We are not poor in knowledge. We are not poor in human resources. We are not poor in capital resources. We are only poor in management and leadership. Àwọn olórí yín mọ̀ òótọ́ o, wọn kàn kì í fẹ́ sòótọ́ ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n mọ òdodo, ṣùgbọ́n wọn ò ní ìwà òdodo. Àwọn náà mọ̀ wípé kò sí ń tọ́lọ́run ò yọ̀ǹda fún Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ṣùgbọ́n nínú ohun gbogbo tó yọ̀ǹda. Wọ́n yọ̀ǹda olórí bóyá àwọn náà sì fààyè gba Ọlọ́run kó fún wọn ní olórí gidi. Òun ló sún Nàìjíríà dé súnkẹrẹ fàkẹrẹ ìkórìtà tán dé yìí. Bàbá náà ni bàbá ń lọ sí Ìjẹ̀bú, wọn náà wọ́n fẹ́ lọ sẹ́yìn. Wọ́n ní ẹni tó sojú kó dàbí ẹni sẹ́yìn, pé nígbà tí bàbá Àwùjalẹ̀ wà láyé tímọ́tímọ́ àwọn ni bẹ́ẹ̀ náà sì ni ìmùlẹ̀ àwọn ni ọ̀rọ̀ àwọn wọ̀ làwọn náà wá ní ó dá o. Àwọn yọjú síbẹ̀ o, òun náà lẹ́rí tí wọ́n yọjú yìí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá kí wọn tí wọ́n wẹ́kọ̀mù wọn. Aeroplane tọ́sẹ̀ tún ṣe aeroplane ní tómi lọ bá mi kíyà mi ẹ̀kọ́ méjì wọn ìjẹ́kọ̀ ní Ìjẹ̀bú. Ṣùgbọ́n ìkọ̀kọ̀ rẹ̀ náà fi ń fọ́n gàrí mu. Ṣé mo gba Ìjẹ̀bú tí mo sọ ó dá o? Àwa sáwàdà káàbọ̀ sínú ìròyìn tó ní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè. Ẹ já wa lọ tààràtààrà sí ọ̀dọ̀ ìyàwó ààrẹ. Akànrí téèyàn kan rí mọ́lẹ̀ tí ń pè Tinubu. Ó fẹ́ sọ ìyàwó ààrẹ ń gbò. Ìyàwó ẹ̀rù bá ìyàwó ààrẹ o pé tá a lè lé ìdí ń pariwo ọkọ àwọn tó fẹ́ kànrí mọ́ àwọn ni aṣáàdùpẹ́ pé èèyàn kan wọ́n sì ògbùfọ́ wọn àti kúrò lọ́dọ̀ ọkọ àtìyàwó ẹja lọ́dọ̀ ọmọ kí gbogbo ẹ̀ kúkú pé ká mọ̀ pé aranda bá òtún fámílì kí la fẹ́ fàyọ ọ̀dọ̀ ọmọ gangan kọ́ là ń lọ bí kò ṣe wípé afẹ́ fi tí pọ́tébù ṣe nípa tí bàbá ẹyẹ tí wọ́n ń pè ní bàbá ẹyẹ àbú ibẹ̀ tó mú lọ wọn ní ọmọ ẹyẹ ó fẹ́ rè dojú ti bàbá ẹyẹ ń bẹ̀ ṣùgbọ́n bàbá ẹyẹ ó pánú ẹ̀ mọ́ wípé gbẹ́nu ẹ̀ dákẹ́ mọ́ wà jàǹbí gbogbo everywhere ló ti mọ́ wá trouble ní ẹ bá ń sá sí. Eré olórin mo bá fi sí pẹ́là ó pàdé pẹ́là náà ibẹ̀ náà ó ń lẹ́rí yẹn o níbi tó ti fẹ́ dá wàhálà lé ó ti lóhun oyè orí rẹ̀ lọ́rùn rẹ̀ ọpẹ́lọpẹ́ bàbá ẹyẹ tó ní kó gbẹ́nu ẹ̀ dákẹ́ o àwọn àníkan báǹ sí ẹ̀ nísìnyí ó sì tẹ̀ náà ṣùgbọ́n síbẹ̀ náà ó ń sọ̀rọ̀ lọ Portable yìí kò rán èèyàn kankan tiẹ̀ o mo sì gbọ́ pé òun àti pẹ́là náà wọ́n jọ fa wàhálà ń gbà kan ṣùgbọ́n wọ́n pàdé níbí yìí wọ́n sì ṣe kí ni wọ́n dọ̀rẹ́ ibẹ̀ ló ti wá ń sọ fún Portable wípé àkóyí Tinubu ìyẹn ni kó wá fẹnu ara rẹ̀ sọ sójú afẹ́fẹ́ kò jù bá náà lọ ọmọ ọgbọ́n ọmọ ọlọ́mọ mọ́ fi tiẹ̀ kó bá mi èmi ó lè tẹ̀lé Tinubu kémi mọ́ tẹ̀lé Tinubu àjọ wa kádàrá wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọmọ yẹn ṣiṣẹ́ bọ́ lọ́wọ́ gbogbo gbàgbó sórí ẹ̀rọ ayélujára ni ìwọ tún ń pe àkóyí Tinubu fún óyá ní rárá wàá fẹnu ara ẹ̀ sọ. Oya now, I dey with you. I love you so. Love you more. 100. Àkóyí Tinubu time your life. Tell them myself. Don't worry. Tinubu time my life better. Ó ọmọ ọgbọ́n lọmọ yìí ó yà sáré fi ọgbọ́n ó fi yí pọ́ ń bẹ̀ wípé aṣọ àlà ló ń wọ̀ kó níyangí kó mọ̀ bá tó ń jẹ́ kó mọ̀ tapo sáàlà òun kó wá fẹnu ara rẹ̀ sọ nígbà tó tún rí tó pẹ̀yìn dàtàn ó ní is him yìí sóun ló ń sọ bẹ́ẹ̀ o torí lọ́rọ̀ òṣèlú ní ìsinmi ṣe lọ Nàìjíríà ẹni tó bá tẹ̀lé ni ó dìwọ̀n gbàgbós tán máa fún ọ náà lẹ́rí yẹn pẹ̀lú òun àti Fúnkẹ́ Akíndé lẹ́jà kó lọ́dọ̀ tí wọ́n ẹja wá lọ sí serious matter ẹja dọ́dọ̀ bọ̀dá Fáyọ̀ṣe ṣùgbọ́n ká tó lọ sọ́dọ̀ Fáyọ̀ṣe oúnjẹ ọbẹ̀ ni pé the same thing ni Fáyọ̀ṣe àti Déjì Adéyanjú ẹ ti mọ̀ dáadáa agbẹjọ́rò very dark man gbà náà kì í sọ nìkan ní ṣàgbẹjọ́rò fún ọ ẹ má ti gbẹ́jọ́ lọ sọ́dọ̀ rẹ̀ ni o wọ́n tú àṣírí ICC rántí ICC International Conference Center tán ná 39 billion lé lórí táwọn èèyàn pariwo lé Wike àtọ̀gá rẹ̀ lé lórí lọ́jọ́ sí àṣírí ti tú báyìí ẹ̀jẹ̀ àdó lẹ́nu wọn. Good morning, happy Sunday guys, and happy birthday to my brother from another mother, Seyi Vodi. It was fun last night at ICC International Conference Center, now Bola Ahmed Tinubu Center. My people, wọ́n ti gbá wa o, wọ́n ti gbá wa. They don't dupe us, and you can hold me for this video. That place, that renovation does not worth even
5 billion. What did you put there? Rug. Nothing you put. There is 39 billion. For crying out loud. EFCC chairman, you are the party yesterday. Your own assessment. That is your own assessment. Do you see 39 billion there at ICC yesterday? Does that renovation worth 39 billion? How? Kilo shele. How? 39 billion for that place? That is to me, that's a fraud. ó náà lẹ́tí gbọ́ yẹn ó là mọ́lẹ̀ ní sòsè àwọn àmọ́ wo trouble tó máa bá fa torí wọ́n ṣe filẹ̀ lánàá ni tó náà sì ṣẹ̀ sí fídíò wípé àwọn ọlọ́pàá invite òun ṣùgbọ́n òun náà wá ń preach pé ọ̀rẹ́ yín lọ́lọ́pàá mú mọ̀ kan ti kìlọ̀ fún. ṣùgbọ́n eléyìí tó tún wá jáde yìí kò yá dọ́dọ̀ àwọn ọlọ́pàá EFCC ló tag wípé ẹ wá ọ̀rọ̀ fraud lélẹ́yìí pé Wike ti gba yín mú ní ó ti ẹ̀ dá àwọn tó lè bá make trouble náà rèé torí wọ́n á fi gagbága ni olówó sì ni Isaac náà bẹ́ẹ̀ sẹ́ ń wo iye o òun náà sì lẹ́nu ẹ̀gbọ́n rẹ̀ náà sì rè kò ní kéèsì mọ́ orí èèyàn fẹ̀yìntì lọ́rọ̀ kan. n tó ń gbìyànjú àti sọ náà ni wípé owó ti pọ̀ ju ẹ̀dẹ̀ jáde ẹ̀ tún sọ fún ọmọ Nàìjíríà káti ẹ̀ sọ wípé lóòótọ́ àgbà pé náírà ò ní láárí mọ́ ó ti devalue kọjá àlà ìbànújẹ́ dé bá náírà ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ dá ìbànújẹ́ kún ọkàn àwọn ọmọ Nàìjíríà bílíọ̀n kan méjì mẹ́ta mẹ́rin tẹ́ẹ̀ka títí tó fi dórí 39 billion n tí 5 billion lè ṣe ní kinní yìí n ta bá sì ti ń gbọ́ lẹ́nu èèyàn kan èèyàn méjì èèyàn mẹ́ta ó ti dòótọ́ nìyẹn wọ́n ní kò so air condition bẹ́ẹ̀ kí lè wá fi 39 billion ṣe kí ló dé ṣé kò sí náà ni kí ló dé tán fáànù fún wọn àbí pákéjì ni bóyá bùkẹ́ bóyá iye owó tí ẹni tó rè ṣe pàtí ń bẹ bóyá iye tó san bóyá kò sanwó AC mọ́ ó mà ṣe o Nàìjíríà kò sí nǹkan kan tó tún ṣe sí o ẹ kàn gbọ́ ni ẹ kàn fetí gbọ́ ni o ó fẹ́ lọ létí yín ni kò kàn yín o kò sáàkìsàn tẹ́ ẹ lè téèkì o ẹ sáàmù wòran wọn. ní báyìí ẹjá sáré padà sí Jẹ̀bú ẹjọ́ story kan mú mi ìṣe ibi tí ààrẹ Tinubu ti lọ Jẹ̀bú lẹ́ẹ̀ká ti fi hàn bàbá tẹ́ ń wo iná pè ní ọlọ́jà of New Market Jẹ̀bú Òde ọlọ́jà of New Market wọ́n náà ṣe papòdà lónìí ni wọ́n ní làwọn kan wá ń wò pé àwọn ọmọ ọbẹ̀ náà ni o pé àbí ikú àkúfà tí àwọn oníṣẹ̀ṣe sọ àbọ̀n ti bẹ̀rẹ̀ rẹ̀ nù wo àwọn èèyàn bá ní kan gbẹ́nu wọn sọ̀hún kí ní jẹ́ bẹ́ẹ̀ pé ọjọ́ tí bàbá kọ ló ti pé kán mọ̀ wé mọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ nípa ti bàbá Àwùjalẹ̀ ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ náà ti gbé picture kan wá nú ẹ̀mí lábárí ibi tán sin Àwùjalẹ̀ sí mọ́ ṣe ṣe. mo ní sí Àwùjalẹ̀ náà ló fún wọn ní pattern yìí architecture wo ló ṣe kínní wọ́n ní wọn fẹ́ kí wọ́n débẹ̀ rárá wọn fẹ́ kán súnmọ́ bẹ́ẹ̀ àkọlé tẹ́niyẹn náà gbé sí nìyẹn mo ní lè mọ̀ ga o àwọn wo ló fẹ́ lọ ọbẹ̀ àwọn alágẹmọ wọn lè rè wú òkú Àwùjalẹ̀ nígbà tẹ́ ti lẹ́ẹ̀fẹ́ pátápátá wọn ní kẹ́ ẹ pàdé nílé ẹjọ́ irú dírámà wo wa lélẹ̀ ẹ̀fẹ́ kí bàbá ìsun àbí òdà bóyá líǹsìn tí ààrẹ Tinubu sì ti yọjú sí wọn bóyá ara wọn ò balẹ̀ nínú ibi tán wà. nítorí tá a bá fi dáńtí àwọn mùsùlùmí àtàwọn oníṣẹ̀ṣe tọ́jọ́ ń bára wọn fà yìí wọn ní jẹ́ kí bàbá yìí kó lójú oorun o. ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ lárábìnrin tó fẹ́ sọ̀rọ̀ ti fà mí lásọ pé ṣé wọn náà ń pè lọ́gbẹ́ni Bobby mo lé mi ni mo láàyà rè kí ló dé wọn ní ká mọ́ bẹ̀rù wọn ní ọba àlú rẹ̀ Olúwo wọn ló sọ̀rọ̀ sáwọn oníṣẹ̀ṣe wọn láwọn wá fẹ́ fún un lésì mo ní èwo wà ń tèmi wọn nítorí ike adití bá a gbọ́ láṣẹ ń sọ létí ọmọ rẹ̀ mo ní mo rògò ohun tó Olúwo kó mi sí ṣùgbọ́n inú mi dùn fún èsì tán fún Olúwo lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ torí ìgbẹnusí tó ń pe àwọn oníṣẹ̀ṣe lórúkọ tán jẹ́ ó fa bàrà kékeré gbà ńlá àǹtí ẹgbẹ́ òun òkè ń ó jíṣẹ́ yín fún. ìbéèrè mi àkọ́kọ́ Rashidi ìgbà tó fẹ́ jẹ ọba ǹjẹ́ wọ́n fún ẹ ní ọkàn ọba pé kò jẹ́ pé gbà pé torí àwọn olórí burúkú tó ń sọ pé wọ́n wọlé tọ̀ ọba Àwùjalẹ̀ lọ má gbàgbé o àwọn olórí burúkú tilẹ̀ Ìwó náà gbé àtùpà lé ẹ lọ́wọ́ ǹjẹ́ ò gbàgbé ṣá má gbàgbé o àwọn olórí burúkú tilẹ̀ Ìwó náà mú ẹ wọnú ìpèbí tó tiẹ̀ rójú láàyè dúró nínú ìpèbí torí igbó tó fẹ́ mu àwọn olórí burúkú yẹn ló gbé adé lé ẹ lórí o ǹjẹ́ o mọ̀ pàdé olórí burúkú ló gbé sórí yẹn ìwọ ló béèrè ọ̀rọ̀ o ìwọ ló dẹ̀ fẹ́ ìdí ẹ̀ ń gbọ́ a dẹ̀ máa fún ẹ jẹ bámbám torí téèyàn bá ti sọ pé máa tiro lòun wọ́n á dẹ̀ fún láti ro ìgbà tó fẹ́ jẹ ọba yẹn Rashidi ọmọ ẹ̀wọ̀ ìpèbí tó ti lò gbó yẹn tó ti ẹ̀ di ọjọ́ ìpèbí tó ti kúrò ǹjẹ́ orí ọba ń bẹ̀ orí ọba mélòó náà ṣò fún ẹ pé eléyìí orí ọba ni apá ọba mélòó náà ṣò fún ẹ pé eléyìí ò apá ọba ni àìpọ́nra ilé ni mi ìṣepọ́n ilé sórí àwa yìí a súnmọ́ ilé ọba dáadáa wọn kò sí nǹkan tó lè máa ṣe nílé ọba tó jẹ́ àjòjì sí àwa ó wà lára nǹkan táwa fi ń jà pé àníjẹ́kẹ́ balẹ̀ Yorùbá jẹ́ sórí tí kábíyèsí bá wàjà Rashidi tí òye ò bá yí ẹ débẹ̀
tí ọpọlọ ẹ ò bá ṣiṣẹ́ débẹ̀ máa já ẹ sí máa gbé ẹ débẹ̀. Sórí tí kábíyèsí ọba bá wàjà yẹn, a gbàgbọ́ pé ìwò bọ́n ṣe ń gbẹ́ ìwò kábíyèsí tó wàjà ó yàtọ̀ sí bọ́n ṣe ń gbẹ́ ìwò èèyàn tó kú. Wọ́n máa ń gbẹ́ ìwò kábíyèsí tó wàjà ní tájìn wọnú ni àwọn ọmọ tó bá jẹ́ ọmọ ọba tó jẹ́ pé ọba alálùbáríkà ọba gidi, àwọn ọmọ ọba alálùbáríkà àwọn ọmọ ọba gidi, wọ́n á mọ nǹkan tá à ń sọ yìí, ọ̀rọ̀ yìí máa yé wọn. Wọ́n á gbẹ́ ìwò kábíyèsí á jìnà nítorí fókìdí wọ́n máa ń ga ọba ni. Wọ́n á ga ọba bí ọba ṣe ń jókòó ní ìgbà tó wà láyé, ipò tó ń jókòó sí, orí iṣẹ́ tó ń jókòó sí, bẹ́ẹ̀ náà ṣe gbogbo nǹkan tí kábíyèsí fẹ́ lò. Wọ́n á wá ga ọba, wọ́n á gà sínú sàárè torí àwa ti gbàgbé wípé àwọn baba ńlá tiwọn ló ń bá lọ. Ṣùgbọ́n ìwọ wá sọ wípé ṣe náà fẹ́ gba apá ọba, wọ́n fẹ́ gba ẹsẹ̀ ọba. Rashidi ó ti ṣí èrè, mi ò jí sọ o, Rashidi ó ti ṣí èrè pátápátá pẹ̀lú statement yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní lọ́kàn pé fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́ ní àṣẹ Ìdùmarè, gbogbo yín ojú yín á máa bàjẹ́ ni. àṣẹ wà àṣẹ gùn kò yí padà. ẹ máa ṣẹ̀sín láíláí. àṣẹ wà àṣẹ gùn kò yí padà. Ìgbà tí wọ́n fẹ́ di ọba, ǹjẹ́ wọ́n forí ọba wọ̀n ẹ́? Tán bá forí ọba wọ̀n ẹ́, bọ́ síta wá sọ boldly wípé wọ́n forí ọba wọ̀n ẹ́. Ṣé wọ́n fi apá ọba wọ̀n ẹ́? Bọ́ síta wá sọ boldly pé wọ́n fi apá ọba wọ̀n. Wo ìgbà tí Queen Elizabeth kú, ìgbà tí Queen Elizabeth kú, gbogbo wa la rí gbogbo ètùtù tí wọ́n ṣe. Gbogbo ìgbà tó fẹ́ fọmọ Queen Elizabeth jọba, gbogbo wa la rí gbogbo nǹkan tó ń ṣe. Ṣé wá rí gbogbo nǹkan táwọn ọmọ ilé ọba Àwùjalẹ̀ ṣe yẹn? Má jẹ́ kí n tàn kí n ṣe inú gbogbo wọn kọ́ lódù sí. Torí fún kíni òkú ọba, wọ́n gbọ́dọ̀ ṣe òkú ọba ní ẹ̀ṣọ́ pẹ̀lú àpọ́nlé àti iyì àti ẹ̀yẹ ni. Òru tẹ́nì kankan ò tiẹ̀ nímọ̀ náà máa ń ṣe òkú ọba. Tọ́n bá fẹ́ sin ọba, tọ́n bá fẹ́ gbé ọba, tọ́n bá fẹ́ gbé sí ìwò, òru kò sẹ́ni tó máa mọ̀ wípé wọ́n ti gbé ọba síwò. Wọ́n kàn máa gbọ́ ni wípé everything ṣáà ti parí pẹ̀lú ètùtù. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣe ètùtù yẹn fún oṣù bíi 3 torí kí ìlú lè rojú, kí ìlú lè ráyè. Ṣé wá rí ìwà táwọn ọmọ ọba Àwùjalẹ̀ wù yẹn ẹ́? Má jẹ́ kí n tàn ẹ́ lọ kọ́ sílẹ̀ 20 ọdún lẹ́ni, 30 oṣù lẹ́ni, ọba ò tí lè kàn wọ́n. Ọ̀ọ́kọ́ má jọba mọ́ nídìílé wọn. Lọ kọ́ sílẹ̀ Rashidi. 20 ọdún lẹ́ni, 30 ọdún lẹ́ni, ọba ò tí lè kàn wọ́n. Ọ̀ọ́kọ́ má jọba mọ́ nídìílé wọn. Tó bá dẹ̀ ṣe ìtàn tá a gbọ́ dáadáa ní ọba Àwùjalẹ̀ tó kù yìí ni, kì í ṣe ọ̀rọ̀ ìní kọ́. Ìwọ̀nba ní gbogbo nǹkan tó ń ṣe yẹn lè dùn wá mọ́. Ìwọ̀nba ní gbogbo bọ́n ṣe hùwà sí, ìwọ̀nba la lè jẹ́ kó dùn wá mọ́ tó bá ṣe àwọn ìtàn tá a gbọ́. Torí tó bá jẹ́ ọmọ Yorùbá gidi, tó ń jẹ́ ọmọ káàárọ̀ òjíire gidi, Àwùjalẹ̀ gọ́gọ́gọ́ tó gbéṣẹ̀ yìí tó bá jẹ́ ọmọ káàárọ̀ òjíire gidi, wọn ò ní sin òkú wọn bọ́n ṣe sí yẹn. Àmọ́ ìtàn táwọn fúnra wọn sọ ní 1992, so kò jẹ́ kó jọ àwa ìlójú. Ṣùgbọ́n ìwọ tó bọ́ síta tó wá bẹ̀rẹ̀ sí ní sun ẹkún kiri pé àwọn olórí burúkú, which means pé olórí burúkú ló gbádélé ẹ lọ́wọ́ Rashidi. Olórí burúkú ló fi ẹ́ sípò ọba. Olórí burúkú ló fi ẹ́ wọ ìpèbí. Ó bìlífù pé ìwọ nìkan ló mọ̀rọ̀ sọ. Ó dá ó ti tó wà náà sísítà mi àti gbà láàyè àìṣépè ń bí torí ẹ̀ mo ṣe dá dúró ń bí èpè ṣùgbọ́n eléyìí tẹ́ sẹ́yìn náà àárọ̀ ti rọ̀ mọ́ o nítorí wípé òun ló kọ́kọ́ gbé yín ṣépè, òun ló gbé àwọn oníṣẹ̀ṣe ṣépè, òun ló pè wọ́n lórúkọ, ló pè wọ́n lájá, ó fi wọ́n wé ní tó wù. Bẹ́ẹ̀ náà bá jáde tẹ́ bá fi wé ní tó wù. Àárín ẹni tí ò bá ti fi rẹ̀ sípò àgbà èmi ò mọ kéèyàn máa rojọ́ kó máa rojọ́ burúkú. Àwọn nǹkan gidi wà tó yẹ kó ṣe ń lù kó máa rojọ́ kó máa fẹnu dájà. Bíbélì sọ ó ní ahọ́n tẹ́ rí yẹn bó ṣe kéré tó, ó lóun ló le jù lágọ̀ọ́ ara èèyàn. Ó ní ahọ́n tẹ́ rí yẹn ìdá olójú méjì ni. Ó ní ẹni tó bá lè sọ ẹnu rẹ̀, Bíbélì mọ̀ pé ó lẹ́ni tó bá lè sọ ẹnu rẹ̀ ó ní ó sọ ayé rẹ̀, ó ló preserve life rẹ̀. Rashidi kan fẹnu kọ síre bóyá ọmọ kékeré ni ó sọ̀rọ̀ sí lọ́jọ́ kan, ọmọ kékeré pín ní sí tí ọjọ́ ọmọ ọdún 2 mẹ́ta lọ tí yẹn ó sì fún ní tí ó mọ̀ sí. Ọlọ́run ò lè rán ọ́nṣẹ́ kó wá mọ́, Ọlọ́run gan ò ní rán ọkọ ọmọ fẹnu jáwáyà kiri ó bá lọ́lọ́run rán ọ́nṣẹ́ àbí wọ́n ló rán ra rẹ̀ wá ń fi orí àgbò méjì lura wọn wàá sọ̀rọ̀ díẹ̀. Àwọn ìmọ̀ sọ̀rọ̀ tó dáa ń gbà mí tó bá ti rí wípé àbùkù ti fẹ́ kàn á yin wálẹ̀ díẹ̀ tó bá tún yá á tún yin òkè. Ó mọ̀ọ́mọ̀ ṣe ni o. Àwọn tó súnmọ́ wọn sọ pé ó mọ̀ọ́mọ̀ ṣe ni pé kán fòun lẹ̀ pé òun wá relevance ni ṣùgbọ́n relevance tó ń wá fún ìwò yẹn gbogbo àbùkù tó bá kan ìwò àrọ́mọdọ́mọ rẹ̀ ìtàn ó wà ńlẹ̀. Ìtẹ́ sọ ìtì tó ẹja kó bẹjá wá lọ sí skul ìjàre ìkan náà àwọn skul kan ṣe l'Anambra kọ́ náà pé. Níbi tí ìkan nínú àwọn ọmọ skul tó jóbìnrin tán ní àfẹ́sọ́nà rẹ̀ tẹ́lẹ̀ tí ò fẹ́ mọ́ ló bá rìlíìsì fídíò rẹ̀ nìyẹn bá ń bínú ló bá rí fẹjọ́ sùn skul àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ láwọn guide àwọn ọlọ́dẹ skul àwọn security bóyá wọ́n ń gbèjà arákùnrin yẹn ni o ló bá di wàhálà náà bá fẹ́ mọ́ na ọmọbìnrin mo ní nínú Nàìjíríà náà wọ́n bá arrest ẹ̀ náà bá náà rusticate ẹ̀ skul ṣé mo ti fẹjọ́ rẹ̀ sùn ṣé ọmọkùnrin yẹn ló ní skul ni
ó mọ̀ dìran tó ṣùgbọ́n ìdí tí mo ṣe fẹ́ lo kíní ẹ rí i pé mi ò zoom ẹ̀ torí wọ́n fara wọn lásọ ya gidi ni ṣùgbọ́n ìdí tí mo ṣe fẹ́ lo gangan ẹ bá pàdé inú àkójọpọ̀ ìròyìn nípa àwádìí tán ṣe ní Nàìjíríà wípé gbogbo àwọn obìnrin tí ń ṣiṣẹ́ lọ́fíìsì tí ń ṣiṣẹ́ káàkiri ìṣe ọlọ́pàá ni o ìṣe kọ́sítọ́ọ̀mù ni o ìṣe immigration ni o ìṣe iṣẹ́ ìjọba ìṣe báǹkì ni o wọ́n ní 94% ní àbájáde ìwádìí tó fi hàn wípé àwọn ọkùnrin máa ń harass wọn máa ń fẹ́ bá wọn sùn ní táwọn ọkọ wọn bá gbọ́ wọ́n láwọn ọkùnrin tí ń harass wọn náà ọkọ ẹlòmíràn náà bẹ́ẹ̀ ni wọ́n ló ṣeé ṣe kọ́kọ́ àwọn náà mọ àrásì ẹlòmíì mo ní àrásì mi àrásì ló wá dì báyìí àwọn ògbé ẹ̀ débi o tí ń gún mi àti ń gún yù làwọn ṣe ń bí yìí o ẹ̀já kò ń bẹ̀ ẹ bá ẹ̀kúnrẹ́rẹ́ pàdé nínú àkójọpọ̀ ròyìn ibẹ̀ yẹn dùn mọ́ mi gan mo fẹ́ kẹ́ bá ń lísìn. ẹjá wa tara ṣàṣàkà dé ọ̀dọ̀ àlọ́ Arise TV o ṣùgbọ́n ìkànnú àwọn tí ń ṣiṣẹ́ lára Arise TV bàbá àbàtì mo ní ṣe bàbá àbàtì ló yọ̀ǹgì báyìí bẹ́ẹ̀ bá mọ̀ múra nígbà míì ó yẹ kó mọ̀ iṣẹ́ wọn náà wọ́n mọ̀ di pàpà di kúkú ni mo bá tún rí ìyàwó wọn introduce ìyàwó wọn sí a nínú jó àwọn náà fọwọ́ ara wọn post ẹ̀ wọn ni eléyìí mọ̀ ga ju ìyàwó yín ló dàbí ìyàwó òsì ọmọlẹ̀ yẹ̀yìn gan jìnnà sósì ọmọlẹ̀ ó gbọ́ ẹ̀yìn tẹ́ ẹ bá ti fine bí òsì ọmọlẹ̀ báyìí ìyàwó yín wọn fine náà ibi tá a ti ń sọ yín lọ́wọ́ lọ́sùn ti gbé sí alẹ́ tí pé bọ̀dà Fani Káyọ̀dé allegedly reportedly ni wọn náà ti fẹ́ ìyàwó kẹta wọn rẹ̀ kì í ṣe pé wọ́n fẹ́ wọn léra wọn ti fà wọn méjì yòókù lẹ́ o ẹ jẹ́ kó ń bẹ́ o Nàìjíríà lélẹ̀ ti ṣẹlẹ̀ níbi tá a ti rí tán ní iná ń jó ògiri òsà ọmọ ológiri kọ́ lélẹ̀ yìí àyà. mo ní tírẹ̀nì ni ó ní àkàwé ọ̀rọ̀ níjàre mo ní irọ́ àsọdùn ọ̀rọ̀ ni wọ́n rí náà ipa ohun torí ibi tí iná mú lára pléènì yìí rọ́bà ni wọ́n sì ń gbìyànjú àti pa wọ́n sì tún fẹ́ para wọn ní ẹ̀ sì ṣe mẹ́dọ̀ ìjọba ọ̀ràn yín lélẹ́yìí ẹ bá pé panápaná wọn ló fà gan ó fà lọ fà. ìjà wa dọ́dọ̀ arábìnrin èèbò rẹ̀ pọ̀ ẹja bá sọ ní Yorùbá yín tẹ́ bá ti gbọ́ léèbò yóò tètè yé yín ẹ rí i pé ojú rẹ̀ ó díbà kan ẹ rí i pé ó dá ẹni tí ò tí wẹ̀ tí ò tí sùn ni ó ní big cousin òun kan ó léun ló ṣe kú àtọ́nkù òun àwọn méjèèjì mú ni kí ló dé Ọlọ́run mọ̀jẹ̀ àríkú àkùfà ọlọ́jọ́ tí Buhari kú ni ọ̀nkù òun kú alákọ̀ọ́kọ́ nù o ọ̀nkù rẹ̀ ó kú lọ́jọ́ tí Buhari kú kì í sọ hospital kan náà o ó ní big cousin òun tó wá tún kú tẹ̀lé yìí ó ní ó ń gbé ọ̀nkù òun lọ sí ibi tán ń gbòkú sí ní mọ́ṣúárì lọ hospital kan ó ló gbé débẹ̀ báyìí lọ́nkù tó kú tán gbé lọ òkú tán gbé lọ ní òun ò lè dárìn òun ò lè dá lọ o pé àfi kó yà tẹ̀lé òun lọ o big cousin náà bá tún tẹ̀lé ọ̀nkù mo níwọ náà tó ń sọ̀rọ̀ mọ́mọ́ ń bọ́n débẹ̀ mọ́rẹ̀ ìbọn wo òkú o kí ni ìṣẹ̀lẹ̀ ńlẹ̀ yín èmi ò gbọ́rú eléyìí rí o ikú àkúfà ò ní kàn wá o ẹ̀yin tí Ìjẹ̀bú náà ẹ jọ̀ọ́ o ẹ ṣe àmúyẹ o wọ́n ti ní wọn ìjẹ orí wọn ìjẹ fún o ẹ jẹ́ kán ṣàmúyẹ ogun tó bá yẹ kán ṣe o ọba mọ̀ kó tó jọba wọ́n máa bí wọn o só jọba yóò lóun ò jẹ́ wọ́n bí Àwùjalẹ̀ o ẹ jẹ́ kán ṣètọ́wọ́ ẹ má jẹ́ kí àwọn oníjìhádìsì tìyìn sí ti ò dáhùn ní báyìí dá sí tó bá yá o ẹ má sọ pé kinní kan ṣe kinní kan o ẹ má dẹ́jà o. ó dẹ̀ já wá lọ sínú àkọlé tẹ̀ ń wé àti àwòrán yìí Tèmítọ́pẹ́ Àgòrò ló kọ rẹ̀ ń jẹ́ wọ́n lóbìnrin ni ọmọ ọdún 14 wọ́n sọ gbogbo kọ́lọ̀ ọ̀run rẹ̀ wọ́n nígbà tán rí last wọ́n ní igbó ẹ̀fọ́n àbí igbó ẹ̀fọ́n junction náà ti rí i ní ọjọ́ 16th of July 2025 yóò ti pé ọjọ́ 4 sí 5 ní ìsìn wọ́n ní ó wọ bọ́ọ̀sì tí ń lọ sí Lagos Island láti rè bámọ́mì rẹ̀ ní Balógun Market wọ́n sì wá wọn tí ì rí o àwárí là ń wá nǹkan oṣù o ẹjọ́ o gbogbo ẹ̀yin abiyamọ bẹ́ẹ̀ ṣe bá ń gbàdúrà fẹ́ni tó pa àwọn ọmọ skul níjẹta tó náà padà kú lánàá ẹ wá bá ń fàdúrà wá ilé náà rí o yóò sì ṣe é ṣe ẹ bá ń sọnù afẹ́fẹ́ ni o. mo jẹ́wọ́ Jésù Kristi wípé òun lọ́ba mi mo wá rìrì níwájú ìtẹ́ agbára ìyè mi ọba tó mórísun mi kí n tó dẹni ìtẹ́wọ́gbà ìjìnlẹ̀ ìfẹ́ àtòfarati ó kú kémi lè yé gẹ́stímánì
ibẹ̀ ni Jésù ti gbàdúrà fún mi. Hey, Gẹ́stímánì, ibẹ̀ ni Jésù ti gbàdúrà fún mi. Hey, ayọ̀ ni o, ayọ̀ ni là ń lọ lónìí. Ikú délé kò bá mi nílé, àìsàn yàgò fún mi lọ́nà, ìrẹ̀wẹ̀sì kẹ́rù rẹ kó máa lọ, àìgbàgbọ́ bìlà tèmi lólúwa, mo bá Jésù lọ òdèlé ayọ̀, mo bá Jésù lọ òde ìtẹ́ ògo, mo bá Jésù lọ mímọ́. Ṣé káwọn wọnú ẹ̀mí lọ tààràtààrà? Ó dá orin ayọ̀ ni, ayọ̀ ní gbogbo wa, ọmọ ìjọ ayọ̀ ní gbogbo wa. Gbogbo ẹni tó bá ti ń yọ̀ tínú rẹ̀ ń dùn, kò ní ìdí kó wọṣọ funfun, kò ní ìdí kó wọṣọ àlà, kò ní ìdí kó dàmúre, kò ní ìdí kó lọ ṣọ́ọ̀ṣì aláṣọ fún, kò ní ìdí kó tẹkọ̀ létí kó gbàsàn yà lọ ní headquarters ní Cherubim and Seraphim. Bí Fẹlá ṣe wọ́n pè wá nù, a ní Cherubim and Seraphim. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orin Gẹ́stímánì, ìkánnú àwọn orin tó làmìlàaka, àwọn orin tó gbajúmọ̀. Ní ìdí káyà kẹsẹ̀ tí ní ìdí ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ gbogbo bẹ́ẹ̀ gba Kétu, gbogbo àdúgbò tẹ́ bá ń gbà evergreen ni. Àwọn áńgẹ́lì ọ̀run wá ní wákàtí àdúrà, ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ láti bá Jésù mi jíròrò, láti sọ nípa agbára ni tá ó fi ṣẹ́gun ikú, ká lè pa Lúsíférì lẹ́nu mọ́ títí ayé. Gẹ́stímánì, níbi tí Jésù ti gbàdúrà tí àgún rẹ̀ tó tọ̀sẹ̀ jẹ́ tó kí lára rẹ̀, ó gbàdúrà ẹ̀jẹ̀ yọ lára rẹ̀, aláàgùn rẹ̀ dàbí ẹ̀jẹ̀. Ó dá o, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, adúpẹ́ lọ́wọ́ ọmọ Mary Jésù Olúwa wa, ọmọ Mary ò ṣe o. Bá mi kan níjẹ̀ṣà ìgbà tí mo lọ sí skul ẹ̀sà òkè náà mọ́ kọrin yẹn fún wa, bàbá ní Kẹjà la mọ́ pé wọ́n pẹ́ lẹ́kọ̀ọ́, wọ́n á ní ó ṣe o Jésù ọmọ Mary ò ṣe o. Ìràwọ̀ òwúrọ̀ fáwọn tá a lọ ṣọ́ọ̀ṣì lónìí, ìràwọ̀ òwúrọ̀ ọmọ Mary ò ṣe o, ọmọ Mary ò ṣe. Ẹ mọ̀ fayọ̀ pọ́ọ̀tì, ẹ mọ̀ fayọ̀ gba nǹkan tọ́lọ́run tí ì fún yàn. Kì í ṣe bọ́lọ́run bá ti fún ọ nìkan lèèyàn mọ̀ yọ̀ o, ìtí ò tí ì fún ọ tó ń retí, ètí ò promise rẹ gan ṣùgbọ́n tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ̀, mọ̀ fayọ̀ gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, ayọ̀ lágbèrè tó ayọ̀ láàbí ń pọ̀ tí ẹ̀ ń bí. Nítorí ẹ̀ mú kí n káàbọ̀, èmi náà ni ibà fayọ̀ pọ́ọ̀tì ẹ̀, ibà fayọ̀ kọ́ọ̀tì and pọ́ọ̀tì and kọ́ọ̀tì ẹ̀, ibà inú mi dùn, ibà ayọ̀ mi kún, ibà ayọ̀ mi pọ̀ sí, ibà amúlùdùn, gbogbo ẹ̀ ó sáà ń dùn náà ní lóyin, kò sì ní bàjẹ́ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Mú kí n káàbọ̀ sórí ètò tòní, ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè. Ó ti gbàràdá mọ́ a lọ́wọ́, kò sì ṣẹ̀yìn ẹnìkan, kò ṣẹ̀yìn Ọlọ́run lálátìlẹ́yìn wa. Ọlọ́run ní ṣọ́ọ̀ṣì tí a ó náà lórí sùn wa, torí ẹ̀ kò lè gbẹ láìláì. Wọ́n láyọ̀ wá o, ayọ̀ wò ní dìbànújẹ́. Mo kí n tẹ̀sọ̀, mo kí n tológun ibà rìn gínígíní náà ni o, ibà ọ̀pàkọ̀pọ̀ àwọn òpèké. N ò fẹ́ kíní wọn, mo ti yọ̀ǹda o, mo ti káwọ́ sókè, mo ti sọ̀rẹ́ndà, mi ò fẹ́ akátá mọ́. Akátá gbàjú òyìnbó wa ń fún ọ lórin wákà tuntun, ìdíwùmí wa ń fún ọ lórin wákà tuntun, Olúwa ló ń béèrè kó wá ẹ̀fàrà. Àtúntì wọnú wákà nù. Ó dá ẹlọ́jà dènà pẹnu oníkọ̀ọ̀kan ìdèjì ẹja wọn wọnú àwọn òròyìn tí àyà ti kó dálẹ̀ lórí tábìlì mi. Ṣùgbọ́n ká tó wọnú àwọn òròyìn tòní, gbogbo ilé tẹ́ rí nínú abala lérèfé ojú fèrèsé ojú wíńdò láti yọjú, ó sì wá di àfìsẹ́yìn tègún fi sọ, torí afẹ́fẹ́ lé ìdánitútù wájú báyìí nínú àkórí ìròyìn ká lè tẹ̀lẹ̀ tútù. Àkọ́kọ́ ń bẹ àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin yìí náà. Alákọ̀ọ́kọ́ ní ìròyìn tòní, àmọ̀ díẹ̀dó. Mo gbọ́ tí ọmọkùnrin kan lálàsé, ó ní ọmọ òun ní HIV, ó ní wọ́n wá ní kàn lọ sí test. Ọkọ àti ìyàwó, ó ní bí hospital 3 sí 4 náà dé táwọn ti ṣe test. Ó ní ṣùgbọ́n àwọn ò ní tàwọn, negative ń tàwọn, ṣùgbọ́n ọmọ òun ó positive. Wọ́n á ní ó ti ẹ̀dá time tá à ń sọ̀rọ̀ ti Trump, ó ti ẹ̀dá
bí èèyàn jorí àwọn yóò kì í ìròyìn tó ní ẹ múra lẹ̀ o gbogbo ẹ̀yin abiyamọ ní tó ṣẹlẹ̀ sí ọmọ wọn a lè pè negligence ṣùgbọ́n negligence èèyàn kan ni kì í ṣe tàwọn òbí ẹ̀ bó wà lọ́mọ ó ṣe ní HIV táwọn òbí méjèèjì tán ní kí ló ṣẹlẹ̀ kí ló bá dé à ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bábá kó ń bẹ́ á dé ọ̀dọ̀ ẹ̀yin obìnrin o kankan ṣẹlẹ̀ láìpẹ́ yìí ó jálura wọn àsáwọn kan ti ẹ̀ ń ṣe research lọ́wọ́ táwa ò mọ̀ lórí bí àwọn ọkùnrin ẹ̀yin ọkùnrin ọkùnrin ni ó gbé ọkùnrin ni ó gbé bóbìnrin bá kọ Jésù sílẹ̀ ẹ̀yin ọkùnrin ti kọ Jésù lẹ̀ ẹ ti kó lẹ́yìn mọ̀ọ́mọ́ torí gbogbo ẹ̀sìn ló bá wí àtẹ̀yìn oníṣẹ̀ṣe náà gbogbo ọkùnrin lákọ́pọ̀ àfi tọrọ ẹ̀sìn ṣe kí ló ṣẹlẹ̀ wọ́n lẹ̀ ń dá àwọn obìnrin láàmú làwọn obìnrin bá ṣe àwọn gúrùpù kan náà bá ṣe iṣẹ́ ìwádìí náà bá bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ àwọn obìnrin pàápàá jùlọ àwọn obìnrin tó níṣẹ́ lọ́wọ́ pé níbi iṣẹ́ tiẹ̀ kí ni ń ṣẹlẹ̀ níbi iṣẹ́ tiẹ̀ kí ni ń ṣẹlẹ̀ gbogbo wọn nínú gbogbo 100% wọ́n ní 94% ló sọ wípé àwọn ọ̀gá àwọn tó jọ́kùnrin ń fokó lọ àwọn ẹmọ́bìnrin ó là mọ́lẹ̀ bẹ́ẹ̀ bó ṣe rí náà wọ́n sì sọnù 94% ní obìnrin wọ́n ṣe wá sọ síta kí ló tà kí gbọ́n kankan lẹ́nu wọn ní wọ́n sọ síta ń tójú Natasha ń rí lọ́wọ́ lójú wọn ó rí pé society Nàìjíríà ò gba obìnrin láàyè àgádágodo wọ́n ti fi sán wọn lẹ́nu bàbá ń abuse rẹ tán àráàsì rẹ mọ́ délé sọ fọ́kọ rẹ o ṣe báyìí ó gbà ní ṣe báyìí mo ní tó jẹ́ wípé nǹkan ẹ̀ṣẹ̀ ńlá ní nílò ìwò nǹkan ẹ̀ṣẹ̀ ńlá ní tó bá fi lè káàyàn kan wípé wọ́n àrá sí obìnrin sexually kò lè rí nǹkan gbà lọ́wọ́ àbí torí pé ẹjọ́ jẹ́ kọ̀lígì níbi iṣẹ́ láyá bá ní ọ̀gá mi sẹ́ẹ̀rí ti co-play ni mo níta ní co-play ṣé kí níta wọ́n jẹ ice cream mo ní rárá olólórin tí ń kọrin co-play mo ní òótọ́ ni mo rántí tí ọ̀gá ilé iṣẹ́ kan tó lọ sí music festival ibi títí ń jó àsòǹfẹ́ kan náà àwọn ọmọọṣẹ́ ọjọ́ lọ ni wọ́n bá fọ́ kọ́ra wọn lára wọ́n bá fọ́ kọ́ra wọn ní kámẹ́rà bá gbé sójú screen ńlá abasari jáwọ́ oníjàrán ìrìn láti bí ìjẹta wọn ló ti ẹ̀dá ìwádìí tẹ́ ẹ ṣe iná ó bá mu à ń bọ̀ ń bẹ́ẹ̀ á fún yín lẹ́kùnrẹ́rẹ́ kí ló fà á kí ló dé sóbìnrin gan tí ń ṣàgbèrè tàbọ́kùnrin tí ń ṣàgbèrè ṣé ó lè dá sí ni láì sí ọwọ́ obìnrin àtọkùnrin bẹ́ẹ̀ bó ló sì níyan lè tọ́mọ̀ dọ̀kà láàmú ẹ̀yẹn gbọ́ta arábìnrin tó sọ̀rọ̀ nínú lérèfé yẹn náà tó sọ wípé ọkọ ọ̀hún mọ́ ti ibiṣẹ́ ní lọ yóò dágbére ibiṣẹ́ Ìbàdàn náà ń gbé yóò sì lé Èkó yóò sì rè lóbò yóò sì tún padà wálé ẹni mọ́mọ́ làmọ́lẹ̀ bá mọ́ làmọ́lẹ̀ o kò sọmọdé ń bí o gbọ́n tó wà ń bí o bá 18 ní o ẹgbà ń bẹ́ o ó lè ya kíní wọ́n lọ ṣe kíní àwòsàn yẹn bí o ẹ sì mọ̀ pé our cultured ṣùgbọ́n àlàmọ́lẹ̀ ẹgbà ńlá yìí tó ní ó lè yá dáadáa tá a bá wá kó ń bẹ̀ tán a fi eléyìí kún ọ̀rọ̀ Natasha update lórí ti Natasha a fún yín bí tọ́rọ̀ dáadé dúró bàbá wa òkè ńlá Adédọ̀tun wọ́n rí vision lọ́jọ́ sí wípé tí Natasha gan ò bá ṣọ́ra tó náà bá ní òun fẹ́ mọ́ ṣe appeal pé wọ́n máa waste time ẹ̀ wọ́n ti ń waste time ẹ̀ o ṣé ẹ ti gbọ́ pé àwọn senate fẹ́ lọ 8 weeks vacation àmọ́ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá kú ń bẹ̀ tán àwọn àdé kẹfí ní Nasarawa níbi tá a ti gbọ́ tán sọ wípé òpómúléró bíríìjì kan ìkànnà àwọn òpómúléró bíríìjì ló bá wó lulẹ̀ ó pààyàn méjì láyá ní ṣé òpómúléró mọ́jà àlè kan mo ní òun náà ni òpómúléró mọ́jà àlè kan ni bóyá orí kìlà sọ fún ọ̀pá àwákì níbo ló tiẹ̀lẹ̀ wọ́n ní Nasarawa àwọn olórí wọn bẹ̀ àwọn aláṣẹ ẹ̀bẹ̀ nǹkan wọ́n sí nǹkan kan ní mọ́tò sì ń gba orí bíríìjì yẹn lọ ní sì ń gba àbọ́mọ ní so gbogbo ọ̀nà tẹ́ fi ń kún ọmọ Nàìjíríà ní ìsìn ẹ tún ti upgrade bíríìjì tún ń wó à ń bọ́ ń bẹ̀ lónìí kìí ṣe owó ẹ̀ lówó tán ohun òdẹ̀rú bàyín o ṣùgbọ́n tó bá mú kí ìkánú àwọn òpómúléró slide tán fi gbéró kó sì jábọ́ nǹkan ń bẹ ẹjá kó mẹ́ ẹjá wa lọ tààràtààrà sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tá a ti gbọ́ tán ní Ṣèyí Mákindé ra APC múnísòrà pa ni
àyà ní ẹ̀ tí ẹ̀ farabalẹ̀ ọ̀gá mi ó ra APC sẹ́gbẹ́ APC náà ń sọ ni mo lẹ́gbẹ́ kílẹ̀ wá ń sọ olóhùn ó sọ fún àánú àkójọpọ̀ ròyìn kí wá nìtumọ̀ APC tí Ṣèyí Mákindé rà olóòrà fún sórà fúnra rẹ̀ ni àwọn ọmọ APC náà ti bẹ̀rẹ̀ sí ní pariwo léṣe yìí pé kí ni gbogbo ìsọkúsọ àti agbẹnusọ rẹ̀ ń sọ ìgàn tó ń fi àwọn pawọ̀ ẹ̀dẹ̀ bó lẹ́sẹ̀ ra àwọn àbọ̀ ń bẹ̀ lónìí ni kò ní dọ́là bá kó ń bẹ́ àmú kankan wá sí ìrántí yín níbi tí Buhari ti ganu sí máìgì lọ́dọ̀ Trump ńgbà ayé rẹ̀ lọ́jọ́ sí ó ti pọ́dún méje báyìí ṣùgbọ́n Buhari sá ti wọ káàlẹ̀ lọ ó sòótọ́ ó parọ́ ni ó tọrọ ìdáríjì kó tó kú ni àwa náà ẹjẹ́ àkọ́kọ́ gbọ́nà àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ torí nígbà tó lọ sí White House torí ìdí tá a ṣe gbéròyìn ni ẹ mọ̀ ní ìròyìn ọdún méje sọ́hùn ó ṣe kókó torí àwọn èèyàn ti ń rò wípé kí ló dé táàrẹ olódóodẹ gan tán invite wọn sí White House àbáwọn náà lọ àbọn fìwé pè wọn àbẹ̀rù ń bá wọn àbí lórí ọ̀rọ̀ ẹ̀sùn Amẹ́ríkà Chicago nǹkan oògùn olóró ṣé tán dárúkọ wọn sí sẹ́yìn ló fà á àbí kí ló dé kí ni body language tí wọ́n náà ń sọ kí ló dé tí Trump tí ó ń fojú ẹ̀gbẹ́ kan wò wọ́n tí ó pè wọ́n síbi nígbà tí Buhari wà ń bẹ̀ ṣé bó pe Buhari wá Buhari náà sì rè ìjábọ̀ fún ibẹ̀ ní Buhari ti wá sọ ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ sí la fẹ́ wá sẹ̀rántí wa tó sọ wípé àwọn Fúlàní herdsmen ó sọ wájú Trump báyìí àmúfọ́nrán rẹ̀ bọ̀ pé àwọn Fúlàní herdsmen pé wọn kì í gbé AK-47 mo ní ó déwájú Trump ní ọdún méje sẹ́yìn ni Buhari sọ yẹn ó ti wọ káàlẹ̀ báyìí o yóò ti pàdé ẹlẹ́dàá rẹ̀ báyìí tí wọ́n ti sí ìwé ìpẹ̀jọ́ kan o pé ẹnu nìkan kọ́ náà fi ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o kí lẹ̀ ṣe sí o lè kàn pa àyàn kó wá bọ́ta kó ní ẹjọ́ mo tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ pé mo pa irọ́ o gbọ́n tí bíbélì sọ ni àwọn èèyàn mọ́ mistake kìíní yẹn bíbélì ti wá sọ wípé kò sí pé ẹlẹ́ṣẹ̀ yóò jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ àwọn kan wá ní ṣe bí Ọlọ́run dáríjì yàn Ọlọ́run dáríjì yàn ìtumọ̀ dáríjì náà ni wípé a ti gbójú kò lára ẹ̀ṣẹ̀ rẹ̀ o ṣùgbọ́n ìyà rẹ̀ ó jẹ́ ṣé Buhari ò wà ní jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ nítorí pé ó ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ irọ́ o wọn kàn ní fojú yẹn wò ni pé kì í ní ṣùgbọ́n pé ẹ̀ṣẹ̀ tó sì wà á dá ẹ̀ṣẹ̀ yẹn sì wà ńlẹ̀ torí bẹ́ẹ̀ yẹn bá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ ó dàbí ọmọ tó jí nǹkan nulẹ̀ tó jí ọbẹ̀ jẹ wọ́n wá ká ó wá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ ìyá ìwà fìyà jẹ pé n ò ní fún ọ lóúnjẹ ọ̀sán ṣùgbọ́n mo dáríjì ọ́ ó ti kó ònú mi ṣùgbọ́n n ò ní fún ọ lóúnjẹ ọ̀sán bó ṣe rí nù kọ́mọ náà wá mọ́ ronúpìwàdà tàbí ẹ̀ṣẹ̀ tọmọ yẹn dá kó sì mọ lékè ń kà sí i kó ti wá kọ́ àwọn àbúrò rẹ̀ bó ṣe ń jí ẹran ó fò kúrò lórí tóun bọ́rọ̀ Buhari ṣe rí nù wò òun AK-47 tó láwọn Fúlàní ò gbé lọ́jọ́ sí 7 years ago ṣé wọn gbé jù bẹ́ẹ̀ lọ wọn ti máa gbé AK-49 nísìn ẹ wá ń sọ kan ó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ á tẹ̀sílẹ̀ agbára bó ṣe sọ fún Trump nígbà tí Trump kọ́kọ́ sáàrẹ Trump ló tún padà débẹ̀ ní ìsìn yóò à ń retí kí Trump náà pe ààrẹ Tinubu làyà bá ní ẹ̀ ń retí kí ni ààrẹ Tinubu ṣé Trump náà ò lè wá bá ààrẹ Tinubu mo kàn rẹ́rìn pé ẹlẹ́gbẹ́mẹgbẹ́ Trump ó wà bá ààrẹ Tinubu torí kí ni wọ́n máa ń sọ́mọ́ àwọn president ọmọ iye president tó ti lọ ẹ kàn rò pé bóyá wọ́n ní relationship wọ́n invite wọn sọ́mọ́ ni sọ́mọ́ ni ẹni tí ò bá ti gbà fún Amẹ́ríkà kó tètè gbà fún Amẹ́ríkà báyìí gbà fún rí ni gbà fún gbàdà ló kó owó yẹn ò bá lọ gbà ló kàn wá sọ́kàn mi tí mo fi pa owó yẹn ẹ mọ́ tara yín Amẹ́ríkà ọ̀gá nìkan láwùjọ òkúta o bẹ́ẹ̀ ni ẹgbà bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀ gbà fọ́gà yín àmọ́ ń bẹ́ẹ̀ á mú ìròyìn wa. bàbá kó mẹ́tàn á sáré dé ọ̀dọ̀ Dangote wọ́n ní Dangote ṣe bẹ́ẹ̀ bá mọ iye àwọn trucks tí Dangote kó wọlé àìpẹ́ ìlàmúròyìn kan wá fún yín tí àwọn mákẹ́tà tó ń fọwọ́ lálẹ́ garagara fún Dangote pé olówó ayé ni olóòótọ́ orúkọ rẹ̀ ló wà nínú Forbes list òun ló wà nínú àwọn tó lówó jù láfíríkà ṣùgbọ́n àwa ní igi lẹ́yìn ọgbà rẹ̀ bó bá rí wa bísínẹ́sì rẹ̀ ò lè successful ọ̀ tàràkà ni nídìí sìmẹ́ǹtì ni o nídìí epo ni o cooking gas tá a múrò yẹn wà fún yín tí Dangote ní òun ti ṣe tán how many 22,000 àbí 220,000 ó sàpé nǹkan kan tó sọ pé àwọn ṣe tán báyìí láti mọ kó gáàsì jáde àwọn tí sì ń kó gáàsì tí ń distribute ẹ̀ tẹ́lẹ̀ ń jọ bẹ́ẹ̀ ni pé NNPC náà ti ń gbé NNPC nìkan òun ti wá refinery ẹ̀ ti fẹ́ mọ̀ produce gas by that yóò já owó cooking gas wálẹ̀ ní bá yarí fún àwọn làwọn kú ní mọ́tò àwọn ní distributor báwọn bàbá gbé gáàsì lọ́dọ̀ rẹ̀ bóò ló ní ó ṣe dé ọ̀dọ̀ àwọn aráàlú àti gáàsì o àti epo o àti táǹkà o Dangote náà bá bínú tán
ẹ mọ̀ ní tó kọ́ wọlé nísìn 4,000 CNG trucks kò tiẹ̀ tún wá lo epo òun ló ní kò tiẹ̀ dúró de kéèyàn kan ní mo ra truck sọ́dọ̀ Dangote sórí bọ́ọ̀bà ṣe business in Nigeria business tó bá mọ̀ pé at least nínú 100% 90% tiẹ̀ control rẹ̀ ọwọ́ rẹ̀ ló wà ó ní kó ṣe o mọ̀ ṣe business tó jẹ́ pé 40% àbí ìdajì 50% ìwọ ló ní control 50% yòókù ará àta ló pè sí èmi ò ní o mọ̀ ṣe partnership o ṣùgbọ́n distributorship ní o nǹkan ní o wọ́n fọ́ jẹ o torí wọ́n bó ló fẹ́ mú price ọjà rẹ̀ wálẹ̀ wọ́n máa sọ fún ọ pé òtò bẹ́ẹ̀ wọ́n máa júwe iye tó ta ọjà rẹ̀ fún ọ ara tó jẹ́ kí sìmẹ́ntì wọ́n òun torí Dangote kọ́ gbogbo trucks tẹ̀rí yẹn Dangote nìkan kọ́ ló ní wọn o àìmọye àwọn distributor tó jẹ́ pé àwọn náà fowó ara wọn ra trucks wọ́n kàn kọ́ Dangote sí lára ni wọ́n brand ẹ̀ wọ́n sì mọ́ ṣe nìyẹn o wọ́n ń ṣe bẹ́ẹ̀ náà ní Buris wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní Guinness àwọn ọ̀rẹ́ mi ti ẹ̀ ní trucks rẹpẹtẹ ní Guinness tó àpá kọ Guinness kìíní sí lára báyìí tó sì rò pé tí agídìgbì Guinness wáyé agídìgbì kan kí lórúkọ ibi tí Guinness wà láti mọ́ lọ sí ó sáwà níbi Èkó Ìkẹjà láti mọ́ lọ sọ́gbà ẹ̀yà lápá òsì báyìí wọ́n ní tí wọ́n ra trọ́ọ̀kì ń bẹ̀rẹ̀ rẹpẹtẹ ìbí náà lé ńgbà náà tọ́lọ́ torí ò bá ti dámọ́ èèyàn sáà ẹwà rọ́lọ́n báyìí wọ́n ní Dangote ti kó tiẹ̀ wọlé 4,000 wọ́n sì ní ó sì ń kó bọ̀ sí wọ́n ló ti ẹ̀dá iye tí ó bá ta ọjà rẹ̀ ní ó mọ̀ ta ní ìsìnkú ní sí pé wọ́n distribute wọ́n halẹ̀ mọ́sẹ̀ tí ẹ̀rí àwọn oníṣìmẹ́ntì tí wọ́n lè gan-an gbà kan ní Dangote àti Bua ọ̀gá Bua Rabiu tó tọ́rẹ̀ bá ààrẹ Tinubu nígbà táàrẹ Tinubu kọ́kọ́ wọlé táàrẹ Tinubu pẹ̀tù sí wọn wípé ẹjọ́ ẹ mú price wálẹ̀ wọ́n sì ní àwọn òmù wálẹ̀ ìgbà tán padà dé company wọn ní wọn distributor wọn marketer sọ fún wọn wípé eré náà fọmọ ayò ṣe eré lẹ́lọ́ ṣe lọ́dọ̀ ààrẹ Tinubu àwọn làwọn ó dìtàmí wọ́n sì sọ iye báyìí la fẹ́ mú wálẹ̀ àwọn èèyàn pàràpàrà èèyàn kan tó ń bèmí náà ṣe project ńgbà náà wọ́n máa ta sìmẹ́ntì òun náà ní ń bá mi mójútó ohun tí mò ń ṣe ńgbà náà lónìí ẹjá ní sùúrù ẹ̀ wọ́n ti rà kìíní wọ́n náà fẹ́ já price wálẹ̀ ọ̀sẹ̀ kìíní ọ̀sẹ̀ kejì ó ní bàbá ó tún ti wọ́n sí ni o mo ní kò tán à ń bọ̀ ń bẹ̀ á ṣe púpọ̀ nú àlàyé bàbá kò ń bẹ̀ tẹ̀ jáde studio arábìnrin kan Zauzare kọ́ ló kọ́ rẹ̀ òun sáà ní agbẹnusọ ó ń bá Obi ṣiṣẹ́ Peter Obi ó sọ ọ̀rọ̀ kan ó ní director strategy communication fún obedience náà bá ń rawọ́ sí Àtíkù pé Àtíkù jẹ̀bùrẹ́ wá step down fún Obi Peter Obi mọ́ waste chance ó ti waste chance ju ìmọ̀ àwọn pé you dey play Àtíkù ní ó step down Àtíkù ó step down kọ́dà kẹ́ni kó wá ṣe second in command Obi kò ní dá yín lóhùn ó fẹ́ ṣe president ni ṣùgbọ́n nígbà tí èmi náà gbọ́rọ̀ arábìnrin béèyàn bá dúró déédéé yóò dá tọwọ́ rẹ̀ lẹ́ o torí ẹnu rẹ̀ dùn ó sì ṣe lálàyé ìdí tí Àtíkù tó fi yẹ kó fún Obi láàyè mo ní ìran táwọn 2023 so nǹkan ló tún fẹ́ rìpítì ara rẹ̀ season 2 rẹ̀ Obi Àtíkù àtolódò rẹ̀ wọ́n á tún pín mọ́ra wọn lọ́wọ́ ní tó yẹ kó lọ sọ́dọ̀ Obi àtàtíkù ká náà fìmọ̀ ṣọ̀kan tàbí tó yẹ kó lọ sọ́dọ̀ Obi ká ní Àtíkù gbà fóbi Àtíkù ó mú tiẹ̀ Obi ó mú tiẹ̀ olódò dẹ́ incumbency tó sì jẹ́ wípé àwọn wà desperate ti pátíkù náà fẹ́ fi ṣe second term náà ó bá lo power of incumbency náà bá tún fi kó gbogbo ẹ̀ náà Àtíkù àti Obi náà bá tún mọ́ plan coalition ó tiẹ̀ ti lóhun ò sí mọ́ bóun ó ti dàgbà ńgbà náà ó dá à ń bọ̀ ń bẹ́ẹ̀ arábìnrin yẹn á gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ bàbá kò ń bẹ́ á wà sáré dé ọ̀dọ̀ àwọn èèyàn kan tán sunkún tán làágùn tán gbọ́n mi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ l'Àbújá mo ní kí ló dé wọ́n ní àwọn native àwọn aborigine Àbújá rèé wọ́n ní Wike ti tú wọn síwòwò mo ní tó gbàrú lára wọn ni wọ́n ní tó gbà ju ìró lọ wọ́n ló sì wo ilé lé wọn lórí láìsí notice lára tí sẹ́nitọ́ Ìrètí Kíngibé kúkú ń pariwo rẹ̀ ṣùgbọ́n nítorí pé àwọn náà wọ́n ti jàjẹ́ bánu àjẹ́ ìbọ̀kọ̀ wọn náà ti ṣàṣemọ́ṣe lórí ọ̀rọ̀ ti Natasha wọn behave well rárá ló jẹ́ káwọn èèyàn kan mọ̀ dá ọ̀rọ̀ wọn nù ṣùgbọ́n ọ̀rọ̀ àǹtí Ìrètí ti ń ṣe báyìí o àmú táǹtí Ìrètí wá ṣùgbọ́n kókó ibẹ̀ gangan ni tàwọn tí wọ́n wó ilé lé lórí tán sunkún yìí tán sì ní àwọn ò ní gbà
ǹjẹ́ Wike ó lẹ́nu toró ti ń lérí mọ́ àti ìrètí pé òun ò ní jẹ́ ó padà sí constituency yẹn kó wọlé padà gẹ́gẹ́ bí senator ní federal constituency Abuja, ṣùgbọ́n àwọn èèyàn tí ó dìbò ní ìsìn náà ń ké là kí ni Wike fẹ́ ṣe pẹ̀lú gbogbo bragado gbogbo gìràgìrà rẹ̀. Àwọn tán wọlé mọ́ lórí ilé yìí sì rèé ibi tán ti wọlé yìí, ṣé àjẹ́ndà wà fún kílẹ̀ tún fẹ́ lọ finú gbó ṣe tẹ̀ wọlé kiri abẹ́ fi ń rán ró ni. Ó ṣe mí láàánú nígbà tí mo rí àwọn èèyàn tán ké o, kò síbi tán máa kó lọ. Wá wò pé practically bá bá ń wo kinní nínú news ó lè mọ́ make minutes wa o, ká fi ọ̀rọ̀ ká fi dánra wa wò ká fi rora wa wò. Ilé téèyàn kọ́ tó ní ju ẹyọ kan yẹn náà kó ní méjì gan. Ẹ wo arábìnrin tán wọlé rẹ̀ lánàá àti ilé tó kọ́ fún tẹ́nàntì àti tiẹ̀ wọ́n wo, ṣùgbọ́n mímí kan ò mí. Àwọn èèyàn clap fún ni wípé akíkanjú ni ẹ wá wo àwọn tí ìsakíkanjú ẹ wá wò bọ́n ṣe ń ké bọ́n ṣe ń yíra mọ́lẹ̀. Ẹ wá wo àwọn àgbàlagbà ìmíì ní ìsìn bàràbàrà rẹ̀ ni ó bá tí ó fi kó láyé. Àwọn ọ̀dájú làwọn olórí yín o, ṣé torí development náà rè ọjọ́ òmù tí mi ò rí rí kankan wò lé anyhow bíi níbo jẹ́ pé wọ́n ní ìgbà kan kọ́lé anyhow, wọ́n ní ìgbà kẹ́kọ́ anyhow débi pé wọ́n wà mọ́ wọlé anyhow. Ṣé development rè, ṣé bí economy ṣe ń grow rè, ṣé bí àwọn ará diaspora bí wọ́n ṣe kówó lọ lérè tẹ́gàn jí lọ́sàn kan òru kan tẹ́lẹ̀ wọlé tí nǹkan kan ò sì ní ṣẹlẹ̀. Ìkà ni wọ́n o. À ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là. Ní rí báyìí lọ nínú ìròyìn tòní ní pápápá ẹja katapọ̀ sínú abala tí ó mọ̀ tẹ̀lé abala sánáwọlé ẹja àyà Victor wa ẹ̀sìn cheese ẹ̀sìn musin ọlọ́ọ̀sẹ̀ ẹ̀sìn pọ̀ àyà ọgbẹ̀ group láyà pọ̀ nísìnyí o. Kì í ṣe páyà ti obìnrin lọ́tọ̀ àtún àyà tọkùnrin lọ́tọ̀ ó yá ṣùgbọ́n ẹ mọ́ fara kan àwọn ìyàwó mi o, mi ò ní wọ́n bí èmi nù. Mo sá ti sọ pé mi ò fẹ́ akátá mọ́. Ẹ̀sìn pọ̀ ẹ wojú kámẹ́rà mò ń bínú àfi pàkà mo bínú mo ń sí ẹni o. Ó dá alákọ̀ọ́kọ́ náà abala sánáwọlé tó ní ẹjá dé Saudi America o. Ní Saudi America rí mo sọ ní Saudi Arabia. Ẹjá dé Saudi Arabia o. Ìkànnú àwọn ọmọ ọba tán ní prince ni wọ́n ló ti ń sùn nínú, kò tí ì sùn ní olúwa ṣùgbọ́n ó ti sún mọ́ bèbè ikú. Ó wà in coma for over 19 years. Wọ́n sà ní láàrin 19 years àti 20 years nígbà tó ti ní accident kan tó ní London. Wọ́n ní Saudi Arabia Prince Al-Walid wọ́n ló ti wá pàpàkù báyìí o lẹ́yìn ìgbà tó ti wà in coma fún 20 years. Wọ́n ní ọmọ ọdún márùndínlógún nígbà náà 15 years. Mo ló ga o kí ni wọ́n kó máa ó sì ń grow. Iṣẹ́ Ọlọ́run kò sẹ́ni tó yé, iṣẹ́ Ọlọ́run ju tàfà lọ. Àfà ní kọ́kọ́ ojú ti wòlíì ojú ti babaláwo. Ọlọ́run àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń bẹ. Kéèyàn sì wọ́n kó máa ó sì ń dàgbà ó sì ń grow kò sì jí ó sì sùn bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn náà dá dúró ó ti fẹ́ lọ torí condition rẹ̀ wà brutal. Oxygen àti gbogbo ẹ̀ náà kò sí lára pé kàn sáà mọ́ wojú ẹ̀ kò bá yín sọ̀rọ̀ bí 20 years ago. Ìṣèfẹ́ náà lápèlé àwọn èèyàn nífẹ̀ẹ́ o, ṣùgbọ́n wọ́n ní báyìí wọ́n ti fi ilẹ̀ wọ́n ti já fi rẹ̀ pé kó máa lọ. Àwọn ti dúró títí wọ́n ní àìkútẹ́sì kan náà proof fún wọn wípé kán ní sùúrù pé irú wọn máa jí padà. Gbígbà míì ó kàn lè dédé jí. Mo ní bí ó bá jí náà gan-an ṣé yóò rántí nǹkan kan mọ́ tí ó rántí àwọn òbí rẹ̀ mọ́. 15 years bẹ́ẹ̀ ẹni tán fi sẹ́wọ̀n gan tó ti lọ 15 years lẹ́wọ̀n bí ó bá padà dé bó bímọ ẹlẹ́ kó tó wọnú ẹ̀wọ̀n yóò bù sí yóò sunkún ọ̀sẹ̀ kan kó tó rílì wá mọ́ lóye àwọn ọmọ rẹ̀ parapá sáwọn ọmọ ọ̀hún rẹ̀ kò ní rántí àdúgbò mọ́. Gbogbo nǹkan ti ṣéǹjì nígbà jẹ́ pé ẹkọ́nọ́mì gan ò dúró yóò wà rántí. Wọ́n sá ti fi ilẹ̀ wọn ní ọmọ ọlọ́mọ ló dá o. Kan jẹ́ orin ìrìn rẹ̀ kan fi ilẹ̀ kan jẹ́ kó inú ìnira lónú Ọlọ́run ló mọ irú ìnira tó ń jẹ́ nú ẹ̀mí ń bẹ̀.
abẹ́rí kàyéfì ló jẹ́ fẹ́mi o kéèyàn sun oorun ẹni tó sùn gan nígbà míì tí ó jẹ́ pé nǹkan kan ò ṣe tó kàn sùn oorun àsùnjù ìgbà míì bó o bá kọrí sí ẹ tí kò tí ì ṣẹlẹ̀ sí rí ó kọrí sójú wíńdò nígbà míì bó o bá máa jí báyìí o ní mọ ibi tí pílò wà bóyá ibi ni orí bẹ́ẹ̀dì dorí kọ àbíbò mi kéèyàn wá sun 20 years. ó rẹ̀ já kó ń bẹ já wá sẹ́rẹ́ dé orí ọ̀rọ̀ visa tí USA kọ̀ tí wọ́n fún okùn tán fókun ẹ̀dẹ̀ndẹ̀n báyìí bẹ́ẹ̀ náà ni àwọn UAE náà ní rárá àwọn ò ní gbà fún Nàìjíríà wọ́n ní àwọn ọmọ Nàìjíríà wọ́n náà ti ń tú èrò wọn pàbá ìmọ̀ níbi ìbò wọ́n ní Europe lọ́pọ̀lọpọ̀ wọn Schengen visa lọ́pọ̀lọpọ̀ wọn wá ní ìsìnkú ní Nàìjíríà wọ́n láìkí Schengen visa wọ́n bá gbé orílẹ̀-èdè kalẹ̀ tán bá ní káwọn Nàìjíríà wá mọ́ mú lọ́fẹ̀ẹ́ UK gan ò sínú choice wọn mọ́ ní ìsìn USA Canada that's their choice sẹ́ẹ̀sì rí kò sí ibi téèyàn ò ti lè sórí rí kò sí ibi tọ́lọ̀ ń bá gbà fún ọ ni ibi tọ́lọ̀ ń bá rán ọ sí ni mọ́fà gidi ṣe USA ní o Canada ní o kò sí mo mọ̀ tí ń lé wọn ní Europe o alákọ̀ọ́kọ́ ń bẹ̀ èdè ní lé wọn ní Europe pé sáwọn wà lọ́ọ̀lù táwọn ó sẹ̀ wà rè mọ́ ọkọ̀ ojú tiwa náà rí ká tó gbọ́ tátàtà náà sì rí agídí ni wo àgbàlagbà ìfẹ́ẹ̀lì ni ọpọlọ yìí owó nìkan ló mọ̀ kò tiẹ̀ gbé kinní kan mọ́ ṣùgbọ́n àtagídí àti gbogbo ẹ̀ náà asáǹgbọ́n tó ń sọ àtìlẹ́dẹ́ lóhùn kò yí sí o pé àbáwá fẹ́ wá Europe èdè ṣùgbọ́n àní discourage yín o ṣùgbọ́n mi ò ní discourage yín kankan torí wọn mọ ntọ́lọ́ ń kọ fún kádàrà àwọn àmọ́ discourage wọ́n wá ní Europe láwọn ọmọ Nàìjíríà wọ́n ní wọ́n tún ti ń lọ apply sí ní ìsinyìí o bẹ́ẹ̀ náà ni àwọn ti Europe àwọn ìlú bíi France ìlú bíi Italy ti ẹ̀gbẹ́ nǹkan kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta ìbò bá fẹ́ mú ẹ̀gbọ́n rẹ wá kí ní ẹ̀ làwọn èèyàn fi mú àwọn èèyàn wá gan-an púpọ̀ yàtọ̀ sí ọ̀rọ̀ immigrant ọ̀tọ̀ non-immigrant lélẹ́yìí o ṣùgbọ́n tó bá fẹ́ invite ẹ̀gbọ́n rẹ ní o àbúrò rẹ ní o àbárá alé rẹ wọ́n ṣe gbé yẹn kalẹ̀ wọ́n ní gbogbo àwọn opportunity yẹn làwọn èèyàn ń wá ní ìsìn ẹni tó bá ti súnmọ́ tó lè establish relationship wípé èèyàn rẹ rèé ará alé rẹ ní ṣùgbọ́n ó láwọn condition náà o wọ́n ní ó làwọn Nàìjíríà wá ya sí ní ìsìn yìí o wọ́n ní Schengen visa authority ti wá fi sísà pé iye application táwọn ń gbà láti bí oṣù kan sẹ́yìn nísìn wọ́n ló yapa wọ́n ní kì í ṣe kéré mi mo ní kílẹ̀ ọmọ Nàìjíríà ò ní sinmi wọ́n fẹ́ pòónú Nàìjíríà yẹn ni òun mọ́ọ̀rù ṣùgbọ́n ìmọ̀ràn tẹ́mi fẹ́ gba gbogbo ẹni tó bá sì fẹ́ kó ń bẹ́ náà ni wípé bí ọjọ́ orí bá sì wà fún ọ dáadáa tó ti kọjá 40 mo gbọ́ níyànjú wọ́n tó ti kọjá 40 náà kádà rẹ gbígbàgbọ́ rẹ bá ṣe rọmọ ní o gbọ́n ní àwọn nǹkan kan lọ́kàn wípé ó sì ná àwọn tí ó wà ṣiṣẹ́ ní Europe tí ó sẹ̀ mọ́ lé retirement o lè lè bá o bá ti 40 kò sí irú iṣẹ́ tó wá sí ní Europe ó lè bọ́n lé retirement abófẹ́ ṣiṣẹ́ di kó even with your 40 ó bá ṣiṣẹ́ wọ 50 something 60 ó tí ilé lé retirement èjì wọn náà bá nítorí ẹ̀ sí mẹ́dọ̀ ọ̀rá sí ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ mọ́ wà para rẹ̀ o sì gbọ́dọ̀ gbèdè o sì gbọ́dọ̀ darapọ̀ mọ́ wọn dáadáa o sì ṣe jẹ́jẹ́ kò dàbí o mọ̀ pé English language ní official language wa Nàìjíríà so tó o bá lọ Canada tó o bá lọ US déédéé ni òǹgbédè wọn lọ kò ní ìdí pé tó o bá sì kàwé díẹ̀díẹ̀ tó mọ̀ nǹkan tó mọ̀ ká UK náà wọ́n ti ẹ̀ láwọn Nàìjíríà fi UK sakọ ní ìsìn mi ò mọ̀ ẹgbọ́ kí ló dé tẹ́ẹ̀ fi UK sakọ wọ́n ní àwọn èèyàn wọ́n ní wọ́n lọ apply ní US mo ní tí US fẹ́ ṣe náà nìyẹn wọ́n fẹ́ discourage àwọn Nàìjíríà ní ẹjá kó mẹ́ ẹjá lọ tààràtàrà sínú rẹ̀ tí wọ́n tẹ̀lé inú àwọn abala sánáwọlé àfẹ́ pẹ́ rárá ẹjá lọ sí ojú títì kan tán ní ìjọba Nàìjíríà ti bẹ̀rẹ̀ tán ṣe mo níbo náà tún ṣe títì lọ àfi títì sáà wọ́n jẹ gbèsè náà lórí títì ní wọ́n ní Cameroon náà ń ṣe lọ mo ní kí ni ìtumọ̀ gbogbo kìíní ìná ẹ tún ṣe títì lọ Cameroon kí ló bá dé sẹ́yìn àti Cameroon sọ ní nǹkan tẹ́jọ fàpọ̀ ní àbí tí ìṣe títì within nǹkan ẹ tún ṣe títì lọ Cameroon ọjọ́ òwúrọ̀ àti Buhari wà ń bẹ̀ náà ṣe reluwé lọ sí Niger àti ẹ̀wọ̀n bóyá ti parí yẹn owó lọ́ọ̀gùn
eléyìí náà nísìnyí wọ́n ní bí 70 billion naira ní ọ̀nà àwọn wọ́n ti ń ṣe lọ wọ́n ń ṣe lọ Cameroon ẹ gbọ́ kí ni ìwúlò títí tàn ṣe lọ Cameroon ẹ bá ń tẹ̀sí lábẹ́rẹ́ jágbọ́ lẹ́nu ìkan náà kọ̀ǹgílátọ̀. It's a project that is awarded for 30 months. So far, if you take from January 13th to this period, it's just less than about 6 months thereabout. And they've already achieved more than 16% of the project pace, with a time lapse of less than 15%. It's a rigid pavement, which is a concrete road. And we trust that we'll see how it goes to. Yes, now. Coming in here today, and I've seen what they have done, at least temporarily, to be able to keep the project on, to get to the completion. I have every confidence that they will give the best. The significance of this particular road to our area, one, it has opened our area for international business, bilateral relationship between Nigeria and Cameroon, and also it has given our people the sense of belonging. It's going to link not just the Mambila Plateau, Southern local government, or Taraba State to Cameroon, but it's going to be a major link between Nigeria and Cameroon. With the funding that the president gave, we were so happy that this is one road in this country that has experienced one of the fastest construction. In terms of economic benefits, even now, most of our business here will link with Cameroon. So immediately this road is open, we will have access to all the international business with Cameroon. ẹ jẹ́ wá kó mẹ́jà lọ sí ọ̀dọ̀ Ọpẹ́ Bolo ọ̀rọ̀ tó sọ lánàá àwọn èèyàn fún gbàgbós ṣùgbọ́n kí ìwá sí ọ̀rọ̀ yẹn nìkan ó tún sọ míì náà níbi tó ti sọ pé kí àwọn èèyàn ń dìbò fáàrẹ Tinubu wípé àwọn tí wọ́n bà Nàìjíríà jẹ́ náà ṣe coalition pé òun ò campaign ní o ṣùgbọ́n òun fẹ́ sòótọ́ fáwọn aráàlú òun bóun rẹ̀ ṣe ń gbọ̀n bí ṣe máa ń gbọ̀n náà ni wípé ààrẹ Tinubu ń fóun lówó owó táàrẹ Tinubu ń fóun lòun fi ń tọ́jú wọn ní Ẹdó láwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí criticize ẹ̀ pé ọ̀rọ̀ rírùn owó táàrẹ Tinubu ń fún ọ àbí ẹ̀tọ́ àwọn aráàlú ṣé personal owó ni sápò wọn náà ti mú ni tó wá fẹ́ wọn fi yẹn ṣe wọ́n dìbò fún ààrẹ Tinubu wọn dìbò fún ààrẹ Tinubu dandan lówó orí ààrẹ Tinubu gbọ́dọ̀ san allocation fún each state ní iṣẹ́ tó fi ń campaign làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí mú bọ̀bọ̀ ìlẹ́gọ̀ pé bọ̀bọ̀ ẹ̀gọ́ díẹ̀ ó fẹnu ọ̀ra wọn látìgbà tó ti ń sọ ìbò lódìlódì nígbà tí wọ́n sì ń pákéjì ẹ̀ ńgbà náà pé ní ìsìn ohun tí ẹ̀ náà ti ń já òun náà ti ń fọwọ́ lálẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn sọ ségesège ọ̀rọ̀ sí pẹ̀lú ọ̀rọ̀ tó sọ sí Òbí ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ̀jẹ̀ àwùjọ tó ti sọ̀rọ̀ pé ààrẹ Tinubu ní fóun lówó tó ń fi ń tọ́jú àwọn aráàlú òun mo ní bóyá personal owó ni kó padà wá sọ àwọn nǹkan tí òmùgbọ́n wa náà mọ́ fi ṣe campaign. I am excited to be standing before the leaders of this land today to identify with a unifier that will transform this land to a developmental site. As a true son of Esa land, who yearned for the development of Esa, and who joined to lend his voice that we needed governor of Edo State from Esa land. Now that we have one, we must all now at this point join hands together to support him to develop Edo State from Esa land. There are some people, they were senior president for many years, they could not take road to their community. There were some people that sold Nigerian assets. There are also some people that brought Boko Haram kidnappers into Nigeria. They use their mouth to say, yes, we brought them in. Are these the kind of people that we need in this country? Today, they say they are coming together, they want to form one party. Today, they will say it's SDP. Tomorrow, they will say it's ADC. Next tomorrow, they will say it's ANDA. Where are they? They don't have capacity. Let us follow the man that no road. Yes. Asewaju is doing well for Nigeria. We are not campaigning, but we are already telling our people the truth. Asewaju has done well. Everything you see I'm doing in Edo today, who is giving me money? Are you? Who is giving me money? That's right, you. So, now that we know this, 2027 is guaranteed. ó náà lẹ ti gbọ́ lẹ́nu Ọpẹ́ Bolo yẹn àárín àwọn èèyàn rẹ̀ ló wà ó padà sílé ni ó rántí ilé ó rántí orísun rẹ̀ bẹ́ẹ̀ náà ni ó rántí Àkòdì ó sọ̀rọ̀ sí Òbí lánàá ibi náà ló ti sọ eléyìí tó wá sọ yìí làwọn èèyàn wá ní kí àwọn ọ̀gá ọlọ́pàá àwọn DSS wọ́n ní kàn invite ẹ̀ mọ́ ní
mọ̀ kò ní immunity ni wọ́n ní àwọn ònìkan gbé ṣùgbọ́n kàn invite ẹ̀ kan bí léèrè wípé èwo nínú àwọn olóṣèlú tó ń sọ gangan ni ó invite Boko Haram wọ Nàìjíríà abẹ́ ẹ̀gbọ́n tó sọ ni ó láwọn kan sọ pé èmi ò tí ì gbọ́ èèyàn kankan tó jáde nínú àwọn olóṣèlú yìí látọdún tá a ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn náà kò sẹ́yìn wọn lóòótọ́ ara àwọn tó sọ pé àwọn làwọn kó àwọn militant àwọn Fúlàní ẹ̀sìn wọlé ṣùgbọ́n Boko Haram gangan sáárì nù wọn ó sì ń tọ́ka sí wọn náà wà nínú àwọn tán jọ ń ṣe coalition wọ́n wà nínú àwọn tán láwọn fẹ́ wá mi ò bóyá Rufai ní bá wí ṣé Rufai fi gbogbo ẹnu sọ pé òun mú Boko Haram wọlé èmi ò tí ì rí fọ́nrán rẹ̀ ń bá rí o ṣùgbọ́n ó yẹ kán bí léèrè káti ẹ̀ fi clarify kínní bóyá eléyìí ó tiẹ̀ tọ́ka àwọn tó wà nídìí Boko Haram gangan tó lè mú kí odidi gọ́fúnà sọ̀rọ̀ jáde wípé àwọn mọ àwọn tó ní àwọn làwọn gbé Boko Haram wọ Nàìjíríà Boko Haram ló dákọ̀ o kì í ṣe bandit o Boko Haram gangan ló dárúkọ o ó sì ní wọ́n wà nínú àwọn tí wọ́n ń campaign tán náà fẹ́ gba ìjọba àwọn fẹ́ lé ààrẹ Tinubu dànù kúrò ní Aso Rock. That is a very clear intel ni fáwọn ọlọ́pàá fáwọn DSS ẹ gbọ́ ṣé kò yẹ kán gbéṣẹ́ yẹ̀wò lórí ẹ̀. ẹlẹ́ẹ̀kejì tó wá sọ ìjánu ni ààrẹ Tinubu ní kówó fóun tó ń fi tún ayé wọn ṣe ní tó fẹ́ sọ náà ni pé allocation kì í ṣe pé ààrẹ Tinubu ó fẹ́ kó bá ààrẹ Tinubu ni ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ṣẹ̀ là lóhùn ni sáàrẹ Tinubu ó àmọ́ mówó nú àpò rẹ̀ oníwọ̀ àmọ́ kó lé ọ̀pẹ bòlò lọ́wọ́ kì í ṣowó ààrẹ Tinubu owó àwọn aráàlú ní tó yẹ kó sọ tàbí kálẹ̀ ààrẹ èèyàn gidi láàrin wọn tí ó sọ wípé owó wa náà ni owó àbúná fi ń ṣàbúlálejò. Nàìjíríà nìkan ni mo ti kọ́kọ́ rí i tí àwọn olórí tó yẹ kó ṣe iṣẹ́ ìlú wọn ní ṣe o ṣùgbọ́n tá bá wá sí ẹyọ kan bóyá nínú 10 àwọn aráàlú á tún máa dúpẹ́ lọ́wọ́ wọn bí ẹni wípé owó àpò wọn náà fi ṣe àwọn òní kẹ́ ẹ mọ́ dúpẹ́ lọ́wọ́ wọn o ṣùgbọ́n ń bí àwa ìdúpẹ́ o àìdúpẹ́ lọ́wọ́ olóṣèlú àwọn olórí ń bí o pé wọ́n ṣe títì kán mọ́ tètè ṣe gan kán wá rí tí ojú wọn ò rí tẹ́lòmíì rí sáyìn torí pé kò ṣe títì torí kòtò tí mọ́tò jálu kòtò tó pààyàn tó lásìdẹ́ǹtì tẹ́lòmíì torí ẹ̀ rí sáyìn pé òun ló ń fèlè aráàlú láwa máa dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe títì àwọn mọ ẹ̀tọ́ wọn wọ́n mọ ohun tó yẹ kán ṣe táwa náà sì mẹ̀tọ́ wa oníkálukú ló mẹ̀tọ́ ẹ̀ ẹ̀tọ́ tiwa ló ń yí ìdí padà fún àwa mẹ́tọ́ à ń san táàksì gan so nídìí èyí wọ́n ní láti ṣe ni a sì ní dúpẹ́ lọ́wọ́ wọn pọ́n ṣe Nàìjíríà náà ti máa dúpẹ́ lẹ́yìn ìgbà tán bá yàn wọ́n jẹ tán kò tiẹ̀ sí ní tán ìdúpẹ́ lé lórí wọ́n á dúpẹ́ ní báǹkì pé a dúpẹ́ o wọ́n á dúpẹ́ lọ́wọ́ NEPA tán bá múná dé Ọlọ́run ṣe wọ́n ti múná dé o wọ́n gbóǹkè bí olóṣèlú ṣe títì wọ́n lè ti fi kó jẹ lẹ́ẹ̀mẹwàá ìwọ̀n bá tán bá ṣe náà tàtí omi òjò wa lè rọ̀ lọ́jọ́ kejì kò wọ́ sí ẹ lọ o wọ́n á dúpẹ́ náà ni ẹ kú ọpẹ́ yín dá o ẹ kú àtẹ̀wọ́ tẹ̀ ń pa kiri o. ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé àwọn tó fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ wọ́n ti ń sarajọba yìí nínú wọn ni bàbá Fẹ́mi Falana wọ́n ti kìlọ̀ fún wọn pàrokò ránṣẹ́ sí wípé kó withdraw ọ̀rọ̀ tó sọ nítorí bọ́n bá bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀ pẹ̀lú ọwọ́ òfin wọ́n ní Peter Obi ò rán àwọn sí o ṣùgbọ́n gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ táwọn jẹ́ àti gẹ́gẹ́ bí mọ́jì ó bàjẹ́ àgbààgbà ní Nàìjíríà pé ọ̀rọ̀ tó sọ yẹn bọ́n bá gbà láàyè tán bá sọ òkodo ọ̀rọ̀ fún pé àìmọ̀kànmọ̀kàn ní í ṣe pé wọ́n bá sì déwájú òfin there is no ignorance before the law wọ́n ní káwọn tètè já sí ní ìsìn kórè bẹ́bẹ̀ kó sì withdraw ọ̀rọ̀ rẹ̀ wípé section 33 àti section 14b wọ́n ní tó sọ ni pé àti welfare àti security àti gbogbo bí ó ṣe dá ètò ààbò lórí aráàlú wọ́n ní ọwọ́ gómìnà ló wà tó ń ṣèjọba ní sórí àwọn ará ìpínlẹ̀ rẹ̀ wọ́n ní gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ rẹ̀ àtẹ̀ntì ìsọmọ ìpínlẹ̀ rẹ̀ tó bá wá sí jurisdiction tó wá sí territory wọ́n ní ó gbọ́dọ̀ dáàbòbò gẹ́gẹ́ bí òfin Nàìjíríà pé kì í ṣe ọmọ ìlú rẹ̀ nìkan ni ó dáàbòbò ebá àwọn èèyàn wá ń ṣòwò ńbẹ̀ ebá àwọn èèyàn wá ń kó wá síbẹ̀ tó wá ń fi dókòwò bẹ́ẹ̀ náà ni ẹni tó ń sọ̀rọ̀ rẹ̀ yìí tó jẹ́ Peter Obi ó náà ní àwọn fans ńbẹ̀ ó ní àwọn tó ń dìbò fún ńbẹ̀ ó ní àwọn tó jẹ́ wípé wọ́n gbá tiẹ̀ ńbẹ̀ pé ó láwọn ọ̀rẹ́ ńbẹ̀ inú Nàìjíríà sí ni pé kí ló wá dé tó ń sọ wípé òun ò garanti kìíní ẹ̀ pé ìyẹn gan tàbùkù ẹ̀ mọ́ ní ó ti ẹ̀dá bẹ́ẹ̀ ìtumọ̀ ẹ̀ náà ni wípé kò sáàbò ní ìpínlẹ̀ òun torí ẹ̀ ni mo ṣe ní àwọn ọmọ Nàìjíríà ń pè wípé kí ààrẹ Tinubu rẹ̀ declare state of emergency ń bẹ̀ òun ló fẹnu ara rẹ̀ invite ìjàngbọ̀n
pé ó ti pe ṣonṣo yóò rí ṣonṣo. Wọ́n tún wá ń rọ Peter Obi pé kó pursue section 14 kó fi gba rẹ̀ lẹ̀ wípé kó make sure pé òun gbé lọ ilé ẹjọ́ tí ò bá withdraw statement tó sọ wípé anything tó bá ṣẹlẹ̀ sí Obi pé kó fojú ara yóò forí ara rẹ̀ kó pé òun ò lọ́wọ́ sí pé there is a new sheriff in town pé agbára ló ń gùn kò mọ tí ń sọ ó sì wà ignorant. Mo ní wọ́n ṣe ń kọ lóhùn ní ọ̀rọ̀ rẹ̀ dàbí orin bàbá wa Orlando wípé ẹwà wọn tí a gbẹ́ lẹ́yìn tán fẹ́ fi gé wa jẹ wọ́n ti gbẹ́ lẹ́yìn nìsín ọmọ ta ni ọmọ ẹ̀sán tí ò lè sọ̀rọ̀ ẹnu rẹ̀ tán ẹwà wọn tí a dá lóko tán fẹ́ fi dó ọ̀rọ̀ dídó ṣe wá pọ̀ nù ròyìn tó ní báyìí àyà sọ̀rọ̀ rẹ̀. Ó lẹ́rí àwọn aráàlú rẹ̀ náà ń kó wọ́n yéèyé o wọ́n ń pàtẹ́wọ́ sọnù ọ̀pẹ́ bolo yìí kan ní láàrin àwọn gbogbo gómìnà. Ẹ jẹ́ akóńbẹ́ ẹ̀jẹ̀ adékẹ́yà wọlé láàbí káàdé gbogbo abala sáná wọlé níbi tí ìkànnú àwọn olórí wọn tó ti jẹ tẹ́lẹ̀ Uhuru Kenyatta náà pé bàbá rẹ̀ náà ó ṣèjọba rí o. Mo ní sóò kì í ṣe Nàìjíríà nìkan ló ti ń ṣẹlẹ̀ wọ́n ní káàkiri ilé aláwọ̀ dúdú ni bàbá tiẹ̀ ṣèjọba rí òun náà tún ṣèjọba sóun kọ́ tiẹ̀ ní democratic president fẹ́lẹ́ kẹrin nígbà tí president Trump tó wọlé kété tó wọlé tó lòun káńsù gbogbo owó ìrànwọ́ tó mọ́ fi ṣe bàbá kérésì fún àwọn orílẹ̀-èdè pé kó ní kálukú kan mú ọ̀jà wọn dáadáa kan so kọmọ wọn mọ̀ jábọ́ lẹ́yìn wọn. Ìgbà yẹn ló sọ̀rọ̀ yẹn mo sì wá rí ni mo wá ní ọdọ èmi náà lò ká fi sí àwọn ti Nàìjíríà ń gbẹ́rẹ́ papọ̀ ló wá ń sọ fún àwọn olórí yòókù wípé kí ni tuntun kí n ti yín bẹ Amẹ́ríkà ló ṣe òfin wọn láwọn ò ṣe bàbá kérésì mọ́ kí ló wá fi kàn yín àbí kẹ́yìn náà múra yín lé kẹ́yìn náà ṣẹ̀tọ́ kí ló mẹ́yìn tẹ́yìn ò mọ̀ ṣe bàbá kérésì kẹ́yìn náà mọ̀ ṣe ìrànwọ́ ó sì jẹ́yìn lẹ̀ ń gbà múwa lẹ́mọ̀ mọ̀ gbà. Ẹ̀yin olórí Áfíríkà mo lóun náà nǹkan nígbà tó náà ṣèjọba ṣé nígbà tán fún kò gbà á ẹ bá ń tẹ̀sí ilé agbẹ̀rẹ̀ jẹ́ àwò bóyá àwọn olórí Nàìjíríà bóyá àwọn fi ṣèfè ìkọ́gbọ́n. Some people the other day crying, I don't know, Trump has removed money. He said he's not giving us any more money. Watu wanalia. Why are you crying? It's not your government, it's not your country. He has no reason to give you anything. I mean, you don't pay taxes in America. He's appealing to his people. Shauri yenu bana. This is a wake-up call for you to say, okay, what are we going to do to help ourselves? Instead of crying, tujiulize, what are we going to do? Haya ametoa hiyo pesa, sasa tutafanya namna gani jameni? What are we going to do? Yeah? To support ourselves. Because nobody is going to continue holding out a hand there to give you. It is time for us to use our resources for the right things. We are the ones who are using them for the wrong things. Ó rẹ̀ káàbọ̀ padà ọ̀rọ̀ rẹ̀ make sense ṣùgbọ́n tó ń sọ̀rọ̀ nǹkan irú kan ní gbogbo wọn kò séyìí tó níláárí nínú gbogbo wọn pátápátá. Bákan náà ní Kẹ́ńyà ṣe wà Rútò tó ti ẹ̀wà wà ń bẹ̀ ní ìsìn wọ́n ròyìn ìyà tí fi ń jẹ wọn ó ló ní kó mọ̀ súùtì àwọn tí ń ṣèwọ́de kó mọ̀ súùtì wọn lẹ́sẹ̀ ẹ mọ̀ pa wọn ṣùgbọ́n ẹsẹ̀ ni pé adìyẹ ìtẹsẹ̀ kú ẹ mú wọn ẹ súùtì wọn lẹ́sẹ̀ mú ní olórí ó kàn sí wọn lọ́rùn gan àwọn ẹ̀ náà sì kàn sí lọ́rùn pé àwọn máa lè kú o. Mo wá wò lọ mo ní a jẹ́ pé kò síbi tán ìtì káde ìyàlẹ́ agolo yàtọ̀ síra wọn o. Ní rí ìgbà lọ́nà abala sáwọn olé ní pápá àpẹjẹ ìbáṣẹ àyá ó yá wá gbé adébẹ̀nú abala àwọn olólùfẹ́ wa abala comment section. Mo bá tún kí n káàbọ̀ sínú abala yẹn olólùfẹ́ wa abala comment section at Oye ní Ancestral TV wọ́n ní General Bobby ọkọ̀ omidan Yorùbá nation no going back wọ́n ní ó yẹ kí ìdájọ́ pa gbogbo ìran Babangida run pátápátá fún ohun tí Babangida ṣe fún democracy yẹn ní Nàìjíríà. Tinubu will pay for this tìrantìran rẹ̀ John Ogbeni from Eastern Texas wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Ẹnu ni àti love Abọ́sẹ̀dé wọ́n ní àlàyé yín mú yẹ̀sì dání ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ tó fọgbọ́n ṣe ẹ̀kọ́ ètò wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Ọlọ́run ní mọ̀ ń tó. Bẹ́ẹ̀ náà ni bá mi Báyọ̀ Akíngbàlà wọ́n ya yín lálẹ́ yìí wọ́n ní kàkó ìmọ̀dòye àkàrà ògùn olóhùn iyọ̀ elégbèje ọdẹ ẹ̀fọ́yẹ́ àràmọ̀ǹdà ọkùnrin àwa tí a jẹ́ ọkùnrin jẹ́ méje Yorùbá ni mí àwa la làṣà àwa la lètò àwa la lórin àwa la gbà Yorùbá no dey carry last àwa la máa ń rẹ́rìn Fúlàní Ọ̀gbẹ́ni Bobby àti àyà akitiyan yín kò ní já sófo àṣẹ Ìdùmarè.
ẹgbẹ́ra ńlẹ̀ ó dòkè láńgbòdo ẹ̀yìn àti tani báyìí lòkè láńgbòdo Yorùbá nation no going back tell us from New Jersey USA àwa ògbójú ọdẹ nínú gbòòrò mọ́lẹ̀. bá mi òkè ńlá adédọ̀tun wọ́n ní Bobby tíya ọ̀wọ́n nípa ọ̀rọ̀ Natasha mo fẹ́ kí ẹ rántí wípé mo ti predict prolonged legal battle lórí ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ni ẹ ṣe mo rántí dáadáa yín lè sọ pé tó bá fi lè gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ pé wọ́n máa bẹ̀rẹ̀ sí bá fa wàhálà tẹ́ bá ti ẹ̀gbọ́n tuntun tó ṣe báyìí ńṣe ló yẹ kí wọ́n settle out of court bí bẹ́ẹ̀ kọ́ Senate lè apply fún restraining order lórí high court judgment yẹn and counter appeal náà tún lè wá counter appeal tiẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí by the time tí wọ́n bá máa fi dé láti Supreme Court tẹ́nà yẹn àti labs ọgbọ́n àríkèrèkè ní àpábíò fẹ́ dá up you àyà àwọn tẹ̀lọ́ọ̀fù sí abẹ́ẹ̀ náà ni bá mi Akínyẹmí ò ní ẹ̀tẹ̀lera yín ni o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀wọ́ bá mi sọ fún wọn àwọn tí wọ́n tì mọ́lé fún years kí ìjọba fún wọn lówó ẹgbà má bínú kí owó gbà mọ́ bínú fún àkókò wọn tí wọ́n bàjẹ́ ire o ní Akínyẹmí from Kansas City USA èmi inú wọn gan wá ní kí wọ́n gbowó wọn ní dúró torí pé wọ́n ti ẹ̀ tí wọ́n mọ́lé yẹn wọ́n ń sá lọ nìyẹn Ọlọ́run sì lè ṣe wọ́n lè táìmù wọn bá bẹ́ẹ̀ náà ni àtbá mi Oríọlá Oris wọ́n ní ibà yanjú ẹ̀ Ọlọ́run ní yanjú ẹ̀ ẹ jọ̀wọ́ bá mi bẹ àwọn ìyàwó àti àwọn òpèkè àyà kan jẹ́ kó fẹ́ akátá kí àyè lè wà fún àwọn ọkùnrin tó kù láti rí ẹni ṣẹ́jú sí tàbí tí ó ṣẹ́jú sí nínú ìpàdé ọlọ́mọlé tí akátá bá wá padà kó ẹrù ẹ̀ kó tó kó ẹrù ẹ̀ jáde ẹ̀ wà fún wọn pa ọ̀rẹ́lẹ̀ Oríọlá from Dallas irọ́ kan yín rè sáàyà àyà ọgbọ́n sóòsì fẹ́ akátá iná wọ́n gba ìyàwó rẹ̀ tán mọ́ mi àárín adé ara àwọn ìyàwó àyà rè wọ́n ní hello Mr. Bobby the dental program was not accredited due to inadequate training facilities and personnel according to the University Commission any unaccredited program is subject to closure ẹ̀kú iṣẹ́ wọn tẹ lọ́ọ̀fù sí a o ṣùgbọ́n sọ wá yẹ kí sáwọn ọmọ yẹn ló yẹ kan forí kò ó ṣe o ẹ ṣe jàre ẹ ṣe wọ́n gbé wa débẹ̀ gan mo ti ń retí náà pé ẹ fún alẹ́kùnrẹ́rẹ́. Mọ́ọ̀mí Fatima Abubakar ara àwọn lecturer wa rẹ̀ wọ́n ní good morning sire Bobby ibà confirm before you send it our governors need to be queried they are receiving a huge of money monthly to cater for their state in all aspects of their needs where are this money the president is less to blame in this bad governance in Nigeria the best solution to Nigeria problem is separation Yorùbá nation will win back inshallah. Ṣùgbọ́n ẹni tí ó sọ̀rọ̀ olódò dẹ́tẹ́ sọ wípé òun nìkan kọ́ ló máa forí kó kínní àgbà ṣùgbọ́n náà ló ní káwọn àmì rè mọ́ àwọn separatist ẹ̀yìn sì ní separation abẹ́wà rí rí pé merry-go-round lọ́rọ̀ wọn Nàìjíríà ibi tó yẹ kọ́rọ̀ yanjú sí àwọn tí ẹgbèjà ní ìsìn òun ló tún ó rè dúró lọ́nà àbáyọ Nàìjíríà ò lè lójú tí mo ti di pọ́sù bẹ́ẹ̀ náà ni Adérónkẹ́ Àyànsọ́lá wọ́n ní good afternoon sir mọ́ mi mo kí Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run á máa wà pẹ̀lú yín àmì o Ọlọ́run náà ní tò àánú Ọlọ́run á pẹ̀lú yín bẹ́ẹ̀ ṣe ń fún wa ní ìròyìn aláyọ̀ àmì àtẹ̀yìn náà nípa lady tó kéde ìyìn rere ayọ̀ nípa ti kìrìsìtẹ́nì kò yẹ kó bọ́ ìjáàbù lórí yóò sì dáa fún yín tí mo rí ẹ rí nítorí ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ tó fọgbọ́n ṣe nítorí àwọn oníjàgídíjàgàn Yorùbá nation Ọlọ́run á gbà fún wa ò lágbára Ọlọ́run ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àwọn tèmi nù ní sànyà bẹ́ẹ̀ náà ni the Bobade wọn ní ọ̀gá Bobby you said nígbà tí ó ti rí ìmọ́lẹ̀ is Islam darkness wọ́n ní ṣé ní tí mò ń sọ ní wípé òkùnkùn nínú Islam please make necessary amends as this sounds as if you are taking side thank you good ẹ jẹ́ n wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí bá mi ṣẹ́rí ọ̀rọ̀ ọmọ yẹn òun ni mò ń ṣàlàyé èmi ò mọ ibi tó ti ń bọ̀ bóyá inú òkùnkùn ni ṣùgbọ́n fúnra rẹ̀ ló fẹ́nu ara ẹ̀ sọ pé inú òkùnkùn ló ń ti ń bọ̀ inú Jésù ló ń ti rí mọ́lẹ̀ so reason ẹ̀ nìyẹn èmi ò ọ̀rọ̀ tèmi kọ́ mò ń yànnàná tó ṣe ni bẹ́ẹ̀ sì ni bẹ́ẹ̀ bá ṣe sọ tẹ́ bá wo summary ọ̀rọ̀ tí mo sọ n ò gbé sí lẹ́yìn torí n tó ṣe lè dá wàhálà alẹ̀ mo dẹ̀ sọ wípé pàápàá jùlọ nínú Nàìjíríà tí religious ti wà volatile òun ló lóun rí mọ́lẹ̀ òun láàbí ibi tó ti ń bọ̀ òun ló mọ tó ṣókùnkùn sóhun ṣé ẹ sì wá rí ẹjẹ́ ń sọ nǹkan kan fún yín kò sí ẹ̀sìn tí ò sí òkùnkùn nú ẹ̀ kò sì sí ẹ̀sìn tí ò sí ìmọ́lẹ̀ nú ẹ̀ n tó ní kálukú bá rí ni mo dẹ̀ fi sọ̀rọ̀ lánàá pé
excuse tó ní kálukú máa ń give tá a fi máa ń kó ònú ẹ̀sìn kan síbì kan àti eré èèyàn tó kú ẹ ṣáà mọ ta lọ́lọ́run ní ìsìn to him òkùnkùn ni muslim jẹ́ fún orí èrí mọ́lẹ̀ nínú ẹ̀sìn àbáláyé tán bá sọ pé òkùnkùn ní nǹkan ìtumọ̀ ẹ̀ náà ni pé kò yé èèyàn kì í ṣe dandan wípé èèyàn wà nú òkùnkùn ìmọ́lẹ̀ àti iná electricity àti ìgbàtàn múná lọ rárá kì í ṣe irú òkùnkùn nepa ẹ̀yin náà sì mọ̀ wípé ẹ̀sìn Islam ẹ̀sìn ìmọ́lẹ̀ ni kí ni mo mean ẹ̀sìn ìmọ́lẹ̀ in the sense that ẹni tó bá ti ń wá knowledge tó ń wá mo ti ń preach ìtumọ̀ ẹ̀ náà sáà ni wípé òye irú mọ́ mi náà ní ìsìn mo fi ṣe example lánàá pé òkùnkùn ní language lárúbáwá ló jẹ́ fún wọn tí òye Islam fi yé wọn tán fi láwọn ò ṣe pé káwọn yà lọ síbi táwọn ó ti mọ ka bíbélì àwọn ní Yorùbá ìgbà náà kò tiẹ̀ tí ì sí pé wọ́n translate Quran so ìtumọ̀ ẹ̀ náà ni wípé ẹ̀sìn yẹn èdè lárúbáwá yẹn jẹ́ kí ẹ̀sìn yẹn ṣókùnkùn sí wọn òye wọn so màmá retí feedback yín o ibi tí mo fẹ́ kẹ́ ibi tí n bá ti take side ok wọ́n ní ó look like I'm taking side àlàyé tí mo ṣe yìí ṣé mo ṣe take side ṣó look like I'm still taking side because mo fẹ́ ká máa yanjú ọ̀rọ̀ yìí dáadáa nítorí ti fi ẹ̀sìn dàálẹ̀ òun náà là ń kónlẹ̀ tí ó ti tàn yìí at Baba Piro wọ́n ní Yorùbá nation going by ẹ̀ tí ẹ bá wá dá sí di Yorùbá nation let lọ straight àwa náà ẹ bá wa ń bẹ̀ wọ́n tẹ love sí àti nǹkan wọn kò sí nǹkan panu ń bí 100% ó dáa love yín náà yóò. ẹjá tẹ iwájú àti gba táìmù jù lórí ọ̀rọ̀ yẹn ẹ̀sùn ní ìdíkàyanjú ẹ̀ bẹ́ẹ̀ náà ni at Amida Akínlábí wọn ni Bobby ẹ kú iṣẹ́ ribiribi o it might be a joke but sensible statement you made that traditionally should do the installation while other religions should do the burial of obas ìmọ̀ràn mi fún gómìnà Ọ̀ṣun ni pé kó pààrọ̀ ẹgbẹ́ sí APC tàbí ADC otherwise he can never get 10% of Ọ̀ṣun votes wọ́n tẹ lọ́ọ̀ sí from Chicago they win the city kámọ̀ ohun tí ó ṣe bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ ọmọ mi ọmọlẹ́wà Adésọlá wọn ní ẹkú iṣẹ́ takuntakun àwa òun Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá gan ti sú ènìyàn ẹ wo gbọ́ àwọn tí wọ́n jáde fún Arẹ́gbẹ́ ìbá ganu sí ìbá sojú abẹ́ǹkò continue with your good work I enjoy you and I every day Yorùbá nation of member wọ́n tẹ love sí àti nǹkan pàánù I enjoy you too Ọlọ́run sì enjoy wa àwa náà enjoy Ọlọ́run. Mọ́ọ̀mí Debbie Ajẹ́wọlé wọ́n ní good evening precious Ọ̀gbẹ́ni Bobby àtàtà ẹ kú iṣẹ́ gidigidi ẹ̀yin gan wà precious sí mi Ọlọ́run I honestly enjoy the joy and happiness you bring to us each day beautiful voice too kudos to you and Aya ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ bẹ́ẹ̀ ni ṣùgbọ́n kò wọ́n kọ́bọ̀ kan náà ni ìgbà ìlàárọ̀ sábùkẹ́ Yorùbá nation ọgbẹ́mà please more grace success and blessings love always yeye ọba love you too mo rí love tẹ̀tẹ̀ sí ya. Bẹ́ẹ̀ ni àti Dọ́lápọ̀ Akins wọ́n ní Mr. Bobby mi nítòótọ́ happy weekend ibà múlòdùn ibà gbé wọn débẹ̀ ibà fèrèsé ibà kí ló ń ṣẹlẹ̀ ibà òkodoro ọ̀rọ̀ ẹ̀ ń gbé wa débẹ̀ every time God will continue to give everyone in this program ayọ̀ àti àlàáfíà wa mi ò ire o much love from Dolly from Dallas Texas. mọ́ mi Queen Christiana Sheba wọ́n yàn Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ arúgbó ọkọ̀ òpèké oníròyìn aláyọ̀ Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ kú ìfinilọ́kànbalẹ̀ lójoojúmọ́ Ọlọ́run ní fi wá lọ́kàn balẹ̀ Ọlọ́run yóò máa ràn yín lọ́wọ́ àti àyà wa mi o wàhálà àwọn olóṣèlú yìí ti pọ̀ ju gbogbo ẹ̀ lọ Yorùbá nation ní ọ̀nà àbáyọ Yorùbá nation going back Mama Sheva Minnesota USA wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí flower wà ń bẹ àgbàdo wà ń bẹ ọ̀gẹ̀dẹ̀ tó ti ń bó lọ mo jágbà lọ́wọ́ wọn. at sọ̀rọ̀sọ̀rọ̀ wọ́n ní Pastor Bakari lied in that video and you are repeating it for him mo wá ní please ẹ jọ̀ọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àti sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ fún wa ní òtítọ́ ta ló sòótọ́ ẹ fún wa kẹ wá ò bóyá ní repeat ẹ̀ ní báyìí amplify ẹ̀ ìròyìn la wá gbé o bá a sì ṣe rí la ṣe gbé so bẹ́yìn bá ní òótọ́ tó káńtà ẹ̀ bá ti fi sínú kíní tẹ́ ẹ̀kọ́ yìí àmọ́ retí ẹ já dọ́dọ̀ brother mi Ọlámi Arab Money wọ́n ní Arẹ́gbẹ́ṣọlá is the best governor in Osun State whatever has come back people will follow him wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀ lóòótọ́ pé àwọn èèyàn ó tẹ̀lé ṣùgbọ́n pé òun ni best governor lọ́sùn wọn ò believe yẹn o gbogbo ọ̀rọ̀ rẹ̀ kan sọ pé ó ń san half salary ṣé ọ̀gágun tí ń jó kiri sóhun ò jẹ salary sá. àtidúpẹ́ Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mọ́ mi mò ń jẹ́ at free cookies wọ́n ní tí òbí tó ṣe service boy tó rè serve níbi olópò wọ́n lòun ló dífá fún sòlúdò wọ́n bú sẹ́rìn wọ́n fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́.
mọ́mí Grace olùsòótọ́ wọn ní a ní kí wọ́n pín ìlú burúkú yìí kí kálukú kó wá máa lọ ní tirẹ̀ kí kálukú mọ ibi tí òun wà ní àìpẹ́ yìí ní àìjìnà kí a máa wá padà máa fi ìgagbága ní ibi gbogbo káàkiri àgbáyé. Yorùbá nation ọgbọ̀n ìwà mọ́mí ẹjẹ́ ń bí ń question kan sẹ́yìn bínú. Ó dá kí n tó bí yẹn fi mí sí auto forgive. Kí ló kàn yín pẹ̀lú kan pín Nàìjíríà náà? Àbí kẹ́yìn kó ń bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé pínpín yẹn ń bí wọn nú. Ẹ fi wọ́n lẹ̀. Bọ́ọ̀nà bákàwà kó ń bẹ́ẹ̀ kò túmọ̀ sí pé wọ́n pín. Wọ́n lè remain kán máa jẹ́ Nàìjíríà lọ. Kán máa ṣe bó ṣe ń ṣe lọ. Tiwa ni wípé gbogbo ọ̀nà tí wọ́n fi yọkùn kó lọ́rùn tiwa. Ìtumọ̀ pínpín kọ́ nìyẹn o. In fact kán di gbogbo nǹkan bá ní kán dì mú. Kán máa pín wá ń bẹ̀. Kán máa jórúkọ wọn Nigeria remain forever and never. Tiwa ni pé ká ti kú bẹ́ẹ̀. Ẹ lọ ka sítórì Ísírẹ́lì àtàwọn ọmọ Íjíbítì. Wọ́n kò lóko ẹrú ni. Bó tiẹ̀ jẹ́ wípé ilẹ̀ míì lọ́lọ́run fún wọn. Ọlọ́run ò sọ pé ká kó lórí ilẹ̀ tiwa. Ṣùgbọ́n lórí ibẹ̀ náà ni ó ti fún wa ní kíni wa. So ìyẹn ò dá Íjíbítì lọ́wọ́ dúró pé kán mọ́ Íjíbítì dòní wọ́n sì ń jẹ́ country. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n change orúkọ. Ísírẹ́lì àwọn náà bẹ̀rẹ̀ orílẹ̀-èdè tuntun. Ìrìn àjò ọmọ Ísírẹ́lì ni àkàn ní rìnrìn àrè tọmọ Ísírẹ́lì rìn ni. Ẹ rán sáà rántí pé mo bẹ̀yìn síwájú pé kẹ́ ẹ mọ́ bínú torí mi ò mọ bí question yóò sì rí lára yín ṣùgbọ́n wọn pé ẹ fọwọ́ ọ̀tún ẹ fìfà mọ́ra ni. Ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ at Joseph Oyèkànmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo ń fẹ́ kí o mọ̀ wípé Òṣogbo àti Ọ̀ṣun lápapọ̀ wọ́n fẹ́ràn Arẹ́gbẹ́ṣọlá. Bá mi Arab money mọ̀ sọ bẹ́ẹ̀. Arẹ́gbẹ́ṣọlá ló jẹ́ ká mọ̀ wípé Òṣogbo ni capital Ọ̀ṣun state. Arẹ́gbẹ́ṣọlá ṣe bẹ́bẹ́ the man moves freely while he was ruled. Àwa àti Arẹ́gbẹ́ṣọlá jọ máa ń wo bọ́ọ̀lù nígbà náà ní Òkè Fíà. Mo rántí Òkè Fíà. Bí Nàìjíríà bá score 1 goal. Àtàrẹ́gbẹ́ni àti gbogbo wa la jọ máa jó sí song just to say little about him from Indianapolis, USA. Àwùdá ìhà àti Arẹ́gbẹ́ kọ sáwọn nìyẹn ṣùgbọ́n àwọn kan wọ́n ń sọ̀rọ̀ sárẹ́gbẹ́ o. Báàmí Akínyẹmí ò ní wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo gbé kùndùsì fún ẹ orí àwọn olóṣèlú wọn ìkó pé rárá Tinubu tún fi ọmọ Babangida sípò ní Nàìjíríà àwọn èèyàn gidi wà tí wọ́n fi wọ́n sípò lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ olè tí bàbá rẹ̀ ti jà wọ́n tún fi ọmọ rẹ̀ sípò kó náà tún lè lọ ja ọmọ Nàìjíríà lólè olódò dẹ sódà. Ẹ kú ilé gbogbo ẹ̀yin èèyàn mi o àpàdé láyọ̀ from Kansas City, USA. Àtinà Ọláfúsì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ọ̀gbẹ́ni ọ̀pàpà parada brọ́dà tó ń gbé wa débẹ̀ check and balance ní bàbá wa Tinubu nílò lórí àwọn gọ́fínà yìí òkè àwọn gómìnà ẹ̀ṣẹ̀ tẹ̀ tún dá wa lára yá o pọ̀ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. At Bumi Crystal love yìí náà ni ọkọ yóò mọ̀ gbádùn yín ni ẹ mọ̀ love lọ àwa náà love yín o lórí ìkànnì. Mọ́mí ìyá Jésù àtọ́bọ̀lá with evangelist Olúbùnmi wọ́n ní ọ̀rọ̀ Nàìjíríà gbẹnu tán. Mọ́mí Dorcas Kazeem wọ́n ní Paul pàkà ó Bobby ẹkú iṣẹ́ ohun propaganda ní gbogbo ohun tí àwọn ènìyàn ń sọ lórí ìṣẹ̀ṣe yẹn irọ́ lásán ni kò sí ohun tí wọ́n ń jẹ ṣùgbọ́n ọba kan jáde pọ́n jẹ nǹkan mọ́mí ìwà àmúròyìn yẹn wá ọba kan jáde bóyá ọ̀tọ̀ọ̀tọ̀ wá ní àwọn kan ń jẹ àwọn kan ò jẹ orientation ni wọ́n máa ń ṣe fún wọn pẹ̀lú ètùtù tó lè ro wọn lágbára àti Ìgbò àti Fúlàní kí gbogbo wọn máa lọ sí region wọn ire o Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́mí Sadeloto yẹn at Olórí Sadeloto wọ́n ní General Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ yìí jẹ́ ìyàlẹ́nu àti ìdójútì fún gómìnà Ògùn Dàpọ̀ Abíọ́dún kí náà ṣe pé ó pẹ̀lú àwọn tí wọ́n ń gba àbọ̀dè láti pa àṣà ilẹ̀ Yorùbá run gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbèrò láti pa àṣà ilẹ̀ Yorùbá run alálẹ̀ máa mú gbogbo yín pátápátá àṣẹ o free CSI òṣà is not a criminal Yorùbá nation going back àyà ìmọ̀dó yẹ̀kú iṣẹ́ wọn tẹ́lọ́ọ̀sì àti nǹkan pa ni wọ́n sọ wa Awólọ́wọ̀ sí àsáìn Awólọ́wọ̀ ṣùgbọ́n ṣe mọ̀ pa sí burúkú sí eré àsìkàtàn tẹ̀sẹ̀ mọ́rin làwọn èèyàn Dàpọ̀ náà ti ṣe rere dáadáa rí o lórí ọ̀rọ̀ sàríà ẹ rántí pé nígbà tán gbé dọ́dọ̀ rẹ̀ oníkàmọ́ gbé dọ́dọ̀ ọ̀hún. Ẹjá dé ọ̀dọ̀ Adélẹ́yẹ Abímbọ́lá wọn ni mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ my dearest brother Ọ̀gbẹ́ni Bobby pé Ọlọ́run ọba gbé irú yín jáde láti máa gbọ́ ìròyìn àṣálẹ́ lójoojúmọ́ yìí jáde fún wa lágbára Olódùmarè ògo yín àti ayọ̀ yín kò ní wọ̀ mí àmì o láṣẹ Ìdùmarè àti tiyín náà àti gbogbo ọmọ yín ọwọ́ kan tẹ́ fi nà ká àdúrà sí mi ṣe rí ọwọ́ mẹ́rẹ̀ẹ̀rin kiri ó mọ̀ bá yín káyọ̀ mọ̀ bá yín ìbùkún àìkú balẹ̀ ọ̀rọ̀.
àtìmọ́ mi tó yàn Adéoyè mo ti ń retí yín wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbá ọkọ̀ akátá ẹ̀ṣẹ̀ ìbá ganu sí ẹ fọwọ́ sí kí n fa kátà àbí kùndùsì fún yín járe wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panukárí go Yorùbá nation going back from Florida USA ire o. àtàbọ́láńlé Ògúndọ́là mọ́ mi dáadáa wọ́n ní ẹkú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby àti àyà lórí ọ̀rọ̀ ọba Àwùjalẹ̀ ọ̀rọ̀ ti sọ ara rẹ̀ o ìgbà tó wà láyé ló yẹ kí wọ́n ti pè lẹ́jọ́ ìbá má ti ṣe àwòyèwòye rárá nípa ti ètò ìsìnkú Ọlọ́run á bá wọn yanjú rẹ̀ from Mama Dollar yóò dà fún wọn mi mo rí wáyẹn. àtibọ́lá jókòó Edwin wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ṣẹ̀ akúṣẹ́ ìlú sí ẹ̀rí àwọn Ìgbò àfikọ́ lọ́run gbà wọ́n spirit of encroachment òun ló fẹ́ pa wọ́n gbogbo ibi tí wọ́n bá dé ni wọ́n máa ń bà jẹ́ kí wọ́n tún fi ìlú wọn sílẹ̀ kí wọ́n gba Ghana lọ máa jẹ ọba. wọ́n ní àánú ṣèmi fún wọn wọ́n tẹ lọ́ọ̀fù sáwa o àwọn ọmọ Ìgbò náà níṣòro ọba fi wọ́n lẹ̀kàn jẹ́ kan mọ́ ọ lọ simple as ABC. àti Jeremiah Ọbanísọlá wọ́n ní lóògùn ọ̀fẹ́ ìbá gbé wọn débẹ̀ ìbá gẹ̀ẹ́sìn fọ́lé onírọ́ ẹkú iṣẹ́ orílẹ̀-èdè Yorùbá lápapọ̀ a ò ní bá lọ a ò ní bá kú wọ́n ní àṣeyè lalákànṣepo a ó ṣe àṣeyè dé ilẹ̀ ìlérí wa láṣẹ Èdùmàrè àṣẹ Èdùmàrè wọ́n tẹ lọ́ọ̀ṣẹ̀ àti nǹkan panu Yorùbá nation going back. at Adésínà Ọládẹ́yìndé bá mi dáadáa mo pín méjì ní ogun díẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó kú iṣẹ́ ọpọlọ àyà ń kọ́ ọlọ́gbọ́n dorí ẹja mú o wọ́n ní òní ṣubú fún ọ̀tayọ̀ àmì àṣẹ Ìdùmarè ṣé bí wọ́n ní ọba Adétọ̀nà sọ pé Ìjẹ̀bú kì í ṣe Yorùbá nígbà tí CSI ń ṣe ìwọ́de káàkiri nípínlẹ̀ kọ̀ọ̀kan nítorí náà kí wọ́n má wá sí Ìjẹ̀bú ìmọ̀ràn mi fún àwọn oníṣẹ̀ṣe àti àwọn afọbajẹ ni pé kí wọ́n máa múlẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni tó bá fẹ́ jọba pé òun kò ní kẹ́yìn sí iṣẹ́ títí òun yóò fi jáde láyé Bobby ojoojúmọ́ ni ìròyìn rẹ máa ń pa mí lẹ́rìn mo sì ń polongo ọ̀rọ̀ rẹ fún màmá mi ní Amẹ́ríkà ni màmá mi yẹn ń dá mi lóhùn pé bọ́ì mi ni ló ń dárúkọ yẹn wọ́n tún mọ̀ mí ń bẹ̀ Bobby ìràwọ̀ rẹ tó ń tàn pò ní wọ́ọ̀kùn àmì o ẹni pé kó o kú aṣíwájú ẹ kú lórúkọ Jésù àmì o jẹun kúnlẹ̀ àmì o àwa la ó máa wá ìwọ àtàyà ẹjẹ ìdìdì padà torí ọ̀rọ̀ ohun mi ó ti jìnnà ìwọ la ó máa bá ìpàdé wa bí oyin àmì wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan pàánù ẹ sí bá mi àdúrà mi gbà ẹ ṣeun inú mi dùn sádùúrà yẹn mo torí ẹ mo sì mọ sọgbọ ẹ̀yin tẹ́ ẹ lẹ́fẹ́ fún àyálò ẹ mọ sọdọ àdúrà nígbà agbára kọ bẹ́ẹ̀ náà ni àmì Richard Bídàpọ̀ wọ́n ní Monday Ọpẹ́bolo is envious of Peter Obi ó tiẹ̀ ti hàn dáadáa kò mọ tí ń sọ wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn búsẹ́rìn Yorùbá nation now. Adésọlá Ọládèjì wọ́n ní òdodo ọ̀rọ̀ ní bàbá Tinubu sọ o bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn náà ò sí ohun tí a fẹ́ lórí ọ̀rọ̀ àwọn gómìnà òótọ́ ni ẹ̀jẹ̀ àṣọ òótọ́ ọ̀rọ̀ síbi tán wà òótọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ. Ọlọ́njọ́ kó wá jẹ́ kán sọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ láìpẹ́ lórí ọ̀rọ̀ òmìnira wa kán sì gbé gbèsè lé lórí. Àtọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní kí ni ìyàtọ̀ Arẹ́gbẹ́ àti gbogbo àwọn ọlọ́jẹ̀lú Nàìjíríà he is not going to make any difference in 2027 kò ní wáyé lágbára Jésù Yorùbá nation going back àmì jáde mo sàmì ẹ̀ àwọn alábọ̀dé gbogbo Nàìjíríà nìṣẹ́ ti mú wọ́n tẹ́ bá ló try ẹ̀ ní ìsìn kí ló dà fún ọmọ Nàìjíríà àwọn olóṣèlú yẹn lọ́jọ́ tá a bá rí gbogbo wọn pé wọn ò ní láárí bẹ́ẹ̀ náà ni báàmí Kẹ́hìndé Òsénì Sàláìmọ̀ ọmọ owó olódò ọba wọ́n ní ṣé ó yẹ kí àwọn Fúlàní ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà mọ́ àbí kò kí ń ṣe àwọn Fúlàní ló pa àwọn bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti bàbá wa MK Abíọ́lá ni ṣé ààrẹ tọ́ sí àwọn náà mọ́ Nàìjíríà bẹ́ẹ̀ ni àwọn ní kò tọ́ sí ọmọ Ìgbò só tọ́ sáwọn náà ìbọn náà pa Abíọ́lá àbí àwọn náà fún tíìmù. Dorcas dúró olúwa túnmí ṣe wọ́n ní èrò púpọ̀ lẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá lórí ọ̀rọ̀ owó ni láàrin àwọn ẹlẹgbẹ́jẹgbẹ́ ni wọ́n ti máa ń pín owó o ní láti bá wọn péjú lẹ́yìn owó àti aṣọ pẹ̀lú Odùduwà nation di dandan láṣẹ Èdùmàrè from Providence Rhode Island. àtìmáàmì àti dọ́dọ̀ yín o ẹ̀sìn alálejò wọ́n ní ibà ìbẹ̀rù àgbà ní ọjà yógún ẹlẹ́gbẹ́ mo ní mo bẹ̀rù àgbà ń bọ̀ wá kan mí o èyí bá fi pàkà nígbà tí ènìyàn bá fi 20 ọdún sínwín tó fi pinlẹ̀ wèrè ọdún mélòó gan ló máa fi ṣe ọdún 10 gbáko nínú àmọ́ ìyà yìí pọ̀ lápọ̀jù ẹ̀bẹ̀ là ń bẹ òṣìkà nítorí náà àyájọ́ ọba mi dé pọ̀tá lọ́dọ̀ patience pé ó ní kó jẹ́ èbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀ èbùrẹ́ kó jẹ́ dáadáa kó yó kó tún
wọn sílẹ̀ kó tú wọn sílẹ̀ lálàáfíà Ayakundusi ẹja dọ́dọ̀ bá mi bàbá Piro wọn ní Catholics also wearing hijab of course Holy Mary Mother of Jesus àwàwílà ń wá bá mi ntọ́mọ yẹn ṣe ò dáa bí kátólíìkì bá wá ń wọ̀ ṣé kátólíìkì ti ń wọ hijab sọ́mọ bọ́ọ̀nù mọ́tò ẹja sọ̀rọ̀ síbi tọrọ wa at iye kan Trump bọ̀dá mi rẹ́mi wọ́n ní happy birthday ọba ọba Aláàfin ṣé birthday ni èmi ò gbọ́ ọba Aláàfin gbogbo ilẹ̀ Yorùbá was 50 years old yesterday July 19th wow 2025 kí ẹ̀mí bàbá ogun àmì àṣẹ agbára Ọlọ́run Amẹ́ríkà sóògùn mọ̀ kọ́ ẹ̀ fà wọ̀rọ̀ Amẹ́ríkà àti Trump sí ó dà àti gbọ́yìn ẹ bá ń kí bàbá kádìpẹ́ lórí bàbá Aláàfin Ọ̀yọ́ ọba ńlá Ṣàngó Olúkòso happy birthday gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ẹsẹ̀ yẹ o ẹ jẹ́ kí bàbá ẹ bá ń ṣàdúrà fún bàbá Aláàfin ẹ ṣàdúrà fún wọn kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ kí rùkẹ̀rẹ̀ pẹ́ lọ́wọ́ kí ẹ̀sìn ọba kò jòkó pẹ́ o. At Free Cookies wọ́n ní Ogbeni Bobby ẹ bọ́ sílẹ̀ ń bẹ̀ it is only in Nigeria that dressing is attached to religion more also the lady is allowed to dress and undress so far it involved no form of public indecency in any way. This narrates Nigeria military and the police often harass people in camouflage even an ordinary cab. Òótọ́ ni mo gbọ́ tí yín ṣùgbọ́n ẹjẹ́ àsòtọ́ ọ̀rọ̀ fúnra wa ṣé ẹ fẹ́ gbọ́ kò ní ìdí láti rè mọ́ bọ́ aṣọ ń bẹ̀ yẹn kó wọ̀ délẹ̀ òun ò ṣe sọ pé kátólíìkì lòun àbí nǹkan kan and normally lóòótọ́ aṣọ yẹn tá a bá wò dáadáa àwọn tí kì í ṣe dandan ẹlẹ́sìn kan ní wọ̀ ṣùgbọ́n ẹjẹ́ àsọ òótọ́ gangan ká la òótọ́ mọ́lẹ̀ ká mọ́ dírẹ́sì ẹ̀ bí ìgbà tá a bá fẹ́ dírẹ́sì cake it is uncalled for nírú táìmù yìí tó jẹ́ kí ló dé tó jẹ́ pé ẹ̀sìn méjèèjì náà ní nǹkan. Bàbá kan pè mí mùsùlùmí ni wọ́n ní ìtumọ̀ tó ṣe ń bẹ̀ yẹn táwọn bá tún wò dáadáa ó fi pa proverb ni mo ní ọmọ yìí ò pòwe wọ́n ní kí n wo bó ṣe bọ́ sọ́yìn ìtumọ̀ náà ni pé ó bọ́ aṣọ mùsùlùmí dànù so oníkálukú wọ́n bọ́n ṣe ń rí ọ̀tọ̀ọ̀tọ̀ pé ó bọ́ pé mùsùlùmí ló múra báyẹn pé kì í ṣe kátólíìkì pé kátólíìkì ò kì í wọ ìjáàbù bẹ́ẹ̀ wọ́n dẹ̀ rí sọ àní kó mọ̀ sí dáa bí ó bá wọ̀ fi ṣe ìrere kó wọ̀ fi ṣe ìrere mọ̀ wà bọ̀ ń sì ju wọn bí ìgbà tó fi ń bu wọn ní ẹgbà ẹjọ́ ìṣe ẹjọ́ ẹni ká mọ̀ dá kìrìsìtẹ́nì lèmi o torí wọ́n ti ń bú èmi náà pé mò ń ṣekú sẹ́yẹ èmi ò ṣekú sẹ́yẹ ṣùgbọ́n ìfẹ́ láàfin tó gbogbo ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ ìfẹ́ làkọjá òfin tí bẹ́ẹ̀lì sọnù bẹ́ẹ̀ náà ni báà mi wọ́n ní she need wisdom of God bẹ́ẹ̀ ni arábìnrin náà ń bá wí ó ní ìdí ọgbọ́n my people perish for lack of knowledge ọlọ́run ti fún ní prophecy ó ti fún ní vision ó ti fún ní ìran ó fún lágbára ó fún mọ̀lẹ́ wàá fẹ́ fi àìgbọ́n ó fẹ́ fi parẹ́ mọ́ mi mọ̀dínà tí ọ̀dà fún wọn ní béèrè fún ọgbọ́n àti òye exactly. ẹ kú lélà káàlé o ẹ kú ọ̀nà làkèrò ọ̀nà ojàre ẹ káàbọ̀ o àyá o àtẹ̀yìn olólùfẹ́ mi mo ti ń retí yín o ẹ kú àtijọ́ ṣe dáadáa ni ẹ kú àtijọ́ ẹnu wákàtí mélòó ẹnu ìṣẹ́jú mélòó mo ti yá sáré mí sí ní ṣe rí pé ìfẹ́ yín ó wà lọ́kàn mi gan-an ni ẹ káàbọ̀ padà ẹ wá nǹkan jókòó lé ẹ wá nǹkan fìdílé nǹkan bẹ́ẹ̀ náà ni kẹ wá nǹkan ìpanu tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àdìgẹ́ relax èmi Sunday kémi wàá mọ̀ gbẹ̀yìn débẹ̀ nú àwọn àkórí ìròyìn bó tá ti mẹ́nu bà ká mọ̀ sáyẹn rẹ̀ nǹkan èjèèjì báyẹ̀ bá pín kó kalẹ̀ kó kakò. kí la fi bẹ̀rẹ̀ ẹjẹ́ á fi ti arákùnrin bẹ̀rẹ̀ tún ní àwọn HIV test ọmọ òun ní HIV ọmọ ọdún kan àti oṣù mẹ́fà kọ́hún ṣùgbọ́n àwọn tó àwọn jóbi rẹ̀ àwọn òní ó ní kò ń sọ tòótọ́ ó ní AS làwọn méjèèjì mú ní ẹ̀yin náà ṣe mistake so ọmọ rẹ̀ máa sick lẹ́ẹ̀kọ̀ọ̀kan SS lọ́mọ rẹ̀ ṣùgbọ́n ìyún nǹkan la wá sọ ó wá ní ọmọ òun kàn déédé gbóná wá ó kàn gbóná lódì ló ń bá gbé lọ private hospital kan òun àti ìyá rẹ̀ débẹ̀ wọ́n ní kàn deposit owó yóò gbẹ̀jẹ̀ ni yóò ṣe kinní kan nìyàn bá ní àwọn olówó 40,000 ló ń sàkólẹ̀ wọ́n fún lẹ́jẹ̀ ó lẹ́ẹ̀mejì náà fún ó ní àwọn sì rí yàtọ̀ láàrin ọ̀sẹ̀ kan nígbà táwọn ó tún fi délé ló bá tún padà pé àgbò tó fẹ̀yìn rìn lélẹ́yìí ó agbára lórí ìmúwá lọ́mọ bá mí gúlégúlé náà bá tún rọ̀ sí ẹ padà pé bẹ́ẹ̀ ti fọ́mọ ìlẹ́jẹ̀ kí ló tún ṣẹlẹ̀ wọ́n ní yóò tún gbẹ̀jẹ̀ sí ni o wọ́n bá tún fún lẹ́jẹ̀
lọ́mọ bá tún wà òkè. Wọ́n nígbà tí eléyìí wà tún fi ṣẹlẹ̀ lọ́wọ́ ọmọ bá funfun ranran ikùn ọmọ wúgbẹ́ndu sanrọmi sọmọ ìkùn ni wọ́n ní rárá ṣé torí wípé AS làwọn àbí kìíní wọ́n ní rárá nígbà tí wọ́n tún gbé délé ìwòsàn yẹn padà wọ́n bá ṣe test wọ́n ní ni dókítà bá pè sínú yàrá wípé wá ọwọ́ àwọn òka ilé ìmọ̀ wàá gbé lọ wọ́n bá rí fa ọmọ wọ́n ní kí ni ẹ tún ti gbowó lọ́wọ́ wọn nǹkan náà dànù kí ló dé wọ́n ní nígbà tí àwọn wà dé ilé ìwòsàn ìjọba gangan tó yẹ kán ti gbé lọ tẹ́lẹ̀ wọ́n ní àṣìlébú wọn private pápápá owó wọn náà gbà wọ́n àtẹ́ǹdì sí ọ bó ọba mọ̀ọ́yàn gbà mí nílé ìwòsàn ìjọba wàhálà ni ẹni tó ń kánjú fẹ́ wá ìlera fún gan lè ṣáájú kíkánjú ẹ kó náà kánjú lọ sọ́run àní kánjú lọ. lọ́rọ̀ kan làwọn ẹ bá run test wọ́n bá ní AS ni wà àti ìyá ó ní bẹ́ẹ̀ ni kí ló wá dé tẹ́yìn méjèèjì lọ kòlábò tẹ́ lọ fẹ́ra yín ewu ń tẹ́ bí ní ìsìn. yàtọ̀ sí yẹn ẹ bọ́ sínú yàrá náà bá rí ọ́fíìsì tán máwọn wọ̀ náà kọ HIV bẹ́ẹ̀ náà bá rí kí náà wá sí bí wọn ò láwọn àbí àwọn tí kó nǹkan ní ẹ̀rù ń bá wọn rálẹ̀ ẹ̀sì tẹ́sì o ọmọ yìí ní HIV o ó dẹ̀ jẹ́ àṣì test ẹ̀sì mọ̀ pé test HIV ò pẹ́ mọ́ náà bá run test fún méjèèjì ní ẹwà negative kí ló ṣẹlẹ̀ náà bá bí wọ́n pé ọmọ yìí ṣe ti gbẹ̀jẹ̀ fún rí wọ́n náà gbẹ̀jẹ̀ fún rí àwọn láwọn wo nǹkan kan wọn náà bá ní ó dá rọ́ọ̀nù test bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta lọ́tọ̀ọ̀tọ̀ nílé ìwòsàn mi ẹ lọ bí báyìí wọ́n náà ṣe tó 4 negative ni àwọn sì tún ṣe tún tọmọ ṣe níbi táwọn ti lọ tún táwọn náà ṣe àwọn sáà ń rìn kiri ànáwó nára pé ọ̀rọ̀ pé ọmọ ti ẹ̀jẹ̀ SS gan-an kò sí ẹ̀sìn mọ̀ pé àwọn ọmọ kan ọmọ bí wọn tó yẹ pé ní kékeré wọn ní farahàn pé SS làwọn olùgbà kan bá ń dàgbà kẹ́ tó mọ̀ pé SS náà bí. àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n bá rí i pé ibi tán ti fún ọmọ ẹlẹ́jẹ̀ lọ́mọ yìí ti kó HIV wá wò pé kí story kò dùn lẹ́nu mi rárá ẹ jẹ́ àgbọ́ lẹ́nu nìkan ká gbọ́ mọ́hún rẹ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára. So I now deposit 40,000 naira to buy the blood. I deposit 40,000 and they bring the blood and they transfuse the blood on him. They transfuse the blood on him 2 times, half, 2 times. So after 3 days, we discharged from the hospital. We went home. May 5 again. I believe temperature was very high and his body was showing white, like his palm like white. It's not red like this. So I took him to that same hospital. I told him that see my baby situation, see the way he did. What is going on? They do test again. That's EPCV is 15%. That is, his blood is very low. So they say I should buy blood again. So I now deposit. I told him that I don't have money. So I only have small money with me. So I now deposit 30,000 naira again. Deposit 30,000. They bring the blood. They transfuse the blood on him. After a week and 4 days, my baby temperature was very high, midnight. So we use water to soak, use clothes to soak water, clean his body that night till in the morning. We take him to that same hospital again. I complained to them that since my baby situation, though I don't know what is going on. So they do test that my baby have infection and fever plus. So they now treat him for 5 days. During that treatment, his belly was very big and he did not poo-poo, he did not eat for 5 days and he's very weak. He's not even raise the hand safe, not the response. He dey hospital, he dey do specialist now. Okay, you don't carry a come from the private hospital? Yes, let me finish the story, sir. So they are treating for 5 days. That 5 days day, so the woman of the owner of the hospital now take his sample that she want to do test again. After she do the test, she not tell me anything. She just come and go inside her office that she can't treat the baby again, that I should take the baby to other hospital. I said, which hospital would I take the baby to? She said I should go to the specialist or UBTH. Can I take the baby to the specialist? I reached there around 5. They attend us 11 o'clock in the night. So after they take a sample from his leg and they do a lot of tests. So later in the morning, that night, later in the morning, they now confirm that my baby have HIV positive. So they told me and my wife is AS. Our genotype is AS. They said that my baby is SS, which I don't know. I don't even see the test anything. They just told us. But me and my wife, when I have the test, everything with me. So when we went to those specialists, they said that my baby is HIV positive. Me and my wife do test for there 2 times. We are negative. We went to UBTH, do test, negative. We take our baby to UBTH, do test, positive. We went to Central Hospital, do test my baby, positive. Me and my wife, baby is positive.
So we went to over 5 hospitals, even children hospital. My baby is positive, but me and my wife is negative. So and they now asked us for those specialists that what is going on, that I will transfuse blood on the baby before. I say yes, they have transfused blood twice on the baby for private hospital. We now tell them everything that's happened there. They say that the disease come from the blood through the blood transfusion that they give to the baby, that they do not scream the blood before they transfuse the blood on the baby. So after I discharged from the specialist, 8 days now spent. So I went to the hospital to tell them that see the situation my baby is going, that the blood they transfuse on him have HIV. They say it's lie, the blood is scream, I'm sorry. I left there. On my way going to a specialist, a doctor told me that I should come, that they want to show me the test result, everything. They say they scream the blood. Like I say, I don't have any issue with you people. I'll go and report the matter to government. I went to Ministry of Justice. I tell them that see what is going on. They say I should write a corporation letter. I write the letter. I submit it to them. They told me that they will call the woman for meeting. So they called the woman for meeting for first time. She refused to come. That's your people for the hospital. Yes, they call her 3 times. The 3rd time now she take come. So when they hold a meeting, both me and the woman denied that. Say she is not the one affected with HIV. She is not aware of the treatment. It's a senior doctor. This. She even finds my uncle that came with me. People, she came with a lot of. What's the name of this private hospital? Save Bliss Medical Center. For this Benin City? Yes. Which area be that? Along Sloco Road for Olia Primary School. However, so I report to journalists. Journalists went to Ministry of Commissioner of Health. He report the matter to him. He said he heard the story from the news, but he said, since me never report to them, they're not do anything. Like I say, why you not do anything? Since in your case even though you hear from the news, you can locate me because I did Benin to find the case. So later, the journalist told me that I should write a letter to the Commissioner of Health. I went there. I don't know anybody. I don't know how I want to even meet anyone there because I go there alone. So I now come back. I told him that he should help me do the matter to report to the commissioner. So he helped me to meet the commissioner, do 1 or 2 things. Since then, the commissioner have never invited me. He invited me 3 times. People go there, we know they see him. Me and my uncle go there 3 times. We know they see him. You know they do anything about the case. Where that your boy or girl? Na boy. Where now? He there do specialist now. Even now in the sick now. Since then, 96, 660 now. So what will be the help where you want now? The help where I want now. People don't just for ITV for life or Facebook. Because the help where I want like this now. The woman now yesterday, I went to CCID. I report the matter to them day before yesterday. So they now called the woman on Friday. I report the matter to CCID. So they now called the woman yesterday 10 o'clock that they want to arrest the woman. So they called the woman. The woman come with plenty people. Lawyer, this one, come with plenty people to defend herself. So me, I go with my uncle. Only me and my uncle I go there. So my uncle is a lecturer. They graduate lecturer. I come from Edo State, Abuja. I'm from OBI Southwest. OBI Southwest. Yes, I'm in job. So the woman come to defend herself that say the baby have the HIV through haircuts, fitness. How many years that your baby dey now? It's a year. When they transfused the blood, it was a year and 5 months. Now it's a year and 9 months now. lọ́rọ̀ kan wọ́n sá ti kó bá ọmọ ọlọ́mọ bó ti jẹ́ pé ss lọ́mọ yẹn tẹ́lẹ̀ bí nǹkan tiẹ̀ ṣe wọ́n á fi ilẹ̀ kí nǹkan ṣe naturally àìmọye ọmọ ss lọ́lọ́run wò ní ìsìnkú tiẹ̀ gbọ́ pé wọ́n náà ti rí ọ̀nà àbáyọ díẹ̀ sí ọ̀rọ̀ wọn ṣùgbọ́n wo wá ní tàkóbá tẹ́ rèé fi hiv kó bọ́ ọmọ ọlọ́mọ ọ̀rọ̀ wá délẹ̀ tán ẹ wá ń parọ́ ojúkorojú ẹ̀ ń sá kiri ẹ fẹ́ lọ́wọ́ agbára wọ́n ti lọ́wọ́ agbára fún ọkùnrin yìí o gbogbo ọ̀nà táwọn èèyàn wà tán ń gbà yín àwọn èèyàn jẹ́ nàìjíríà tán sì ń gbà wá justice ó mẹ́ẹ̀ pátápátá àwọn tọ́rọ̀ kan náà wọ́n á máa dúró ọlọ́pàá máa dúró kẹ́ wá rìpọ́ọ̀tù àwọn ti báǹkì náà máa dúró kẹ́ wá rìpọ́ọ̀tù ó dà bẹ́ẹ̀ bó bá ti wá rìpọ́ọ̀tù dọ̀dọ̀ yín tán ẹ tún máa fi wọ́n ṣeré ẹ̀mí fún pawọ́ ẹ̀dẹ́ ẹ mọ̀ lọ́wọ́ agbára kí ló dé tí ẹ wá tán bá fẹ́ ṣiṣẹ́ ìwádìí délẹ̀délẹ̀ wọ́n á mọ ibi tí sọ́ọ̀sì blọ́ọ̀dù yẹn ti ń bọ̀ bẹ́ẹ̀ ni wọ́n á mọ ẹni tó donate blọ́ọ̀dù yẹn kẹ́ ẹ tó fún wọ́n gbọ́dọ̀ mọ̀ èèyàn kan ló donate yẹ ìbá àṣepọ̀ wá donate generously ni bóun lè yẹn kún kàn sí dédé wá donate tẹ́ ẹ̀ ní screen ẹ wá ní ibi tó ti ń gérun fọ́mọ àbí ibi tí wọ́n ti ń bá gé ìkànnà gbogbo ọ̀nà yẹn náà sí lóòótọ́ rí ọ̀nà yẹn náà lè fi kó nǹkan láyé ìsìn kéèyàn sì mọ ọmọ lọlé bábà èèyàn ará nàìjíríà ẹ wò ẹ má jẹ́ kí àwọn ọmọ yín lọ́jọ́ iwájú ọlọ́run ò ní jẹ́ ká ṣe ń tọ́mọ ó fi máa ṣépè fún wa o ní nǹkan kéékèèké tó yẹ ká mú ṣe ọmọ lè mọ́ sí kìbáyìí lóòótọ́ o àwọn nǹkan kéékèèké kùsùkìní sì ti pọ̀ gan-an káàkiri nàìjíríà mo rántí ìgbà tó ṣe bẹ̀rẹ̀ ẹrù ò lè súnmọ́ yàn ẹrù ó máa bọ̀ ni bó o ra bẹ abẹfẹ́lẹ́ tuntun tó ló fẹ́ gé ìkànnì tó gé ra rẹ lọ́wọ́ ó tún wọn bẹ̀rù ìwọ ló sì lọ ra abẹfẹ́lẹ́ ẹ wá wo àdánwò tán da ọmọ ìsì lè lágbára ẹ bá ń dá sí o òun náà lẹ ti gbọ́ yẹn o
mo fẹ́ kẹ́kẹ́ jẹ́ ká fi kíní ìkẹ́kọ̀ọ́ gidi ọ̀nà táwọn èèyàn gbà kó kíní ìwọ́ tó ẹgbẹ̀jẹ̀ wo àwọn hospital yẹn wọ́n ń kó bá èèyàn ju àìsàn téèyàn gbé lọ ọbẹ̀ gan tó èèyàn fẹ́ lọ àìmọye misdiagnosis àìmọye èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ ọ̀sẹ̀ tí ẹ̀wà rí wọ́n burú débi wípé wọn kì í fẹ́ kó béèrè question wọ́n béèrè question níbi doctor á explain tó ṣẹlẹ̀ fún ẹ á dẹ̀ sọ owó ìgbésẹ̀ tó ń láti tètè gbé ṣùgbọ́n lọ́n yẹn wọ́n ń fẹ́ kán béèrè question kí ló tẹ́ ṣe gbarú ẹ̀jẹ̀ tó yìí ẹ̀jẹ̀ tẹ́ gba ẹ ti pọ̀jù kí lẹ fẹ́ wá béèrè question wọ́n ti gbarú ẹ̀rí lára ọmọ kan ní Europe bí tó jẹ́ pé nígbà kan wọ́n wo sample ẹ̀jẹ̀ wọ́n rí pẹ́jẹ̀ yẹn wọ́n nọ́mbà kọ́ọ̀pù kan ó di kọ́ọ̀pù méjì ó di kọ́ọ̀pù mẹ́ta abẹ́ ń ṣeré kí lẹ̀ ń yẹ̀ wò ìgbà tí ìyá yẹn fọ́n mú tó lòun máa sú wọn béèyàn bá mọ ráìtì ẹ̀ wọ́n yàn jẹ́ ń bì náà ẹ̀bẹ̀ mọ́ ni ẹ̀bẹ̀ mọ́ òun náà gbẹ̀bẹ̀ o àgbà tó sú wọn ń tẹ́ wọn kọ́ọ̀pù mẹ́ta lára wọn òun fún ẹ ṣàlàyé ọlọ́run mọ̀ sọ wa o HIV tí kìíní tiẹ̀ ti kọ́ ti USAID báyìí wọ́n bí ṣe ń tàn àtànkáyé ni òòrùn tàn ní o ẹ ṣọ́ra o àwọn ọkùnrin ni ò sì jókòó jẹ́ yìí wọ́n náà ń bẹ́ẹ̀dì kiri ni eléyìí ni ó wà mú wa wọnú ìròyìn tí ó wọ́n tẹ̀lé àbájáde iṣẹ́ ìwádìí tí àwọn àjọ kan tó ń jà fẹ́tọ̀ ọmọbìnrin tí wọ́n ṣe ibẹ̀ là ń lọ nísàn kan báyìí o wọ́n ní àwọn obìnrin lẹ́yìn àbájáde ìwádìí wọ́n lákọọ́lẹ̀ ó fi hàn pé 94% náà àwọn obìnrin ní àwọn ọ̀gá àwọn níbi iṣẹ́ àwọn kọ̀líìgì àwọn wọ́n náà ń fokó lọ àwọn ni o níbi iṣẹ́ o àwọn ọ̀gá wa ò jẹ́ agbádùn ṣùgbọ́n ìsónú ẹ̀kú ní o àmúmára làwọn fi ń ṣe àwọn ò lè sọ̀rọ̀ ta torí society táwọn bára àwọn mọ́ bá sọ̀rọ̀ àwọn náà máa bú wọ́n lélẹ́yìn ní àbájáde ìwádìí kan tó ṣẹ̀ṣẹ̀ jáde síta lórí bí àwọn òṣìṣẹ́ tó jẹ́ obìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ẹ̀ka ní ẹlẹ́kajẹ̀ka ní o kì í ṣe níbì kan náà ti ṣe o wọ́n ní wọ́n ṣe randomly ní o nínú àbájáde ọ̀hún wọ́n ní 94% ló ní wọ́n ń fokó lọ àwọn ń fokó lé àwọn kiri ń bi iṣẹ́ láwọn ọ̀gá àwọn wọn àrà sí àwọn mo ní àwa ọkùnrin rógó làyà mi bá ní kí láriwo ọ̀gá mi mo ní sóògbóhun tí ìwádìí burúkú yìí tó sọ ni ó ní kí ló burú nù ìwádìí ṣe bọ́kùnrin lẹ́yìn náà mo ní yes ó ní sẹ́yìn fokó lọ yàwó ni mo ní mi ò rántí o àyà bá ní mo ṣe gbàgbé náà ní kí ìyá gbàgbé wà lọ rámírámí mo ní tí ń bá mú ọ àyà mo fẹ́ kẹ́ rẹ́rìn ni bó lè yín ó sì ní ìyẹn lé tí ó mọ̀ dọ̀kà láàmú mo máa ń pòwe kan lórí ìkànnì pé ọmọ ológo yìí dóbò ọ̀fẹ́ kí ló máa ń ṣàwọ ọkùnrin náà gbogbo tó bá wà nù skẹ́tì àwọn kan ní o kì í ṣe gbọ́ ọkùnrin o kí ló dé téèyàn ẹni tí ò bá ti ní ìkóra ẹni níjànú èyàn wà torí pé ìwọ àtẹ̀yàn kan jọ ń ṣiṣẹ́ ó níyàwó ńlé o mo wo comedy skit kan náà lánàá tíyàwó ká ọkọ rẹ̀ tó wá deny family rẹ̀ ó lóun ò tí ì bímọ rí òun ò fẹ́ yàwó rí ó sì ní ìyàwó àtọmọ mẹ́ta ńlé ó sì rí gbọ́nmi sí mọ́jọ ẹlòmíín ta ó sì deny family ẹ̀ mo ní kí kó sẹ́ńtọ́ ọkùnrin ò lè deny tó bá ti dọ̀rọ̀ tó bá sì ti rí ní tí ń wá yóò tún ká orí gbé yóò tún kárí gbọnú bíi ẹran oníwò ìgbìn wọ́n ní àwọn obìnrin wọ́n ní kàkà tán máa fi sọ̀rọ̀ síta wọ́n ló pè wọn kan kọ sínú ìwé pé ẹ wá ń táwọn fi ara dàrí wọ́n ní ìmí ò fẹ́ lùzì iṣẹ́ ọmọ wa kan náà wà lórí ìkànnì pé wọ́n fi lọ àwọn ojú bẹ́ẹ̀ lọ nígbà tí ọ̀rọ̀ ti Natasha sí le kòkó ó sì gbé síbẹ̀ náà ó sọ fún àwọn ní tán fi lọ àwọn nígbà náà ń bí iṣẹ́ àwọn obìnrin ló lè sọ tójú wọn rí pàápàá jùlọ tẹ́ bá ti wà dé ọ̀dọ̀ àwọn ọmọ wa yunifásitì ní tí àwọn lẹ́kítọ́rà àwọn ń fojú tán ń fi lọ wọn àwọn kan ń gbà fún ọ wọ́n jọ ń ṣe wọléwọ̀de rẹ o àwọn kan ń gbà wọ́n jọ ń ṣe ẹ̀sìn ìgbọ́n kankan ṣùgbọ́n kò sẹ́ni tó ní kọkùnrin mọ̀ sí sóbìnrin mọ́ fi torí ipò jọ́gà rẹ̀ kò wá ní ó lé lẹ́nu sẹ́ni tẹ́ bá sì rí àwọn alágídí kan náà ọdún kan ọdún méjì ọdún mẹ́ta tán fi jọ ń ṣiṣẹ́ wọ́n máa bára wọn fà ní ẹ̀ ní mọ́ tí ń fàjà wọn wọ́n máa tápọ̀ ara wọn ní lọ́gàá àtọmọṣẹ́ pàápàá jùlọ sẹ́kítírì táìpìsì kò sí ẹ̀sìn táìpìsì mọ́ ní ìsìn láyé ìgbà tí táìpìsì sì ń rè sẹ́kítírì ẹ sì mọ̀ páwọn sẹ́kítírì yẹn ọ̀pọ̀lọpọ̀ wọn ìsúnlé bí mítí nǹkan bá wà ìsálẹ́ ni ó bá tiẹ̀ ti jẹ́ èèyàn ńlá tàbáwọn personal assistance PA tó dóbìnrin
tó ń ṣe pa fọkùnrin ẹ wò ẹ bá tún wá rí tàwọn nọ́ọ̀sì gbogbo wọn kọ́ ogun tí mò ń sọ yìí ní generalize ẹ o tẹ́ ẹ bá tún gbọ́ tàwọn nọ́ọ̀sì àtàwọn dókítà night shift night shift. Workers believe sexual harassment is a problem, with many afraid to speak out due to shame, fear of retaliation, and lack of faith in reporting systems. What is this sexual that we're talking about? Sometimes, because of the way it is now, employment is a challenge. Some persons suffer it even from the onset. That if you don't allow me to have shit with you, you wouldn't get employed. Come up with a sexual harassment policy, which I think we have, and like what the National Orientation Agency is doing, educating the masses, going around and telling people that you can come out and talk and you can still be safe. You should talk. You should talk. A lot of the reasons why this cancer, as I like to call it, continues is because people are afraid to speak up. eléyìí náà ló wá fà tí eléyìí tó ṣe ìlú jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ò níjẹta tí ẹ̀ ló ṣẹlẹ̀ àbí jẹrin Coldplay ẹ ti rántí Coldplay arákùnrin tí ń kọrin yẹn kì í ṣe cold stone kì í ṣe ice cream o Coldplay arákùnrin tí wọ́n kọrin ó kọrin gan ó dẹ̀ sì ń rìn ó ti ń kọrin ti pẹ́ láti oldies la bá rí tí kámẹ́rà roll dé ọ̀dọ̀ tọkọtaya láti ẹ̀kọ́ kọ́ pé wọ́n tán dìmọ́ra wọn tí kámẹ́rà ó gbé wọn báyìí sójú screen náà bá jára wọ́n bá tú ọwọ́ lára ara wọn ní olórin ẹ bá ní orókò lólùfẹ́ ní rìn kí ló ń bá yín lẹ́rù sójú ń tì í ni àbẹ́ ìjọra yín jẹ àsàn ìjọra wọn jẹ ni odidi ọ̀gá iléeṣẹ́ astronomer àwọn tí wọ́n ṣe AI problems of the AI náà wọ́n solve ẹ̀ odidi CEO ní gun ẹ̀sìn kẹsẹ́ àṣẹ wọléwọ̀dé wà láàrin òun àti employer mo á wò pé tírú ìyàwó ẹnìyẹn bá rí nílé ó ti own up ń sìn o tóró ti resign tí ń lọ níbi iṣẹ́ àwọn ọkùnrin akúùmù mọ́ra o ọ̀pọ̀lọpọ̀ wa náà sì rèé amúdàpani ni tán àfẹ́ kan múdà kọjá lórí òun wọ́n wá ń sọ wọ́n ní nítorí pé normally tó bá jẹ́ olólùfẹ́ láwọn méjèèjì wọ́n ní kò yẹ kán sáré já ọwọ́ lára ara wọn bẹ́ẹ̀ kan túra wọn lẹ̀ ó yẹ kí wọ́n dance along ní wípé bígbà téèyàn bá lọ patí kámẹ́rà wá gbéyàn ní ṣọ́ọ̀ṣì gan nígbà kan tí ń tàtà wà ní ṣọ́ọ̀ṣì cameraman ìkànnù ọ̀rẹ́ mi ni ní mọ̀ ń róòlù kiri àwọn obìnrin yẹn láìkì fẹ́fẹ́ rìtì ní ṣọ́ọ̀ṣì ibi tí kámẹ́rà ti máa mú wọn bóyá ń jó ni o máa máa sọ̀dí wúkẹ́wúkẹ́ ní ṣọ́ọ̀ṣì ni o ibẹ̀ náà máa àṣẹ ọjọ́ kan tí mo gbọ́ tán ní cameraman náà ń lo opportunity láti máa fi bọ́ àwọn obìnrin sọ̀rọ̀ pé wọ́n sojú yìí mo bú ẹ̀rìn ní pé sẹ́ẹ̀tì ẹ̀rọ àwọn obìnrin gan gbà mí nǹkan kékeré ni mo ń mú wọn torí pé ó sojú mi mo sàmọ́ rí páwọn kan wọ́n á ti múra gẹ́gẹ́gẹ́ àwọn nìkan ní kámẹ́rà máa ń gbé ṣọ́ọ̀ṣì àti nǹkan wà ń díẹ̀ àwọn kámẹ́rà wọn náà gbádùn ṣùgbọ́n wọ́n wá ń sọ wọ́n ní kí ló dé táwọn obìnrin ò ṣe fi sọ̀rọ̀ náà kí ló dé tí wọ́n kì í sọ̀rọ̀ tán wọ́n fi ṣe ìṣònú ẹ̀kọ́ àmúmọ́ra bó yẹ kán lè máa tú àwọn tó bá ń ṣe ọ̀rọ̀ yìí síta mo ní ebe èèyàn kan ló tú tiẹ̀ síta ẹ̀ Natasha tá a sì wà lórí ẹ̀yẹ mọ́yé ọmọ Nàìjíríà tó bú ṣe bí lára wọn náà ni àǹtí ìrètí táwọn náà ń sọ̀rọ̀ àwọn ò bìlíìfù ẹ̀ àwọn ò bìlíìfù ẹ̀ ọ̀gá yín tẹ́ bìlíìfù ó ń dà ní ìsìn ẹjá wá lọ sọ́dọ̀ tàǹtí ìrètí jàre ẹjá fi tàwọn ọkùnrin tí ń bára wọn ṣe kìíní lórí nígbà tán bá sọ pé 94% rán àràsì níbi iṣẹ́ obìnrin mélòó ló wá kú ajẹ́ pé gbogbo ìyàwó oníyàwó làwọn ọkọ ọlọ́kọ wọn àràsì torí igi kan ò lè dágbó ṣe obìnrin kan ò lè mọ àràsì obìnrin mélòó ní ṣe tóbìnrin ọkùnrin náà ló pọ̀ ń di pé wọ́n àràsì àwọn obìnrin ẹ̀yin ọkùnrin ọ̀nà méjì lọ̀rọ̀ ti bá yín wí o ẹ̀yin ọkùnrin tẹ́ àràsì àwọn èèyàn àtẹ̀yìn tẹ́ wọ́n sì ní ìgbà kan àràsì ìyàwó wọn lé ọ̀pọ̀lọpọ̀ wọn náà mọ̀ wípé níbi iṣẹ́ ìyàwó wọn náà ń tàn bá ṣe àwọn ò gbà ẹ̀sán ìpẹ́ kí wọ́n ní ìsìn kámà ó ti ń yá kámà gan toró náà ti ń lo AI wọ́n mọ̀ àràsì ẹni ẹlẹ́ níbi iṣẹ́ òfìyàn lé òun dọ̀kà láàmú ò ní lè ṣe nọ́mà ṣùgbọ́n ẹ̀yin obìnrin ilé náà ẹ̀yin náà máa ṣe nọ́mà
kò sí tẹ́ lè ṣe fọ́kọ yín ẹyẹ dira bíi kínní ṣùgbọ́n lọ́kàn yín mo rí tẹ́ ń sọ wípé bẹ́ẹ̀ bá tún ṣe bẹ́ẹ̀ fọ́kọ náà wọ́n rò pàṣẹwó ní yín ni ayé ti kọjá bẹ́ẹ̀ o ẹ má jẹ́ kí ọkùnrin kankan kó gbé yín mọ́ra o ó bá pè yín láṣẹ́wó ẹṣẹ́ sọ́dọ̀ rẹ̀ ń tẹ́ má rí fún náà nù ìwọ ní kọ́ ọmọ kárí wọnú kọ́ ọmọ ti jú ní ó bọ́ ọ̀sẹ̀ ìwọ ló kókó séńjì rẹ̀ lé ọ lọ pàdé fún 1000 kò sẹ́ fún ọ aṣẹ́wó rẹ̀ ni gbogbo ń tẹ́ ẹjọ́ tọwọ́ bọ̀ nù ìgbéyàwó nù ẹjọ́ sẹ́ owó fúnra yín kí ẹjọ́ gba séńjì lọ́wọ́ ara yín dẹ́n pé yóò kò séńjì rẹ̀ lọ́ta tí ó wá rí tó bá rí kókò wá fún ọ níta gbogbo tó bá fẹ́ fi tẹ́ lọ́rùn ọ ṣe léṣe tí ó rẹ̀ débi pé kò ní fi báyé rẹ̀ jẹ́nú lé ẹ̀gbọ́n nígbà tí mo wà lọ́dọ̀ Charlie Boy lájídá gan bẹ̀yẹn ní kan phase 1 phase kọ́ ẹran létí àwa là mọ́ ṣe Charlie Boy show oníṣòwò kan tèmi ti ẹ̀wà prominent Zoom time èmi àti Túndé Òbí àti ns kúkúrú kan báyìí kúkúrú sàǹgbé ìròyìn láwákà lọ́rọ̀ kan arábìnrin tí Charlie Boy fẹ́ yẹn ọjọ́ kan ló wo Charlie Boy báyìí obìnrin sì pọ̀ Charlie Boy kan ní wọ́n kóbìnrin o àwọn obìnrin ní wọ́n lé o ngbà náà that was the only show tó ń rìn báyìí ìyàwó ẹ̀ wò báyìí ó sọ fún un ó ní máa dó ẹ má bínú language tá à ń lò lẹ́nu ó ní máa dó ẹ débi pé wà á rí ń ta báyìí ẹsẹ̀ mọ̀ pé black American ó sì dóná tó bá tiẹ̀ wá fẹ́ lọ sùn sí ń ta ó decide pé wo òun fi kíní ìmú mi mọ́lẹ̀ jù jẹ́ kí n lọ yọ tójú mi ń ta pé tó bá wá rí ń ta náà Charlie Boy náà dẹ̀ rí àti gbà yẹn ó kó rẹ̀ ń jà nù èmi ò ní ò sí nǹkan mi ò ní ìgbà sí ń bẹ̀ ò ṣùgbọ́n ìyàwó ẹ̀ ṣé ẹgbẹ́ kan divorce ni kì í ṣe pé wọn kì í jà woman ẹ̀ ẹni tó lè fẹ́ Charlie Boy náà ni torí obìnrin all round obìnrin all round all the time ni so mọ́ jẹ́ kí ọkọ rẹ̀ gbé ọmọ ra ọpẹ́ irú style lọ́wọ́ fún mi tó ń ṣe ibo ló ti kọ́ ṣé o ti ń ṣìṣekúṣe ní sọ fún ìwọ náà ni mo ń ṣe fún ó yá bọ́ọ̀bí jájọ kọ́ mi wọ́n jù parọ́ fún ọ òun náà ń ṣe bẹ̀rẹ̀ ń ta ó kọ́ ó wà á mọ́ rí wípé inú ọpọlọ rẹ̀ mọ́ jẹ́ kó mọ́ rorokuro inú ọpọlọ rẹ̀ jẹ́ ó rò ọmọ rùkúrò ó tọ́ ni bó bá ti ń rorokuro rẹ̀ bí ó ṣe mú ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ bí ó mọ́ rí píkṣọ̀ rẹ̀ fún pátá mọ́ dì mọ́ ṣe kìíní kẹ́ rórò kẹ́ mọ́ wọ nǹkan sábẹ́ good ọkùnrin wọn láìkẹ́ nínú ilé ni o ẹ̀kọ́ àti ìyàwó ni wọ́n bá wí o àwọn àmọ́ ṣe kìíní mọ́ gbé pátá àmọ́ pútọ̀ fún ọkùnrin ni ìwọ ni kó o mọ style tọkọ kí láti ẹ̀ ń sọ ìṣẹ́wọ̀n ìròyìn náà làbá débi ìbáyìí lódà ẹjẹ́ àpò ẹjẹ́ àlọ́sọ́dọ̀ ti Natasha torí ara ń tà ìyanjú tí ò tí ìtàn lẹ́rẹ̀ à ń kó sí ní ń padà yọ́bọ́rọ́ lórí ọ̀rọ̀ ti Natasha bàbá wọ òkè ńlá adẹ́dọ̀ tún sì kìlọ̀ pé kí Natasha kó náà jogun omi o ayé wà lẹ́yìn rẹ̀ ọ̀hún náà ẹgbà ọ̀hún náà gbà fún un ṣùgbọ́n kó náà mọ́ ṣe mistake rè mọ́ tún sọ pé ẹjọ́ sá ṣùgbọ́n Natasha ò gbọ́ Natasha tún lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tí ilé ẹjọ́ ní kó lọ ṣe kò ṣe ṣùgbọ́n ilé ẹjọ́ náà gbọ́n náà dá ẹ jẹ́ mọ̀ pé mo ti study CTC kìíní ẹ̀ ilé ẹjọ́ mọ̀ tán ṣe ilé ẹjọ́ ń sọ síbẹ̀ wípé àwọn aṣòfin wọ́n lẹ́tọ̀ọ́ láti fìyà jẹ ìkankan nínú wọn tó bá mẹ́hẹ̀ wọ́n sì lè ṣe pé wọ́n lè suspend èèyàn tí ò sì sí gbèdéke time tán lè fi suspend èèyàn ó wà nínú lọ́wọ́n mo ti rí o tí ilé ẹjọ́ dá nìyẹn o tàtẹ́ bá ní kò sí gbèdéke pé wọ́n lè suspend ọmọ ẹgbẹ́ ẹ̀wọ̀n anyhow kí lẹ́yìn wá ń fi excessive sí àti wípé ṣe bí òfin sọ wípé ó pẹ́ jù ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì kọ́ náà lè suspend lọ kí ló dé tí ilé ẹjọ́ ò tí ò sọ yẹn wọ́n gbọ́n o wọ́n fẹ́ tún okùn lọ́rùn Natasha ṣùgbọ́n wọ́n fi sí lọ́wọ́ abẹ́ẹ̀tì ẹ tún okùn lọ́rùn èèyàn lórí ẹ̀fẹ́ pa ẹ wá fi sí lọ́wọ́ méjèèjì àtẹsẹ̀ méjèèjì nǹkan ṣe fún Natasha pẹ̀lú ẹjọ́ ẹ̀ nìyẹn Natasha ti wá yarí pé on the 22 lọ́la irọ́ ọ̀túnla Tuesday ni wọ́n ṣe session
pòun lọ́bẹ̀ kò sí nǹkan kan téèyàn kankan ṣe mo ní kí lòun náà pariwo pòun lọ́bẹ̀ sí òun náà ló tún sí bàbá òkè láti ti sọ fún un pé bó bá gbé ẹjọ́ Kòtẹ́milọ́rùn àwọn èèyàn náà ò bá gbé pé láti bẹ̀ lọ wọ́n fa ẹjọ́ igun wọn ti ń fagùn wọ́n fẹ́ lọ sẹ́sàn báyìí 8 weeks gbáko wọ́n fẹ́ fi ṣe vacation mu ní ṣé táìmì ló yẹ kán lọ wọ́n fẹ́ dá sẹ̀rí wọ́n mọ̀ pé yóò wà nítorí yẹ kó tàn wọ́n pé òun á dúró ní pé káwọn tí ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn máa sọ wọ́n á fi wọ́n sí ìsọ̀mí tàbá ń wo fíìmù wọ́n á fi wọ́n sí suspense jẹ́ kán lọ sí kínní ó yá ẹ̀sùn bẹ́ẹ̀ káwá wẹ́n tí ó mú ọ Natasha ń play agídí mọ̀sínú mọ̀síkún rẹ kó mọ̀ sí àní kó mọ̀ ságídí torí agídí ní language kan táwọn ará bẹ̀yẹn gbọ́ ṣùgbọ́n agídí mọ̀sínú mọ̀síkún play wọ́n play ẹ̀yìn ìwọ náà play wọn ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ Natasha náà gahùn sí máìkì o ó ní kò dín lọ́wọ́ òun ṣe iṣẹ́ tòun lọ ó wọ̀n kan ti ibẹ̀ pa òun ó sì dé bẹ́ẹ̀ 22 bọ́n bá sí ń bẹ̀ owó ọjọ́ tán bá dé òun ó bá ń bẹ ilé ẹjọ́ ti sọ pé wọn gbọ́dọ̀ fi ẹ̀tọ́ àwọn constituency òun dùn òun ilé ẹjọ́ ló fẹ́ confuse kìíní ẹ bá ń tẹ̀sí ẹjọ́ àgbọ̀n lẹ́nu Natasha. Yes, he has. And you still have 2 months to go for your result for you to resume. Okay, so yes, the Senate President did appeal the entire judgment. One of the grounds he appealed was that the Federal High Court has no jurisdiction to entertain the matter in the first place because it's issues that surround the National Assembly. And I have already spent pretty much over 4 months already. But the fact that I've been suspended, I keep saying this, I never stopped working. It took a whole lot of effort to follow up and get all of these things done. And we were just here last week where we flagged up the construction of 2 brand new smart markets, which I'm actually even going to go there later on today to see because they're already digging the foundation. And over there you can see we're putting up a maternity center over there. So I also gave 700 digital learning devices last week to a school. So pretty much it's a whole lot of work. And believe me, we have other interesting projects are waiting for the contracts, are waiting for their awards, and I'll come down here to flag up because these projects must be ended, must be completed by the end of the year. So I'm really busy. I did mention that every senator has 3 major functions: the legislative, which is the creation of laws and review of treaties. Then we have the oversight, which you oversight ministers and agencies. And then the third is representation, which I'm doing, whereby I identify the problems and the challenges of my community, and I make sure I present them and have them captured in the federal budget. And I have done pretty well with that. Of course, I do miss following up with my bills there, but it didn't stop me from working. But I have pretty much 2 months more before the 6 months expire. However, I have written to the Senate again, telling them that I'm resuming on the 22nd, which is on Tuesday by the special grace of God. I will be there to resume because the court did make a decision on that. Now, they argue that it's an order. It's not an order, but it is a decision. And if you look at section 318, I think, of the Nigerian Constitution, it did mention that the recommendation forms part of a decision of the court. So whether it's a recommendation, a judicial decree, a sentence, or an order, they are all decisions, and decisions are binding on every Nigerian and every authority and every institution. So I'm going to be there live to attend. But I also know that the Senate will be going on recess very soon, maybe most likely next week for 2 months. That means by the time the Senate resumes, my 6 months would have lapsed. And I will go back, I will resume. And yeah, I don't hope there'll be any more resistance because you can't go against the, what they call double jeopardy rule, whereby you punish someone twice. So after the 6 months, you now go back to court or do extend or whatever. No, that will amount total abuse of power, which of course I do sense an abuse of power already. But that's for the courts and the public to judge. But so far, and my people are not missing anything. As a matter of fact, I think we're one of the luckiest constituents so far. There's been a whole lot going on. We're all happy. And I'm really connected to my people and Nigerians as usual as well. I am grateful for the love and prayers. And may God bless us all. Wá ṣeré Natasha àwọn ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà wá ṣeré ṣe. Anyways, ibi tó bá wu oníkálukú ni kó lọ, ó bá wù wọ́n kán lọ àlọ́ rámírámí kán mọ́ padà wá sí sẹ́sàn mọ́. Ṣùgbọ́n àwọn náà ti fohùn lẹ́bàá yìí ó pé báwọn tiẹ̀ lọ, àwọn ó sì ṣọ́ọ̀bù, àwọn ó dé ilé ìgbìmọ̀ asòfin, àwọn ó dé complex àwọn ní ọjọ́ Tuesday, ìyẹn lọ́tún la mo ní eégún ó jáde. Eégún ó jáde láìsí eégún olóòlù nìbàdàn. Mo rántí eégún olóòlù nìbàdàn ayé mi ò gbóná mọ́ sí eégún náà. Eégún jáde lọ́jọ́ Tuesday olóhùn ó lọ wọ́n ní kó mọ̀ wá wọ́n nítorí wípé ilé ẹjọ́ ò pa dandan fún àwọn láti rìkọ́ọ̀lù ẹ̀ pé oṣù mẹ́fà tán fún òtí tó pé kó jẹ̀yà rẹ̀ tẹ̀rún lé òun lóhùn ò jẹ̀yà wọn ó lóun bọ̀ ẹ mọ́ fi ráìtì àwọn constituency òun dùn òun bẹ́ẹ̀ náà ní ṣe bẹ́ẹ̀ lọ́n constituency rẹ̀ ọmọ ọgbọ́n ó yà gba constituency ẹ̀ lọ́hún ń fowó ara rẹ̀ ṣe bẹ́ẹ̀ fún ọkọ rẹ̀ náà ẹ̀pù ẹ̀ owó ara rẹ̀
kán wá tún padà lọ torí wọ́n ti máa dọ́gbọ́n àti lọ constituency ẹ̀ wípé kán lè dá padà ṣùgbọ́n àwọn yẹn náà ń dúró dè wọ́n. bí tó bá wo àwọn yẹn kan lọ wọ́n bá lọ fún recession fọdún 8 ilé làkú tí ń jókòó dèdí. ó dáa nípa ẹja kó ń bẹ ẹja wá dé Abuja níbi tí wọ́n ní Wike ó ti bọ́ àwọn aborigine àwọn native Abuja sí òó wọ́n ní dùndú Wike ńlá tààjù. ẹ bá ń tẹ fọ́nrán kan sí níbi tí àwọn ọmọ Abuja gangan ṣe mọ̀ pé oníkálukú ló ní aborigine tiẹ̀ pé àwọn tó tẹ̀dọ̀ síbí rè wọ́n láwọn ilé wọn tẹ̀dọ̀ sí Abuja Wike sì lọ àárín wọn ó sì rè wọlé kò sì fi kankan lẹ̀ ń bẹ. Ogbeni yìí nǹkan kan wà lọ́rọ̀ rẹ̀. ẹjá kọ́kọ́ ju ti àǹtí ìrètí sí ká mọ̀ sọ wípé torí ọ̀rọ̀ Natasha níbi tó ti sọ wípé Wike ta ilẹ̀ tó wọ́n ti 200 million ó tàn 2 million fáwọn ọmọ rẹ̀ bóun ní dọ́kúmẹ̀ntì ẹ̀dá ní àti lórí ẹ bá ń tuntun lò káwá tó lọ sí àárín gbogbo àwọn aborigines tó ti rè wọlé. I have documents to show that when Minister Wike allocated land to his sons, huge tracts of land, fine, as he says, though they are his sons, they're entitled to land, no problem. But the bills, I have them documented, of 200 million that you need to pay, 100 million here that you need to pay, they wrote to him asking that the bill, he should give a waiver and reduce it. Within 48 hours, they're going from 200 million to 22 million. And that's illegal, isn't it? Of course it's illegal. Right. At the very least, it's unfair, it's unethical, at the very least. And these things... ara àwọn tí wọ́n ń gbalẹ̀ lọ́wọ́ wọn rèé o tí wọ́n fi ń ṣàbù àwọn ọmọ wọn lálejò gẹ́gẹ́ bí ẹ̀sùn tán fi kàn wọ́n ẹ sì gbọ́ ogun tí Fayose náà sọ ẹ̀wà dúró 39 billion tán náà sórí ICC Fayose ní ooru mú àwọn ń bẹ̀. Say to yourself, where are they going to sleep today? I don't know. Should I move them to Hamak? Where are they going to sleep in Hamak? This is a humanitarian. Before any house should be demolished in FCT, first thing, there should be compensation. And there are policies for compensation. They came down here yesterday, pulled down our houses. As you can see, these people are homeless. My question, where are they going to sleep today? Wike, local government chairman ni enten wo yo. Government local government here náà ti lọ ṣe rádaràda yìí o. Wọ́n jọ bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ àǹtí rẹ̀ sì ń ṣe bọ̀. Please, I'll be down. We have to rush down here. We see the caterpillar with population of policemen saying that they were sent from the above. Chairman of the Abuja Municipal Area Council, Christopher Kalangu, during a visit to Karsana community, expresses disappointment with the demolition. Yes. There are measures and policies in terms of compensating our people. But this man, called Oceanic Property, on his own, came down here and demolished these houses. We, the indigenous people of FCT, will not take it. We are heading to court, and he must pay for it. Yes, and we swear to God, if I see this man here, I'll forget I'm a chairman of Hamak. Yes. We are not feeling happy at all with this thing that happened to us yesterday. We are not feeling happy. We are not happy, sincerely speaking. We are not happy. Abẹ́ gbọ́ tuntun ẹni tán tiẹ̀ ti allocate ibi tán tí ò sí lẹ́ǹbẹ̀ tán lọ wọlé àwọn èèyàn wọ́n ti allocate already fún ẹni tó wọ́n lé èèyàn kan tó ní hòtẹ́ẹ̀lì ó wá ń sọ wípé order from above. A jẹ́ wípé ẹni tó wá ti jọ́ rẹ̀ Wike o lè náwó sílé ọ̀tá rẹ̀ kó o lóò fẹ́ kan bá kanlẹ̀ kan owó kanlẹ̀ o fẹ́ ra bẹ̀ lọ́ba tán ọjọ́ kejì wọ́n gbé bulldozer wọnù. The bulldozer where you take in the work here, I see the right development control on top of that bulldozer. So if, secondly, their vehicle, both they will carry their staff on there together. And secondly, there's some members, all them called their name here yesterday, what they are working in the city. So if they say they don't know, I do not have aware of that thing, make them check their staff, make them ask their staff. They don't turn us as we be, I don't even know how to put it, but we are human beings. But they don't turn us to be, I don't even, I would say like animals in the bush. We are not feeling happy. We are the indigenous of this Abuja. Indigenous, we're supposed to be very, very happy every time. These people that came down yesterday, we don't know where they are from at all. Because from my information I got, they are not from development control. So we want to know who are they? Which means it's illegal. We want to know who are they? If they are compromising with some part of development control to do this injustice to our people, then we are going to show them that we are indigenous of FCT.
I'm submitting this report to the Honourable Minister, and he has to take action immediately. play ló kọ rẹ tó bá jẹ́ ọwọ́ ọ̀gá rẹ mínísítà náà ló bá bẹ̀ nǹkan kí ló fẹ́ ṣe nǹkan kan lè ṣẹlẹ̀ ń bẹ̀ kí Wike mọ̀mọ́ sí tọ́mọ̀ ti gba àṣẹ látòkè ńgbà kan sì dé wọ́n ní order from above ẹ̀rípò náà ti ń lo kínní òun náà ló lóun ò bu àsọ̀ọ́lẹ̀ tó ń bá rẹ nìyẹn o òun ó gbàgbé pé mínísítà òun ó gbàgbé pé chairman local government lòun ṣùgbọ́n mo rò pé èèyàn kan ti san gbẹ́rẹ́ papọ̀ pé kámọ́rà mọ́ wà bí ọ̀gá tí ọ̀gá yín lókè bá gbọ́ tí yín bá yín nù o. Because the director of development control should be fired immediately, because I see no reason why they will go into our community, demolish our houses, displace our people, take over our land. This we're talking about, they are supposed to have notice of not less than 3 times. When you want to look at the whole thing, I don't know why the FCTA or the FCTA administration should be denying knowledge of what happened to our people. Okay, you're saying that the FCT is aware? Definitely. The talk is that it's in collusion with the FCT. But how can they, who gave them the manpower? You mean a developer will just go to the commissioner of police and order the commissioner of police to give him 4 hillocks of full armed policemen to come and displace people, indigents, demolish a traditional ruler's house? Are we saying that it was the commissioner of police, FCT, who did that? Let them tell us so that we will know. How can Mukhtar Galadima, the director of development control, be denying knowledge of this? Who is a kindergarten here? obìnrin tán ó ní ta ni ọmọ ọwọ́ ṣùgbọ́n àwọn èèyàn náà kà sí arákùnrin náà ó ń jọ bí ẹni pé nígbà tí ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nígbà tí Wike agbára ṣẹ̀ṣẹ̀ ń gun Wike ó dàbí ẹni pé ó wà lára àwọn tó jáde ń gbà yẹn tí wọ́n sọ̀rọ̀ sí Wike yamayama wípé agbára ń gùn ó wá ń jọ bí ẹni pé àbọ̀ rẹ̀ lélẹ́yìí wọ́n ní wọn sínú wọn jẹ́ kátẹ́gùn fẹ́ sí ni àwọn kan ń pa ó kan pọ̀ méjì ní o ṣùgbọ́n mo mọ bọ̀bọ̀ yìí dáadáa ó jáde ńgbà náà àwọn yúùtù kan náà jáde tán gbè sí Mr. Wike lẹ́yìn ṣùgbọ́n eléyìí jáde ó gbè sí lẹ́yìn. ó lè káàbọ̀ padà ẹ̀yà sáré dé Ọ̀yọ́ náà lẹ́rìí yẹn o nǹkan mọ̀ yanjú ọ̀rọ̀ ara wọn ẹja dé Ọ̀yọ́ o ní ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wọ́n ní wọ́n ra APC fáwọn ọlọ́pàá ẹgbẹ́ APC sọlọ́kìlọ́ pẹ́lú ọlọ́pàá fẹ́ fi ẹgbẹ́ APC ṣe àyà ni ṣé wọ́n tún ti ń ta ọmọ ẹgbẹ́ ni pé òun ò gbọ́rú eléyìí òun ní ó ya èmi náà lẹ́nu ṣùgbọ́n agbẹnusọ gómìnà Ọ̀yọ́ ló wá sí láláì pé APC táwọn ń sọ kì í ṣẹgbẹ́ òṣèlú bí kò sí nǹkan tó ń gbé nǹkan ogun wọ́n ní sógun wọ̀lú ni wọ́n ní kó má bàa wọ̀lú náà ní o pé prevention is better than cure wọ́n ní armored personnel carrier APC mo ní àyà mi wá gbowó wá gbọmọ padà wá gbowó wá gbọmọ padà wálé wá gbowó wá gbọmọ ẹ wá ń sọ bí ẹni pé ẹgbẹ́ APC lẹ́ra ẹ mọ̀ pé PDP níṣèyí ni wọ́n rò pé bóyá ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú lẹ́ ń sọ wọ́n ní kì í sọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú wọ́n ní nǹkan ń pè ní armored personnel carrier náà rà fáwọn ọlọ́pàá wọ́n sì hand over rẹ̀ fún wọn ṣùgbọ́n abẹnusọ yẹn ló wá ń sọ bẹ́ẹ̀ wípé àwọn hand over APC fún ẹ̀yìn ọlọ́pàá o ó wá ṣàlàyé nínú fọ́nrán yẹn wípé kì í ṣe ẹgbẹ́ APC ló mí o wọ́n ṣàjọ wá rẹ́rìn ṣùgbọ́n láti ìgbà náà wọ́n láwọn ọmọ ẹgbẹ́ APC kan ti ń fún ohun àtọ̀gá rẹ̀ ń gbàgbọ́s wípé kí ló dé tó ń fà wọ́n sí àpẹẹrẹ pété ní ọmọ túmọ̀ armored personnel carrier pé APC náà máa ń ní acronyms ẹ̀ pé bẹ́ẹ̀ kí ló dé tó mention ẹgbẹ́ àwọn ọmọ ní kí ló dé tí ò lè mention ẹgbẹ́ yín ẹ bá ń tẹ́sí ilé agbẹ́rẹ́ já òwò ṣe bọ́rọ̀ sí lọ́jà rí káwá wò só jẹ̀bi. On this note, it is my pleasure, ladies and gentlemen, to hand over our key to the armored personnel carrier APC, not APC party. This is APC armored personnel carrier. This APC is another dimension to enhancing the security of the environment. We may pride ourselves as one of the few states in Nigeria that are paying attention to the security of our state. These facilities, APC, they come at a lot of cost to the state government. We are not leaving security to federal government alone. We know that once our environment is secured,
would, as he put it, go back to our homes with our eyes closed when we want to sleep. I'm so elated, I'm so excited. And like I said before, I want to appreciate the State government, particularly His Excellency Governor Oluseyi Makinde, for this kind gesture. I said it once before now, that our state governor is one of the most security governors in this country. Ó ti ẹ̀dá bẹ́ẹ̀ àpẹẹrẹ gidi lélẹ́yìí jẹ́ fún àwọn gómìnà yòókù gbogbo owó security vote tàn gbà kàn náà káwọn ọmọ aráàlú wọn ará ìpínlẹ̀ wọn kàn máa rí iṣẹ́ tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ náà ni àpẹẹrẹ gidi lélẹ́yìí wípé tí wọ́n bá gbà wọ́n láàyè láti ní state police wọ́n á ṣe bẹ́bẹ́ ilẹ̀ fẹ́ àwọn náà ṣe bẹ́ẹ̀ ojú ọ̀run sì tẹ́yẹ́ fò láì fapá kanra wọn káwọn ti federal mọ́ bínú kán mọ́ ṣe ìlara kán mọ́ bẹ̀rù ẹni à ń gbéyàwó bọ̀ wà bá wọ́n ní kí ìgarùn wá wòran bẹ́ẹ̀ náà ni nínú gígarùn wọn náà kán mọ́ fi owú sí torí bí ọkọ ò bá fẹ́ ìyàwó lé ìyálé ìmọ̀ jowú kí federal police mọ́ jowú. òun náà láti rí ẹgbẹ́ sójẹ̀bi bó ṣe ra sí lálàyé òun náà trouble maker ni trouble maker ni bọ̀dá ẹjẹ́ àpò bẹ́ẹ̀ o ó dá ní báyìí já wá dé ọ̀dọ̀ Buhari wọ́n ní Buhari sọ fún Trump ní nǹkan ọdún bíi 7 sẹ́yìn pé àwọn Fúlàní herders kì í gbé AK-47 wá ló ti ẹ̀dá níta rántí lọ náà bí ta rántí sí ìdá ó ní ọ̀pá àti àdá nìkan ni wọ́n máa ń fi daran ó ní wọ́n ń lo ọ̀pá láti fi ṣe Google map ni wọ́n sì ń lo àdá láti fi gé koríko fún àwọn màálù wọn mú ní ìró ojú korojú 7 years ago ni o ṣùgbọ́n ràbàràbà rẹ̀ ń jà lọ́wọ́ ẹ kọ́kọ́ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ bí tó ti ń bá Trump sọ̀rọ̀. So the commitment of the United States in get rid of terrorism across the world, we are first-hand experience of that, and we are very grateful for it. The problem about the cattle rearers and the herders in Nigeria is a very long historical thing. But the states most concerned, they knew that the Nigerian herders never carried anything more than a stick and occasionally a machete to cut down foliage and give it to their animals. These ones are carrying AK-47. So I don't think people should underrate what happened in Libya. 43 years of Gaddafi, people were recruited from the Sahel. They were taught nothing other than to shoot and kill. Excuse tó fún Trump náà nìyẹn o wípé àwọn Fúlàní òun wọ́n gbé ìbọn AK-47 débi wípé wọ́n gbé nǹkan míì ó ní ọ̀pá wọ́n fi ń da màálù náà mú kiri àti machete ìyẹn àdá pé òun náà fi ń gé koríko àti wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ wípé wọ́n ń darán kiri yẹn ó ní láti kíní náà ti wá Libya pé láti ìgbà tí wọ́n ti pa Gaddafi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbọn tó ṣeré dé ọwọ́ àwọn yẹn pé àwọn yẹn náà wá ṣeré jáde wọ́n ṣeré wọnú Nàìjíríà kò sọ pé òun mọ̀ sí bí wọ́n ṣe wíwọlé àti ìjáde wọn kò sọ pé òun mọ̀ sí. ó lẹ́tí gbá yẹn o wọ́n á ní àtìgbà yẹn ni Buhari ti ń fèlè àwọn Nàìjíríà bọ̀ ó fèlè àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ ọdún 7 sẹ́yìn ní ìfọ̀rọ̀wérọ̀ ìwáyé ní White House l'Amẹ́ríkà Trump náà ló tún padà sórí oyè báyìí ṣé tí wọ́n bá bi ààrẹ Tinubu nírú ìbéèrè kan náà báyìí tán bá sọmọ wọn pé ẹ máa bọ̀ ní White House pé ẹ wá dáhùn ẹ gbọ́ kí ni ìdáhùn olódò dẹ máa jẹ́ náà sáwọn náà sọ wípé AK-47 wọn àgbé mọ́ pé sáwọn náà sọ pé àwọn Fúlàní ò kì í gbé AK-47 ẹ wá wò ní ìsìn wọ́n ti ẹ̀tún tí wọ́n ń gbé AK-49 àtẹlé gbé ju AK-47 lọ pé wọ́n tún gbé AK-49 láti 7 years ago tán ni wọ́n àgbé ìbọn 7 years ago ní ìsìn ó tún ti burú sí tán ń gbé jù bẹ́ẹ̀ lọ. láyé wọn bí mi pé ọ̀gá mi kí ló dé náà tí wọ́n invite ààrẹ Tinubu sí White House pé ṣé wọ́n rántí invite wọn ni ó ní ṣé wọ́n rántí invite Black House ni mo ní àyà kí ló tó ń gbé Nàìjíríà ní Black House ó ní nítorí pé black man ló ń gbé bẹ́ẹ̀ mo lókè ọ̀rọ̀ mo rò pé ó fẹ́ sọ̀sọ́kùsọ ni ó ní rárá ó ní we are black now mo ní òkè White House àwọn white Black House ní Nàìjíríà ní pé torí Black House àwọn black ló wà ń bẹ̀ òkè ọ̀rọ̀ rẹ ti yé mi bí tí mo ti fẹ́ dá àyá lóhùn làyá ní jẹ́ kó ń dáhùn fúnra òun mọ̀ ọ̀gá mi pé ààrẹ Tinubu ìdí tán ṣe pé wọ́n pé bóyá torí pé body language tí wọn náà nígbà kan ti dórí oyè pé ṣé mi mọ̀ pé nígbà kan kọ́kọ́ dórí oyè France náà gbà lọ tí France tó welcome wọn gidi tán sọdún tán ṣẹ̀yẹ mo nílò tọ́ ni
mo ní France àti USA náà ní àjọṣepọ̀ yẹn ò di USA lọ́wọ́ láti ní kán wá pé ṣé Buhari náà ò lọ France nígbà tí ẹni wọ́n ní ààrẹ Tinubu àwọn ọ̀rọ̀ kan fẹ́ lọ mo ní àbí ọ̀rọ̀ ti Chicago no Chicago case náà ní wọ́n ní kì í sọ̀rọ̀ case torí ìgbà kan náà tí Àtìkú ò lè lọ USA ńlò ya ó bá diplomat kìíní lọ sí ààrẹ Tinubu wà lọ USA wọn èèyàn kan wà mú wọn lẹ̀ bóyá kí ààrẹ Amẹ́ríkà náà sì wà sí Nàìjíríà ìkan ojú kan lọ́wọ́ àparò kan òjà àparò kan lọ èyí tó bá gorí ebè ló ga ju ìkejì rẹ̀ lọ kí ló dé àyà ni dey play ọ̀gá mi pé Amẹ́ríkà mọ̀ ni the world power pé dey play o ẹ mọ́ fa Amẹ́ríkà ṣeré o pé tọ́ba ti wà ń ní èèyàn kan gbéná ojú Amẹ́ríkà ṣe Nàìjíríà wà nù tí ó gbéná ojú Amẹ́ríkà mú ní Nàìjíríà wà ń bẹ̀ o Nigeria is the biggest economy in the Africa. Nigeria is the big brother of one king law wọ́n fi wọ́n wọlé ní Ghana níwà yáìsà àyà mi ọ̀wọ́n láyà bá ní kí n fohùn lẹ̀ kí n kàròyìn kí n kọjú mọ́ ròyìn mú ní gbogbo ìfọ̀rọ̀wérọ̀ tá à ń sọ iná ó ti di ròyìn lọ́dọ̀ àwọn èèyàn wa oníṣẹ́ lóòótọ́ mo ní ó dáa jámọ̀ continue ká mọ̀ fọ̀rọ̀wérọ̀ lọ ó ní rárá ká mọ̀ gbé yín sí suspense mi ní ẹ̀ ń fọkàn bá wa lọ ẹ gbọ́ kí ló tàn pa ààrẹ Tinubu sí White House àbí kò ní kò di dandan àbí tó bá pé èèyàn lè mọ́ lọ ó ga ọ̀ kò yẹ àwọn àmọ̀ retí bóyá torí wọ́n sì ṣe ọdún méjì ni ó yẹ káà náà tiẹ̀ lọ pẹ̀lú ìbáṣepọ̀ tó wà láàrin Amẹ́ríkà àti Nàìjíríà pẹ̀lú gbogbo tàríìfù pẹ̀lú gbogbo visa ban ó yẹ káàrẹ Tinubu náà kò yẹ ká rán àwọn tí ń bá wọn ṣiṣẹ́ níṣẹ́ mọ́ ó yẹ káà náà tiẹ̀ sọ wípé ẹ jẹ́ ń lọ bá kọ̀líìgì mi sọ̀rọ̀ bá a bá ti sọ̀rọ̀ tá a yanjú ẹ̀ rí i pé wọ́n dẹ̀ ẹ gbọ́ sósì sí bẹ́ẹ̀ wọ́n bá bí ààrẹ Tinubu láwọn question pàápàá jùlọ pé bí ìpànìyàn ṣe ń lọ ní Nàìjíríà kí lẹ rí ṣe sí kí làárẹ Tinubu fẹ́ sọ. ó dà àwa kàn ń ro ni o ìfọ̀rọ̀wérọ̀ là ń sọ o ẹ mọ̀ mú bí ìròyìn o ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ jáde ọ̀dọ̀ Dangote níbi tá a ti gbọ́ pé Dangote ti yarí o wọ́n ní 4,000 CNG trucks tanker ló kó wọlé wọn lẹ́rù wá ń ba àwọn marketers pé iṣẹ́ tán mo ní omi tán lẹ́yìn ẹja yín ẹnu jẹ́bẹ̀tà náà sì ṣe òfin kan lẹ́kọ̀ọ́ wípé ibi tán bá ń páàkì sí owó one take kìíní kan àbí kí ni wọ́n pè owó parking sa 10,000 náà máa san ní ìwà mọ̀ bóyá lójúmọ́ ni àbí lóṣù bóyá tán bá ti páàkì ni ṣùgbọ́n nǹkan la wá sọ 4,000 CNG trucks ńláńlá tí ń lo CNG tí ń lo gas wọ́n lò ní Dangote kó wọlé ọ̀pọ̀lọpọ̀ trucks kan ló ń bí náà àwọn kan ti ẹ̀wà oní double decker CNG lọ́pọ̀lọpọ̀ wọ́n ń lò torí kò wọ́n tó kíní ó sì máa ń láàsó kàn jẹ́ wípé ó níbi tó máa sáré dé tó jẹ́ wípé ti petrol ó máa là dànù sọ̀rọ̀ lílà làá fẹ́ sọ àbí gbé kó sá ti gbé ẹrù tó fẹ́ gbé lọ́rọ̀ kan wọ́n ní 4,000 ló ti kó wọlé báyìí o tó sì ní òun fẹ́ mójútó distribution òun gbogbo àwọn distributor táwọn ń dọ́jà fún wọ́n ní àwọn gangan náà ń dènà de àwọn wọ́n jẹ́ káwọn rọ́nà lọ àwọn fẹ́ mú owó ọjà wálẹ̀ owó cement owó cooking gas epo gan tí ìbá ṣe wípé bó ṣe jẹ́ wọ́n nítorí ẹ̀ làwọn ṣe lọ ra wọ́n lówó epo náà àwọn fẹ́ mú wálẹ̀ pé gbogbo bí owó epo ṣe ń wálẹ̀ ní ìsìn pé ṣé NNPC fẹ́ kó wálẹ̀ ni inú radara inú ẹ̀ náà kan náà ti fẹ́ ta wọ́n ní nínú gbogbo rògbòdìyàn náà fẹ́ ta refinery ibo náà ti fẹ́ mọ́ répo fún yín tí ìbá sàwọn náà gbẹ́kẹ̀lé tán bá ta refinery wọ́n tún mọ́ gbépo wọlé ẹ rí pé òfin tó sọ wípé wọ́n lè gbépo wọlé á wá múlẹ̀ ńgbà yẹn wọ́n ti kó sọ Dangote mo sì jẹ́rìí bí Dangote ò bá tún refinery yẹn rà bóyá àwọn associate ẹ̀ ó lè lọ gbẹ̀yìn pé ẹ̀yin torí ó fún gan náà o oúnjẹ bẹ́ẹ̀ ni kó fẹ́ monopolize gbogbo nǹkan ṣùgbọ́n eléyìí ni mo fi wá ń gba gbogbo ẹ̀yin tèmi yànjú gbogbo business tẹ́ bá fẹ́ lọ sí iṣẹ́ pure water ni gbogbo wọ́n ti ẹ̀ tí wọ́n ti bá nu one use plastic gbogbo business tẹ́ bá fẹ́ lọ sí Nàìjíríà ẹ jọ̀ọ́ tó bá nílò kẹ́ ẹ ní ọkọ̀ àjàgbé kẹ́ ẹ tó lọ dá business sílẹ̀ tó bá nílò ọkọ̀ àjàgbé 10 tó tiẹ̀ sí ọkọ̀ àjàgbé 6 ẹ jẹ́ kí iléeṣẹ́ yín ni o ẹ mọ̀ kó gbọ́ ẹyin sínú báskẹ̀tì kan o ọjọ́ tí àwọn tó bá ra ọkọ̀ àjàgbé sí iléeṣẹ́ yín tẹ́ fi jọ ń ṣòwò tán ra 10 ọjọ́ tán bá yarí yóò disturb business yín o ohun tí Dangote ń ṣe ní ìsìn bó ṣe lówó tó bó ṣe ní èèkàn tó ń jọ bẹ́ẹ̀ ni pò náà fẹ́ dá transportation business ilẹ̀ ní ìsìn torí ọ̀pọ̀lọpọ̀ trucks ẹ̀rí yẹn àwọn olówó àwọn ọlọ́lá náà rà bẹ́ẹ̀ mo sì ti ṣàlàyé náà pé àwọn ilé iṣẹ́ mi náà ń ṣe bẹ́ẹ̀ so nídìí èyí ìwọ tó bá fẹ́ dá business ilẹ̀ Nàìjíríà rí dájú wípé ó kéré jù at worst 75% business yẹn ìwọ ló ní àkóso rẹ̀ so tí 35% bá tiẹ̀ wà sọ́fà
látọ̀dọ̀ ọwọ́ aráàta bóyá ọjọ́ tó fẹ́ mú price wálẹ̀ tó kàn fẹ́ fi ṣe giveaway fáwọn èèyàn àwọn distributor rẹ̀ ò ní gbà o àwọn marketer ò ní gbà o ohun tí ń ṣe Dangote rẹ̀ ó ti wá outsmart wọn wọ́n wá ń fẹ́ mọ́ lálàsì ní ìsìn bọ́ọ̀ bá répo gbé tẹ́lẹ̀ wọ́n lè mọ́ halẹ̀ mọ́ Dangote tọ́ọ̀ bá wá répo gbé ní ìsìn lọ́dọ̀ Dangote sán lè halẹ̀ mọ́mọ́ pé àwọn òyìnbó wá gbé kó fáwọn aráàlú ní ó jìyà rẹ̀ sán lè halẹ̀ mọ́mọ́ mo ní ìjẹ́ yín lábọ̀ ní ẹjá kó ń bẹ́ o ẹjá wọnú stúdíò lọ o ká tó lọ́nú stúdíò ẹjá dé Nasarawa níbi tá a ní bíríìjì kan ti òpómúlérò bíríìjì kan ti wó tí àyà tó ń ṣe oríkì òpómúlérò mọ́jà àlè kan irọ́ kì í ṣe oríkì làwa sọ ń bì Nasarawa là ń lọ ní Kẹ́fí wọ́n níbẹ̀ ní ìkànnà àwọn òpó eléyìí tó tiẹ̀ mọ́ dẹ́bù yẹn kì í ṣe eléyìí tí mọ́ ń nàró wọ́n lù jáwálẹ̀ ni wọ́n lè méjì sí farapa wọ́n farapa débi wípé wọ́n transfer sọ́run wọ́n wá ní nígbà tí mo tún máa rí bíríìjì báyìí wọ́n àti fix ẹ o ìkànnà àwọn tó fẹ́ sọ̀rọ̀ ní ìsìn tún sọ wípé bíríìjì yẹn kò ṣe ó náwó sí bíríìjì mọ́ ni so wọ́n àti ìṣe nǹkan kan sí ẹ bá ń tẹ́sí ilé abẹ́rẹ́ jájọ ọmọdé wà lébẹ̀. A beam from one of the sections of the bridge was reported to have collapsed on Thursday night, claiming 2 lives and injured 2 persons. On the slab, the concrete cover was not enough. That is why you are seeing some of the minor cracks on the bridge. People are passing on up, people are passing under. It's more dangerous to people that are passing under. Because as that slab failed, we don't know the next. When looking at the road, the bridge, on top of the bridge, the road is not balanced anymore. One side is up, one side is down. So any motor that is passing there is not safe. The loading system of this vehicle, it has to be checkmated. You don't just carry anything and then be flying on the road. Look at this road here from Nasarawa down to this place, so from Abuja getting to Kefi here. It has spoiled because the kind of vehicle that passes here and the kind of loading system, the load is too much. This kind of load is supposed to be on the train, not on just this kind of tracks, this our flexible pavement. It's not supposed to be like that. Some of the beams of the flyover at Kefi has been destroyed. In fact, I saw one totally knocked down, totally knocked down, and it's on the floor. And that on its own stopped the traffic flow. When you check, which is what the Minister of Works is doing, how many of the beams are affected? But the directive will be for PAM Secretary to direct an emergency evaluation of the remaining beams. The minister adds that if the beams on the second carriageway are also found to be compromised, the entire bridge will be shut down. ó rẹ káwọ kalẹ̀ ilé ìta mọ̀ fi káde gbogbo ẹ̀ kò kárí àlùwàlá gangan ẹ jẹ́ á lọ stúdíò lórí ọ̀rọ̀ tí Obi àtàtìkù àwọn PDP wọ́n ń bẹ Obi pé kó padà wọ́n náà sì mọ̀ kó máa padà mọ́ ní ká mọ̀ wò náà torí ọ̀rọ̀ Labour náà ní ìsìn Labour Party ẹsẹ̀ wọn ó ń fi ńlẹ̀ ni sóbi ó padà sí PDP ẹlẹ́ẹ̀kejì àwọn tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Peter Obi wọ́n wá ń pàrokò ránṣẹ́ sí Àtìkù pé kó jogun omi kó yááfì kó fi ṣe tàgbà pé àgbàmọ́ rárá gbà ní pé kó step down fún Peter Obi wọ́n wò pé Àtìkù yóò step down fún Peter Obi ṣùgbọ́n nígbà tí mo gbọ́rọ̀ ẹnu arábìnrin so láoyin kó tó wá sọ̀rọ̀ ní abó fi nǹkan sẹ́nu bÁtìkù bá gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ yìí ó lè dá tọwọ́ rẹ̀ lẹ́ o èyí náà fẹ́ gbọ́n tárábìnrin sọ ẹjẹ́ àdọ́gbọ́. Coming up with it, the same way you said that Waziri Adamawa has the right as a Nigerian citizen, the obedience to have a right to make a proposal. Okay, that so let me ask we would you. Appreciate that you decide whatever your political ambition is. It's time for you now to support somebody else. Take the back seat. To take the leadership and support. take the That's it. How can you imagine the put yourself front and center and decide to support somebody who is younger, somebody who has the good of Nigerians at heart. Atiku doesn't have. He should show. He does. I believe that he does. All right. No, don't try to put words in my mouth. No, I believe that he does. He's a Nigerian citizen. Like I said, he's an elder statesman. Okay, but it will be refreshing to see somebody younger being supported by elder statesmen to come to preside over Nigeria. All right, and then again, Obi seems to be dilly-dallying. He doesn't seem to be one who makes up his mind. He's still an LP. He's being asked to make up his mind. Atiku has left PDP head-on into ADC. Obi is still in AP. He's in ADC
How does that work out for anybody? He's in coalition talks. Coalition, oh well. And he's entitled to make his coalition talks, to have those coalition talks. The office of the Nigerian president it's a very serious, it's the first citizen. And for a man like His Excellency Peter Obi, it's important for him to take the right decisions. I do not subscribe to him jumping into the foray out on a whim because he's being pressurized to. I understand why he will take his time, because to preside over a very diverse, beautiful, large country like Nigeria is serious business. For him, it's not about snatch it, grab it, run with it, and then still not be able to perform. If I say or somebody it's says. It's about him coming to do the right thing by Nigerian people. ó dáa ká tó kúrò lọ́dọ̀ ìyá yìí òun náà ló ti sọ yẹn pé Kátìkù tó bá lè ṣe onígbọ̀wọ́ kó ṣe agbátẹrù kó gbárùkù ti Òbí ó ní kì bá dáa Òbí sì yọ̀ǹgì jùlọ ṣùgbọ́n ó tún wá sọ̀rọ̀ lórí ti Ọ̀pẹ́bọlò tí ó ń dúnkòkò lájà mọ́ Peter Obi ó ní kò gba ẹnu rẹ̀ o. It's a total and complete desecration of Nigeria's democracy. And if Monday Okpebholo, as he is the rightful governor of Edo State, then he should have known better than to come out brazenly. I wish you had even shown that video again so that you can actually see how brazenly he said Peter Obi's safety can never be guaranteed. And I'm serious about it. So you are serious about insecurity. You are serious about not securing the lives and property of people within your territory. But you're not serious about education. You're not serious about charity. You are not serious about the goodwill that a Nigerian citizen is offering people within your state. That in itself goes to show you that he has no business being in that seat. And if the people of Edo State are, well, I'm thankful that Nigerians are a highly educated, highly passionate group of people. And we've been through too much in this country for the lives of citizens to be threatened by people in authority. It goes to show you that if you can threaten somebody like Peter Obi at that level, then what does he do to the ordinary citizen? How do you... The person that actually came to speak. Yeah, and it was, he said whatever Peter Obi sees, he should take it like that. What does that mean? I was right here on this table. I had that interview. And I remember asking, is the APC telling us something? Are they saying to us that Mr. Peter Obi's life is not safe? Are they? This is the third time. Please don't make excuses for Mr. Felix Walker. No, because right here, he said what he said, and he went to different television stations trying to defend it. And you can see that because of those kind of comments, more people have come out to tell him he's not safe. So I do not understand how, when you are the chief security officer of your state, you dare say that people will not be safe. The fundamental right of anybody to go to anywhere in Nigeria, you know, and be safe. You don't need, and be safe. It's not rocket science. So what you're saying is that Nigerians aren't generally safe. So how do we what check you're that saying? How do we check the attitude? Somebody, you know, I personally believe that we should actually launch a lawsuit against Governor Okpebholo. Okay. Because what he has done, he has dropped the ball on the citizens of Nigeria within Edo State, and that should be cause for fear. That should be cause for concern amongst Nigerians. Because of time, because we already are in a country where we know that many Nigerians aren't safe. And then a governor comes to say, except you take permission from him before you can come into his state to do charity. It means that everybody in the opposition, every Nigerian wants better healthcare. What did Mr. Peter Obi go to do? It was about healthcare. It was about education. And when you have a problem with somebody who is doing his own quota, he's not stealing money from anybody. He's using his own personal resources to support the government. What you should do is applaud him and not threaten him. Olóṣèlú Nàìjíríà wọ́n lè pààyàn sí tán bá rí wípé ó fẹ́ tú àwọn táwọn dè sílẹ̀ ó fẹ́ help lọ béèrè history ni títí iwájú ilé rẹ̀ gan ó bàjẹ́ lásán ó fẹ́ da kinní sí ó tún sanwó fún wọn ni wàá tún sanwó fún wọn ó fẹ́ tún títì ṣe ó fẹ́ múná wọ àdúgbò ẹ bá ń rí gbogbo ẹ̀ náà wọ́n jẹ́ kán rí iná ṣe wọ́n jẹ́ ká rí rìfàínẹ́rì lò wọ́n jẹ́ kí nepa múná wá àfi kán sáwọn kó jẹnẹrétọ̀ gbogbo nǹkan sáwọn fẹ́ kó bàjẹ́ kó dẹnu kọlẹ̀ kán lè ráàyè ṣe ìdókòwò kán lè ráàyè kó nǹkan wọlé kán ọmọ Nàìjíríà kán lè mọ̀ ra. So nídìí èyí èèyàn fẹ́ kówó lọ lù rẹ̀ pé òun fẹ́ wá ṣe charity òun náà ló sì tún mú bó náà ló tún wá ń dúnkokò mọ́ wípé ẹ̀mí rẹ̀ ò dé. Wọ́n ti ń béèrè question lọ́wọ́
àwọn ẹgbẹ́ APC ò torí gbogbo àwọn tí ń dúnkòkò mọ́yàn láti jọ ẹ̀ pàápàá jùlọ Peter Obi tí ẹ̀ yóò ti tó ẹlẹ́ẹ̀kejì àbẹ̀lẹ́ẹ̀kẹta báyìí. akẹ́pẹ́ there is an handwriting on the wall. sẹ́yìn náà ti gbọ́ ẹgbọ́ só lè ṣe é ṣe ṣé permutation yẹn lè ṣe é ṣe gbogbo èrò Àtìkù kó sì kó Fóbì kó step down fún kó wá sọ fáwọn fáǹsì ẹ̀ pé ẹ̀rẹ̀ dìbò Fóbì só ṣe é ṣe bẹ́ẹ̀ kódà àmọ́ wòran wọn àwòfin wọn pa wẹ̀ẹ́dẹ́ àdúrà wa ó sì gbà gbogbo wọn ṣe ń múra yìí Ọlọ́run náà múra wọn lẹ̀ àwọn múra torí láti tún gba second term ìnira nísìnyí dé bá àwọn ọmọ Nàìjíríà náà sì rí wọn rànra wọn lọ́wọ́ ṣùgbọ́n ìrànlọ́wọ́ Olúwa yóò dìde fáwa lágbára Ọlọ́run bí tá a fọkàn sínú ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀ sẹ́ẹ̀ mímọ́ tẹnu mọ́ ìṣẹ̀lẹ̀ kan ó ṣẹlẹ̀ àtọwọ́ wọn ni ó ti wá àkàtà àwọn náà ni ó ṣẹlẹ̀ sí táwọn ò fi ṣe kíni táwọn fi yẹ̀bà kò sí tó kàn wá Nàìjíríà ò ní pín o àwa gbàdúrà fún ẹ̀ ní pín o ẹ mọ̀ gbádùn ara yín o ṣùgbọ́n bọ́lọ́run ṣe yọ àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní Egypt bọ́lọ́run ó ṣe yọ àwa Yorùbá nìyẹn àwa Yorùbá tá a fẹ́ kó nù àmọ́ ni o torí àwọn kan wà wọ́n ti bá àmọ́ dọ́gba wọ́n ti bá a múlẹ̀ bí ẹ̀gbẹ́ ẹ̀ṣu ó sì ṣẹlẹ̀ sáwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ sí náà tán fẹ́ kú nígbà tán rí ìṣòro níwájú ogun pupa rẹ̀ níwájú ogun Fáráò ní bọ̀ lẹ́yìn ìwọ Mósè kí ló kó wa kú òun àmọ́ òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn ibi tán fi wá sí yẹn náà táwọn ń ṣe bí ẹrú asáyìn jẹun àbímọ ń bẹ̀ náà òbámọ́ kó wa kú òun bẹ̀ ó sì wá jẹ́ òfẹ́ wá dà wá sínú òkú pupa bí ìgbà téèyàn bá kú from fry pan to fire lélẹ̀ ó bá ti jẹ́ àdúró Mósè ní ẹmọ wẹ̀yìn ó ní ogun Ọlọ́run wà wájú Ọlọ́run ó gbóhùn Ọlọ́run náà pawọ́ rẹ̀ ẹni tí ó bá yé kò ní ìdí kí n gbé irin jù nínú ẹ̀mí ta ni Mósè ti wá Sunday Igboho lọ́lọ́run yàn ń kálòlò Mósè ń kálòlò lọ́jọ́ sí wọ́n ní ò lè sọ̀rọ̀ dáadáa wọ́n ní Sunday Igboho náà ń kálòlò wọ́n ní ò lè sòyìnbó ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run yàn ní tí wọ́n fi káde ètò ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run yàn ẹ bá ń kọ́ ẹni Ọlọ́run bàbá wa Sànní ló fi kọrin ẹni tọ́lọ́run fẹ́ ló yàn ẹni tó yàn ló ṣe lógo gbogbo èèyàn tó sì pé kọ́ ló yàn gbogbo èèyàn tó yàn kọ́ ló ṣe lógo ṣùgbọ́n Sunday Igboho ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run yàn bye bye.